Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba tó ní ẹ̀mí tẹ́dà ń lò. Bẹ́ẹ̀dá bá ń lẹ̀mí náà lọ, tí ń lò lọ, tí ń lò lọ, tí fi ń ṣe tó bá fẹ́, tí fi ń ṣe tó bá fẹ́, tí ń lò lórí tọlọ́hun àbí ń lò lórí àìṣe tọlọ́hun. Ọba tẹ́lẹ̀mí, ọba tó ní ẹ̀mí, yóò wá máa wò bó fẹ́ yá, bó bá ti wù ọ́ kó lò ó fẹ́ yá, ẹni ó lẹ̀mí ń bọ̀ wá gbẹ̀mí ẹ̀. Ọba tó lẹ̀mí yóò kúkú gbẹ̀mí ẹ̀ dáńjọ́ kan. Ayé ọ̀jẹ́ nǹkan, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Ayé ọ̀jẹ́ nǹkan, òfúùtù fẹ́ tẹ̀ láyé, òfúùtù fẹ́ tẹ̀ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àfi ká di òpó Ọlọ́run ọba mú, ká sì súnmọ́. Ìkàn máa ṣe mí léèmà. Nta ní mú kúrò láyé ń bí báyìí lẹ̀dá máa ran kankan kan mọ́. Gbogbo nta ní mú kúrò láyé, gbogbo nta mú wáyé tó ṣe pé ilé ayé yìí láti kójọ, láà máa tọ́jú, láà máa ṣe kankan kan lórí ẹ̀. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn nǹkan yìí ń jọ abá kúrò láyé tán, ojú ọ̀nà wọn ó ti padà. Èyí tí ó wà bá wa dọ́dọ̀ Ọlọ́run tí ò ní padà lẹ́yìn wa náà dìjọ́sìn wa fọ́lọ́run àti dáadáa wa, èyí ìwà rèé à ní múra sí. Ntí ó tán lápadà máa múra sí, ntí ò ní tán à ní débẹ̀. Rójú ayé báyìí, rí páyé pin báyìí, rí páyé pin. Àbí gbogbo kòókòó jàǹjàǹ, gbogbo kòókòó jàǹjàǹ, ọmọ lulẹ̀ ńjọ́ kan, wọ́n gbé sáré. Lẹ́yìn rẹ̀ gbogbo ayé ó padà lẹ́yìn rẹ̀, yóò wá kù wọ nìkan, yóò kù wọ nìkan bẹ̀. Gbogbo tí ó wà máa ṣẹlẹ̀ sí ọ, ẹ̀dá kankan ò ní rí mọ́. Ẹ̀dí àrònú ẹ̀rí arákùnrin yìí, Burújì Kàsámù, òun náà mà ti kú láyé nù. Báwọn yòókù rẹ̀ ṣe kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun náà lọ ń bẹ̀ nù. Lẹ́yìn tí ò sì ní padà wábẹ̀ mọ́ láéláé. Wọ́n kù báyìí, bó ni ó ti rojú ara rẹ̀ níwájú Ọlọ́run. Ó kù sọ́wọ́ ẹ̀ báyìí, torí bí wọ́n ti gbé jù kòtò tán ní ìsìn, kálukú ti bóyá ó ṣe pọ̀ tó yìí ní ìsìn, kálukú ti padà lọlé ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún aṣáájú ẹ̀dá Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim. Bismillahirrahmanirrahim. Kullu man alayha fani, kullu man alayha fani, wa yabqa wajhu rabbika Zul jalali wal ikram. Fabi'ayyi ala'i rabbikuma tukadhibani. Fabi'ayyi ala'i rabbikuma tukasiban. Ayata lima tu'adun. Ayata lima tu'adun. In hiya illa ayatuna dunya namutu wa nahya wa ma nahnu bimabi'usina wama nahnu bimab'usin. Sadaqallahu maulana al-azim. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, ọlọ́run ní wa ṣáájú ẹ̀dá máa sọ fún wa, kullu man alayha fani. Kò sí béèyàn ṣe lè tó láyé, yóò padà kó ń bẹ ńjọ́ kan ni. Kò sí béèyàn ṣe lè tó láyé, yóò padà wá fi ṣàwátì láyé ńjọ́ kan. Kò sírú ntẹ́ ẹ lé ní, kò sírú ntẹ́ ẹ lé tó, kò sírú ipò tí ń bẹ lọ́wọ́ yín, kò sírú owó tó wà lọ́wọ́ yín, ẹ fi ilẹ̀ ńjọ́ kan náà ni. Ẹ̀yin lẹ ní ni. Ìgbogbo òpó tẹ́ ẹ wà láyé tẹ́ ẹ dù láyé sẹ́yìn lẹ ní ni. Ìbọ́lọ̀ ló ní nǹkan rẹ̀.
èyàn máa bẹ́ ni ó ní nǹkan èyàn máa bá dùn. Kullu mani alayhi afani, olówó máa kú, ọlọ́lá máa kú, ẹni tí ò ní máa kú, ọba ìlú máa kú, ọmọdé máa kú, àgbàlagbà náà máa kú. Gbogbo ohun tí wá ń bẹ láyé tí ń ṣe wá yòdóyòdó, gbogbo ohun tá ń kó jọ láyé, gbogbo ẹ̀ náà ni ó padà wá parẹ́. Kullu mani alayhi afani, ọlọ́ni bẹ́ẹ̀ kọ́lé, ilé yẹn ó padà tán, bẹ́ẹ̀ lówó, owó yẹn ó padà tán, bẹ́ẹ̀ bímọ àwọn ọmọ náà padà wá kú láyé ńjọ́ kan, ìyàwó náà sàn lọ, gbogbo wọn kò sí tí ò ní tán. Ọlọ́ni wa nábì sọ fún wọn, kullu mani alayhi afani, gbogbo ohun tí ń bẹ láyé ni ó padà wá tán. Gbogbo kò tẹ ní ipò náà ọ̀dà nísì, ipò náà dà báyìí. Ẹni ó wà lórí àga lánàá wọ́n gbé kú mbẹ, ẹni ó wà lórí àga lónìí òun náà kú mbẹ. Ẹni tí ń bọ̀ wá sọ pé òun tó narùn, òun tó narùn pé òun náà fẹ́ gàgà yìí, bó náà bá gùn bọ́lọ̀ ń bá ní ó débẹ̀ yóò kú mbẹ, bí ó sì débẹ̀ náà yóò padà kú náà ni. Ẹ dákun ẹ jẹ́ àròrí, ilé ayé tá ń kó jọ yìí kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí nǹkan kan lé ayé. Máa sọnú ọ̀rọ̀ mi, bó o bá ti fẹ́ rojọ́, bó o bá sì fẹ́ pẹ́ níwájú Ọlọ́run sí ni o ṣe káyé jọ sí. Bó o bá sì fẹ́ pẹ́ níwájú Ọlọ́run sí náà ni o ṣe káyé jọ sí. Ẹ̀rí nísìn, olówó, ọlọ́lá, onípò, sínétọ̀, gómìnà, gbogbo ọ̀nà ń gbé sàárì, ọ̀nà wọn ń gbé sàárì, wọn tó búlọ́ọ̀kù sí lẹ́gbẹ̀ẹ́, yẹn búlọ́ọ̀kù eléyìí ọ̀ràn kankan. Àní ẹ gbé jù bẹ́ẹ̀, ẹ ṣe gbé bẹ́ẹ̀dì síbẹ̀, ọyẹ ẹ gbé bẹ́ẹ̀dì síbẹ̀ kẹ́ sún sínú bẹ́ẹ̀dì ni, kẹ́ bẹ́ẹ̀dì rẹ̀ ti fi sùn, ẹ wá gbé sínú kòtò náà, èwo ń búlọ́ọ̀kù yẹ̀yẹ́. Àní ẹ jù kòtò, ọ̀rẹ́ máa rojọ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ jù kòtò, ẹ fílẹ̀ pẹ̀lú Ọlọ́run rẹ̀. Kullu mani alayhi afani, gbogbo bó ti kó ọ̀rọ̀ jọ tán, ó wá tán lónìí. Gbogbo bó ṣe kó ọ̀rọ̀ jọ, bó ṣe káyé tán, ó dópin lónìí. Wayabqa wajhu rabbika, ntí ó padà wá ṣẹ́kù ó náà ní tá bá ti wájú Ọlọ́run, bí irun wa, bí dáadáa wa, bí ẹbí wa tá rúpọ̀, bí àwọn tá ṣe láàánú, bí àwọn ọmọ òrukàn tá tọ́jú, bí dáadáa tá ṣe lẹ̀ táyé ò ní gbàgbé láíláí. Wayabqa wajhu rabbika, Ọlọ́run ọba nìkan ni ó padà wá ṣẹ́kù, àti dáadáa tẹ́ ẹ bá ṣe, tọrọ Ọlọ́run èjò ní dáadáa gbé. Onídáadáa Ọlọ́run kì í jẹ̀san wọn gún, yóò fún wọn lẹ́san wọn. Kullu mani alayhi afani, wayabqa wajhu rabbika zil jalali wal ikram. Àṣẹ Bùrújí Kàsámù lè kú pẹ̀lú owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀, èló ló fẹ́ fún kú, ṣùgbọ́n kú ò ní gbowó. Bùrújí Kàsámù àṣọ lè kú, kò sí ẹ̀ṣẹ̀ a ní kú. Àwọn tó kú lẹ́yìn àwọn tá a dákọ lánàá, tá a dákọ nù wá sí lánàá, sáwọn òkú ni. Àwa náà ó padà wá lọ, ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ náà ni pé ẹyẹ wáyé máyà. Gbogbo ẹ̀tọ́ ìlú tí ń bẹ lọ́wọ́ yín, ẹ̀yin yòókù tẹ́ ń bẹ láyé, ẹjẹ́ lè ọmọ kọ yín lọ́gbọ́n. Gbogbo ẹ̀tọ́ ìlú tí ń bẹ lọ́wọ́ yín, ẹ lọ fáwọn tó ní, ẹ lọ fún wọn, ẹ pín, kì í ṣe dúkìá yín. Ẹ̀yin kọ́ lẹ ní. Bó bá escape justice Nàìjíríà àti ti Amẹ́ríkà, sọ wá escape justice ikú báyìí, kò escape dájọ́ Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹjọ́ ń pa lórílẹ̀‐èdè, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ipò, tẹ́ ẹjọ́ ń parọ́ fún wa lórílẹ̀‐èdè, tẹ́ ń parọ́, tẹ́yìn gáàsì mọ̀ pé rọ́lẹ̀ ń pa, ẹ̀san yín dé tán, bí wọ́n ṣe gbélé ju kòtò, wọ́n bá gbẹ̀yìn náà ju kòtò. Ẹ wà jẹ ìyálà yá àyàwájú Ọlọ́run. Gbogbo ń tẹ́ ẹ ṣe láyé lọ́lọ́run padà fìyà rẹ̀ jẹ gbogbo yín pátápátá látòkè délẹ̀. Kullu mani alayhi afani, wayabqa wajhu rabbika zul jalali wal ikrami. Ọlọ́run ọba nìkan náà ni ò ní kú, ọba tó tóbi, tí ó sì máa tóbi lọ, tí ó sì máa tóbi lọ, tí ó sì máa tóbi lọ, tí ó sì máa ga lọ, tí ó sì máa ga lọ, tí ò ní tán láíláí. Gbogbo òpìlẹ̀ ẹ̀dá ló nípìlẹ̀, yóò padà wá tánjọ́ kanjọ́. Ọlọ́run ọba ti ń bẹ, títí ń bẹ, ó sì ń bẹ ni, yóò máa bẹ lọ, yóò máa bẹ lọ, yóò máa bẹ lọ, tí ò sì ní sópin jọ́ kanjọ́ kan pé Ọlọ́run ò ní bẹ mọ́. Gbogbo ẹ̀dá ló níbi ire, Ọlọ́run ọba ò níbi kankan lọ. Ẹ̀rí aníbi ire ti gba bí òrè lọ, aníbi ire kan lélẹ́yìí, ó ti wá gbabi tó yẹ kó lọ, ó ti padà sọ́dọ̀ Ọlọ́run ọba tó ti wá. Gbogbo bó ti kó owó jọ láyé, gbogbo bó ti sọ ogún dogójì, yóò wá padà máa rojọ́ rẹ̀ ńkọ̀ọ̀kan wájú Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń bẹ láyé náà, tiẹ̀ náà ń bọ̀. Ìwọ tó ń wò mí yẹ tiẹ̀ náà ń bọ̀.
ayata limatu aduna ọlọ́ni mo ti ń sọ fún yín ọjọ́ ti pẹ́ mo ti ṣàdéhùn fún yín ọjọ́ ti pẹ́ pé ní ìní hiya ìlà ayatuna dunia kí ni wọ́n ń pè láyé gan-an ìní hiya ìlà ayatuna dunia ọlọ́nláyé tẹ̀ rí yẹn òfútù fẹ́ tẹ̀ ni ìtànjẹ ló kún bẹ́ẹ̀ mọ́tò ní gbogbo ẹ̀ rádaràda ní gbogbo ẹ̀ rádaràda tí wọn ò ní fi sí èló ni wọ́n fi sí báyìí tẹ́kọ̀bọ̀ wọ́n fi sí lẹ́yìn ìpósí gbogbo búlọ́ọ̀kù àtòrí náà ìyàlẹ́ ni a ní ẹjú kòtò ẹ jẹ́ kí kòkòrò ọjà tàrí ẹ̀ gbogbo okun rẹ̀ torí dẹ̀kùdẹ̀kù ẹ jẹ́ kí kòkòrò ọkọ̀ ba gbogbo ẹ̀ jẹ́ àwọn tí ó jẹ́ ń dúró dé ń sáré àwọn tó máa jẹ́ dúró dé ń sáré wọ́n dúró dé wọ́n wò pọ́fẹ́ dé ẹ ságbèjú bẹ̀ èyí tẹ́ ẹ̀ màkàmàkà tẹ́ ń pariwo lé lórí wọ́jọ́ wọ sáré tán bọ́ bá ti wọ sáré ọ̀daràn bó bá ṣe dáadáa ojú ẹ̀ ti já báyìí bí ó sì ṣe dáadáa náà ó ku ọkọ lóhùn gbowó olú ń bẹ lọ́wọ́ rẹ̀ nísìn ojú ẹ̀ ti rí bí ó sí lọ́wọ́ rẹ̀ ojú ẹ̀ ti rí ẹ̀yin yòókù náà tẹ wà tẹ ẹjọ́ lórí orílẹ̀-èdè yìí nílẹ̀ Yorùbá nílẹ̀ Haúsá ni tẹ́ ń kó gbogbo owó orílẹ̀-èdè jẹ́ ńlẹ̀ Ìgbò gbogbo yín àtúbọ̀tán yín ò ní dáa àtúbọ̀tán kankan ní ò ní dáa ẹ̀ ń fìyà jara lu ẹrù pọ́lọ́hùn ní mú yín ni Ọlọ́run ọba ti dé tí ọmọ mẹ bí ó ṣe ń mú yín kọ̀ọ̀kan náà ni ọmọ mú yín lọ àfi tẹ́ ẹ bá jáwọ́ sí ìbàjẹ́ lókù ẹ bà gbogbo orílẹ̀-èdè jẹ́ ẹ bà gbogbo ayé jẹ́ ẹ sọ gbogbo mẹ̀kúnnù dẹni tí ò ní má ẹ sọ gbogbo mẹ̀kúnnù dẹni tí ò ní má ayata limatu aduna Ọlọ́ni mo ti ń sọ fún yín ọjọ́ ti pẹ́ pé ó sì nǹkan kan láyé ìní ìyá ìlà ayatuna dunia Ọlọ́ni wa Nábì sọ fún wọn kí láyé jẹ́ nàmútù gbogbo ẹ̀ ń bá ti wáyé máa kú gbogbo ẹni ó bá ti wáyé ó máa kú níjọ́ kan gbogbo ẹni ó bá ti wáyé máa dópin mímí wa máa dópin níjọ́ kan wọn náà háyà bàbá wa kú tán Ọlọ́run ọba ó tún padà jẹ́ àṣẹ̀mí padà ìṣẹ̀mí rẹ̀ náà ni pé wọ́n fẹ̀mí ẹ̀mí ọ̀lẹ́ sí la bẹ́ẹ̀ bá ti gbé sáré kan tẹ́ padà lẹ́yìn rẹ̀ Ọlọ́run lẹ́yìn màláíkà ẹ dá ẹ̀mí ọ̀lẹ́ ẹ̀mí tí ò ní lè gbápá tí ò ní lè gbẹ́sẹ̀ ẹ dá padà sára rẹ̀ yóò wá wòkè yóò wọlé aníbo ló ń wà ìwọ́n máa sọ fún pé ó ti kú ò láyé ó ti wà ń sáré ó ti wà ń wájú Ọlọ́run báyìí àwọn màláíkà wà máa bí léèrè bó ti lu ayé la ilaha illallah muhammadu rasulullah ẹni ó bá fèèlì tó bá fèèlì kú ẹ̀sán sáré Ọlọ́run ó sọ pé kí ilẹ̀ kó fún ma kí ẹ̀fọn ọ̀tún ọ bọ́ tòsí kẹfọn òsì ọ bọ́ tọ̀tún gbogbo ọmú tó ti mu láyàyà rẹ̀ láti kékeré Ọlọ́run ó pàṣẹ fúnlẹ̀ pé kó pọ̀ jáde pẹ̀lú túláàsì gbogbo òdẹ̀rẹ̀ Ọlọ́run tó wà lára rẹ̀ Ọlọ́run kó pọ̀ jáde pẹ̀lú túláàsì ẹ máa retí ẹ̀sùn Ọlọ́run ń bọ̀ wá bíbẹ́ nìkọ̀ọ̀kan yín nàmútù wọn náà yá àṣẹ lè kú àṣẹ nǹkan kan tó tún bẹ tó kápá yín wà bí wàhálà bá dé ẹ̀sà lọ Amẹ́ríkà ẹ̀sà lọ London ǹjẹ́ wàá rí kúsá fún báyìí gbogbo ẹ̀yin yòókù rẹ̀ náà ẹ máa retí ó tún ó ń bọ̀ akẹlòmíì náà ta ló mọ̀ ta la túmọ̀ tí ó kàn nù yín ó ń bọ̀ wá kàn yín bọ́ ọ ṣáájú bẹ́ẹ̀ lọ gbogbo bí orí ọ ṣàgbà ikú ọ padà kọ ọmọ bẹ́ẹ̀ àfi tẹ́ ẹ bá jáwọ́ níbi aburú tẹ̀ ń ṣe fún wa lórílẹ̀‐èdè yìí lókù tẹ́ ẹ bá jáwọ́ ń bẹ̀ bẹ́ẹ̀ bá jáwọ́ ń bẹ̀ lókù àtàgbà àtọ́mẹ́kẹ́ yín Ọlọ́run dúró dè yín ìkọ̀ọ̀kan ni ó máa mú yín ìkọ̀ọ̀kan ẹ̀rí nísìn gbogbo bọ́ ọba ti kójọ ní ìsìn ọlọ́run jọ wájú Ọlọ́run nàmútù wọn náà ẹ padà wá kú á padà gbé dìde wá máa nàánú bímọ bí òsínà kálukú yín lá padà wá gbé dìde tí ó padà wá sọ bó ti láyé rẹ̀ gbogbo ẹbí ti padà lẹ́yìn rẹ̀ gbogbo ọmọ ti padà lẹ́yìn rẹ̀ gbogbo ọ̀rẹ́ padà gbogbo àwọn tí ń jẹ lábẹ́ rẹ̀ nìkan kan ò ní súnjọ́ ọmọ njọ wọn ti gbé àwọn yòókù kòtò ta lọlọ yọjú sí ẹ mọ gbogbo bẹ́ẹ̀ èyí olóṣèlú bẹ́ẹ̀ ṣe máa pariwo tẹ ẹ máa kọrin lọ kìí án lé ẹ máa kọrin lọ lé kọ̀ọ̀kan wọn lọ́dún léyà yìí ẹ máa kọrin lọ lé kọ̀ọ̀kan wọn lọ́dún léyà yìí gbogbo àwọn tí màmá fún yín lówó náà mà ti wà ń sáré ẹ màmá tí ń ṣẹlẹ̀ sí ń sáré ẹjọ́ ń tanra yín jẹ Ọlọ́run dúró dè yín náà Ọlọ́run dúró dè yín gbogbo ẹ̀yin àbàyè jẹ́ tẹ́ rí nǹkan tẹ́ ní lè sọ nítorí tọ́rọ́kọ́bọ̀ tẹ́ ń gbà Ọlọ́run dúró dè yín náà ń bọ̀ wá bá yín kí láyé di ayé ọ̀jẹ̀ nǹkan kan ayé ọjẹ nkankan wàláì kò jẹ nkankan afọ olórin kan ní sọ̀rọ̀ ó ní wàá fi rúsídìí àdìlì tí fúlì fi sára tún wọn bá bí ọmọ èké sáyé tí wọn bí ọmọ èké sáyé yóò di kúkú wáyé ni gbogbo àwọn àgbàlagbà tí bá wà ń bẹ bẹ́ẹ̀ bá la ọwọ́ rẹ̀ yóò tún máa dín náà ni
wàfi rúsídìí yá dìlì tí fúlì fi ṣàràtún bẹ́ẹ̀ bá lawọ́ rẹ̀ yóò tún máa dín náà ni bẹ́ẹ̀ bá wá ṣe sùúrù fún bí ọ̀sẹ̀ méjì bí ọ̀sẹ̀ mẹ́ta aláfáǹsòróní nkọ́dé àsọlẹ́tún bìlà ṣẹ́yìn. ìtì ń sọ fún yín ni pé ìkúùkù tó ń dì wáyé ẹrù pé ó mú nǹkan kan wá ní ngbọ ọjọ́ wa gorí ọjọ́ tó sùn gorí oṣù mọ́ padà wá láwọ́ mi wò mú nǹkan kan wá bó bá wá délé ayé tí bá wá ń fọwọ́ rẹ̀ kó nǹkan jọ láyé àwa tá a sì bí a ní sọ fún pé lágbájá ọmọ mú nǹkan kan wá bó bá wá fọwọ́ rẹ̀ kọ́ lájọ tán tó kó gbogbo ayé jọ tán tó kó gbogbo ẹ̀jọ kó ní gbogbo ayé kódà kó ní láti bí ìdè sámà wàfi máa dìyà ìjọ kan wá ń bọ̀ ìjọ tí òpin ó dé bá ẹ̀mí ẹ̀dá láyé wàfi máa dìyà gẹ́gẹ́ bó ṣe dé bá òpin gbogbo wọn tí wọ́n ń lọ gbogbo àwọn tí wọ́n ń lọ ó dé bá wọn ó dé bọ́kùnrin náà ó dé má kàsámù burújì yìí náà ó mú kó mbẹ wàfi máa dìyà ìndàlmàmá ti zara tún bẹ́ẹ̀ dábàá wá kú náà yóò tún wá lawọ́ náà lẹ̀ pé ẹ wò mí gbogbo ẹ̀yin èèyàn mi gbogbo ẹ̀yin kọ́lígì mi gbogbo àwa tá a jọ ń kó òòlù jẹ gbogbo àwa tá a jọ ń tukọ̀ òòlù gbogbo ẹbí mi gbogbo tí mo ní wọn mọ̀ mú nǹkan kan dání wàfi máa dìyà ìndàlmàmá ti zara tún a tún wá dáwọ́ náà lẹ̀ aláfàǹsòróní kọ́dí àràjì tún bìlà ṣẹ́yìn aláfàǹsòróní kọ́dí àràjì tún bìlà ṣẹ́yìn kò sí gbogbo ń tà mú wáyé ànímú kú ní àyè ẹ ṣe dáadáa gbogbo á jáde láyé láì ní mú kọ́bọ̀ jáde ńbẹ̀ ẹ̀rí gbogbo bẹ́ẹ̀ tí ń kó jẹ bẹ́ẹ̀ tí ń da gbogbo ẹ̀rú èwo lẹ wá mú kó ńbẹ̀ báyìí ó kù yẹn ọkọ̀ lọ́hùn ọlọ́run ti dúró dè yín ọlọ́run dúró dè yín ọlọ́run dúró dè yín ọlọ́run dúró dè yín. And a very good morning and welcome to another broadcast this morning. My name is Olayomi Koiki. The name won't change. It will remain the same. The date is 20th of August 2020. And I say good morning. Welcome to how we will be looking at so many up-to-date information and how we will continue to satirize and bring awareness of the crime against humanity that is currently taking place, not just in Nigeria, mostly across the world. But because Nigeria is a country that so many people around the world have different reasons why they believe that the situation in Nigeria is not worth talking about. The crime against humanity that is taking place and the world has kept quiet. If the world decides to keep quiet of the injustice and the crime taking place inside Nigeria, I will not stop talking. You can do as many kind of whatever you might think of, but the only wish that will not come to you is stopping what has started. You might disagree with what I say. It does not make any difference. You might not be happy with the way we are saying it. It doesn't make any difference. But one thing that will change is the crime committed against humanity and the Nigerians and the Yorubas. We will bring them onto the forum for the world to see. It does not make any difference whether people that think that what we are saying might be too harsh or might be too hot. You must remember that for every death committed for the negligence of the government, we will talk about it. We will talk about it. If the wife of the president can travel to Dubai on a medical treatment, what makes the same woman in Abakaliki, in Abia, or in somewhere in Osun State have the same access to be flown to Dubai for medical treatment? That is crime against humanity.
and she will not come back. I'm also told that the nephew of the president, Maman Daura, is in London. He will die here in London. Their body will be taken back to Nigeria. Could he survive it if he is in London on medical treatment? Because we have so many people of his same age with him that do not have access to that same medical treatment inside Nigeria. He will die here and his body will be returned back to Nigeria. He would not survive it if he is currently in London, from what I was told yesterday. A very good morning and welcome. We play the anthem and then we will start the broadcast. Crime against humanity is what we are looking at this morning. Crime against humanity. What's the crime against humanity? I'll be explaining that. And we'll be breaking it down. We will open the phone line at some point and we will continue to deliver the message. People will tell you, oh, the people that you are fighting for, what concern me with the people I'm fighting for? Let us focus on the real problem. So, because people in Nigeria do not believe in our cause, because those that we are trying to save do not believe in our cause, then we must allow the crime to continue and the injustice taking place on a daily basis. We will not stop that. Whether people at home that are even against what we are saying, they might not even understand what crime against humanity means. Not having access to a good health care is crime against humanity. Not having good access to security is crime against humanity. So why should we worry whether they agree with us or they do not agree with us? Let us start the broadcast by opening the anthem and then we would embark on it. Mo kí àgbàlagbà, mo kí ọmọdé, mo kí àwọn pastor, reverend tí wọ́n ń gbọ́ wa, mo kí gbogbo àwọn wòlíì tó ń fi ọkàn bá lọ, a kí gbogbo àfáà, a kí imam, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀ pé ẹ kú àdúrótì. Ẹ má fi ntí àgbékalẹ̀ sí ẹ má fi dá wa nìkan, nítorí pé kíni bó ṣe wà nínú Bible ló wà nínú Quran ló dẹ̀ wà nínú àwọn oníṣẹ̀ṣe tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí. Ìyà tó ń jẹ mẹ̀kúnnù ǹjẹ́ kò tí tó báyìí? Gbogbo ara máa kúrò láyé yìí níjọ́ kan. Bẹ́ẹ̀ ṣe ń sọ fún àwọn ọmọ ọ̀jọ́ yín nínú Bible, nínú Quran àti àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn oníṣẹ̀ṣe. Ṣé in tí wọ́n wá ń fi ọmọ káàárọ̀ òjíire ṣe ǹjẹ́ ó tẹ́ wa lọ́rùn?
Mo ń bí àwọn pásítọ̀ láàárọ̀, mo ń bí ẹ̀yin imam, mo dẹ̀ ń bí àwọn oníṣẹ̀ṣe. Ẹ jẹ́ ká jáde síta, ká polongo, ká sọ fún ilé ayé tí a wà yìí pé in tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà ó máa ń bọ̀, ó ń súnmọ́, á dàbí eré, á dàbí àlà. Ṣé ó dìgbà tí Fúlàní bá pa gbogbo wa tán kí gbogbo wa tó jáde? Must we all wait? We have those that have bigger voice than we have. But yet, they are thinking maybe it's not the right time to talk about the crime against humanity. I will explain and I will give the details of what crime against humanity means. For every day that individuals, crime against humanity comes in different ways. But before we go into that, I will request, as we do every morning, ìjà tí a gbé dání, I have said it, a lot of people will lose focus because they can see the physical realm of it, but they cannot see the spiritual side of it. And the spiritual side of it is we are working to make a better life for not just the Yoruba people, but also those within that same contraction called Location 419, aka Nigeria, where we can defend the crime against humanity that is taking place even with those that are being suppressed. Do you think the Yoruba people are the only one being suppressed in the country? Have you thought about those inside the IDP camps? Have you thought about the widows, the children, the elderly, and those that have been neglected? Why the wife of the president can fly to Dubai? She will die there. She will not make it back. She will die in Dubai because there are millions of Nigerians as we speak today that do not have access to good health care. 6 years in power, and yet they cannot build a standard hospital for her to take the treatment. Does Boris Johnson travel to European country for medical treatment? Does Angela Merkel of Germany come to UK or go to France? Does Macron travel to other countries to receive medical treatment? Justin Trudeau in Canada, will he travel down to UK all the way from Canada to receive treatment? Will Donald Trump travel all the way? Hello? Now the question, if I prayer because we are to our live broadcast. YouTube, about to our YouTube area, or about to our YouTube more, YouTube. Yeah. The crime against humanity is where the wife of the president travels to Dubai for medical treatment. Yet, millions of people do not even have access to quality water, not to talk of good medical. So, as I plead with all the pastors and the imams, all the scholars, all the shehu, every one of them, not to keep quiet at this very difficult junction of mankind, because same history aranti gbogbo yin. Pastor to dákẹ́ tó sọ̀rọ̀ and the crime is being committed, you will be asked, not me. Imam tó dá sí, tó dákẹ́, tó ń wò, tó ń gbọ́, tó ní ẹ òun ò ní tán sọ yẹn ò tí yé òun dáadáa ni, kí là ń sọ tí fẹ́ yé yín dáadáa ju tán sọ lọ. With that country is a shit hole country. It's not going to work. Kí la tún sọ jù yẹn lọ? A lot of people will tell you, in tán sọ yẹn ẹ ṣàlàyé fún wa, àlàyé wo la fi máa ṣe fún yín? Àlàyé wo la fi máa ṣe fún yàn pé Nigeria is not working? Àlàyé wo nìyàn ṣe fún yàn? Kò ń ṣe inú Nigeria yẹn lẹ wà ní. Ẹni tó wà níta mọ̀ pé Nigeria ò ṣiṣẹ́, à ń bọ̀ sí bọ́sẹ̀ tó wà nínú ilé.
So why are we all keeping mute? Why are we not telling our congregation about how we will become self-determination and we will get out of that country called Nigeria? Oh, are you still hoping that maybe you will stand behind the fence while we will continue to be the one to take the brunt of it? I am not worried. I am not scared to have my face out every day. Let them say whatever they want to say. I just read a message from one of those nasty Koiki. I don't even know which one it is. I've deleted the message, asking me not to bring the name of Koiki Media into mud. It's crazy. I think it's Samuel Koiki on Facebook. His name is Samuel Koiki. Yeah, I'll bring his name onto the broadcast. Sending me message. We don't bring Koiki's name. Don't bring Koiki's name. Who is your father? Mama, what the NT Anje? NT Anje don't be NT. Oh, okay. But who is my father? Tibalowo ibitowa nisin. Holy man ni non ibitowa. Ọmọ ẹ bá sick tó bá gbé hospital wá tún gba iti ẹ. Pé ọmọ kúrò níwájú wa nbíbáyìí. Ṣé government yín ó rọ ogun sí bíbáyìí fún ẹni? There's no oxygen in your hospital. The contraction man is sending me a message that I should not bring the name of Koiki into mud. That is because he does not understand what crime against. People are more worried about material things. That is the world we are living now. Let us get the first three people to lead us in prayer. +4475 940 979. Who is going to lead us in the prayer? I read a message, I was just laughing. Selfish people, hypocrites. We have them all over the world. We have them as Yoruba, we have them as Igbo and Hausa, and that is why we are where we are today. Because every one of us have refused to ask those questions that people do not want to ask. I would ask those questions on your behalf. Why is the United Kingdom not talking about the crime against humanity? Why is America not talking about it? Why is Germany not talking about it? Let's get the first prayer from the Islamic version. Alhamdulillah rabbil alamin arrahman maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin bismillahir rahmanir rahim ya sawalikum alaikum innaka la musallina ala siratal mustaqim tanzilul aziz ibrahim la tusriku wa la ba'u hamdafilun laqad aqul qala la tinna jimin atu olo la fi to aro ile lo olon da kunjo ba je ko ba yorisi to da lo Amen. Mo fi bọ́dà Koiki ẹ̀gbọ́n mi bàbá mi mo falẹ̀ lọ́wọ́ Ọlọ́run gbogbo ipá ọ̀tá nínú kọ̀kọ̀ nínú mọ́lẹ̀ ni Ọlọ́run dákun jẹ́ máa kó ṣe lórí àtúndílé Ọlọ́run àti gbogbo àwọn tó wà ní di diaspora pátápátá mo wá fọ Odùduwà Republic gbọ̀ngàn lé lọ́wọ́ Ọlọ́run ìwọ tó bọ́ lọ́ba tó gba Israel àwọn ọmọ Israel lẹ̀ lọ́wọ́ ọba Egypt Pharaoh Ọlọ́run dákun jọ gbà wálẹ̀ lọ́wọ́ àwọn Pharaoh ti gbà ayé Ọlọ́run dákun gbà wálẹ̀ lọ́wọ́ Ọlọ́run ó ti gbà wálẹ̀ ọ̀rẹ́ Ọlọ́run dákun jọ tá bá wá rí èèyàn kan tàbí méjì tàbí mẹ́ta tó kóra wọn jọ tó ní àwọn fẹ́ owó tó fẹ́ yọrí sí tó Ọlọ́run tá bá gbà lẹ́yìn wọn jẹ́ ká gbà lójú wọn Ọlọ́run bá wa fi wọ́n ṣe ẹ̀sìn Ọlọ́run àìsàn tó mú yàn tí kò kí n lè jáde ńlé tó máa fi ń di èèyàn yẹpẹrẹ Ọlọ́run dákun jọ bá gbé lu wọn Ọlọ́run yálà ọmọdé ní inú Odùduwà Republic ni inú Biafra ni inú Fúlàní nínú Haúsá ni Ọlọ́run bá wa sún ọdẹ rádaràdà Ọlọ́run àgbé wọn ṣe pé àṣàdúrà ní Ọlọ́run orí pé kí ni wọ́n ní pé tí èèyàn bá sún òkè ògiri ẹ̀yọ́ wà ní Bíbélì ni má jẹ́ kí àjẹ́ pa ẹ̀ tó tàjẹ́ bá pa ẹ́ tàjẹ́ bá ronú pé wàdà lọ́la àjà wà lùjọ́ náà ìwọ tí wọ́n pa ìwọ ló wà yọ òun Ọlọ́run dákunjọ owó gbọ́ ẹ̀mí tó ti pa dákunjọ má jẹ́ kí wọ́n pa wákàtí tó gba independent wọn náà nínú ọdún yìí nínú oṣù yìí jẹ́ ká rárẹ̀ àyè lórí Odùduwà Republic la hawla wala quwwata illa billahi subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala mursalin alhamdulillahi rabbil alamin amin. Salaam alaikum. We have another caller. Let's go straight to that caller. Okay, maybe the caller will call back. People do not understand the crime against humanity. They are more worried about me as a person. Let us focus. Let us look at the bigger picture. Crime is being committed in Nigeria. Crime is being committed against humanity. But yet, everybody is keeping mute. The pastors are scared. The imam are scared. Nobody is talking.
and then preach gospel fáwọn èèyàn. But we have refused to now hold this government accountable regardless of who it concerns. Are we scared of Buhari? Are we scared of Osibajo? Are we scared of all the governors, the senators, the House of Reps by asking those boiling questions? Let's go to Oman. Okay, it looks like the Oman is not going to happen. Okay, they're calling us by the Egberale. Ojúmọ́ ni ẹ o. Yes sir. Jíjí ají o bàbá, àwa fọpẹ́ fún ọ. Ojú ayọ̀ ló mọ́mọ́ àwọn, àwa fògo forúkọ rẹ̀. Jíjí ají o bàbá lódùdúà, àwa fọpẹ́ fún ọ ọmọ Odùduwà. Asúnláyọ̀ ajíláyọ̀, àwa fọpẹ́ fún ọ. Olúwa gba ọpẹ́ wa. Olúwa dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé kí ni ẹ̀sọ́ asúnláyọ̀ ẹ̀jẹ̀ kàláfíà ẹ̀jẹ̀ ká gbọ́ ọba nítorí ẹni kò lórí ọmọ Odùduwà. Olúwa gba ọpẹ́ wa. Olúwa ẹ̀ka ọ̀tẹ̀ yìí lórí òde yìí nítorí pé ẹni tó bá ní ẹni tó ní ó fẹ́ ẹni tí ò ní, ṣùgbọ́n àwọn míì wà ó ní ṣùgbọ́n kò lè fẹ́ ẹni tí ò ní. Olúwa jàre báyìí tẹ̀ Odùduwà nígbà òde yìí afẹ́ gbọ́ Odùduwà nation, afẹ́ gbọ́ Odùduwà state, Odùduwà tó kún fún oyin àjọ àdùn, afẹ́ gbà ní ojú tèmi ní oṣù ní afẹ́ gbà ní oṣù lọ́dún, afẹ́ gbà òdòdó tó bọ̀ ó fẹ́ gbà fún wa. Àmì mọ́ gbà fún wa, àtọ́bìjù gbà fún wa, tó gbà mọ́ pé ẹ̀yin lè ṣe gbogbo, ẹ̀yin lè ṣe everything. Olúwa àlọ́ àmà gbà fún wa, ẹ̀mọ́ gbà fún wa. Olúwa Ọlọ́run ìyára fi àwọn Odùduwà lé lọ́wọ́, gbogbo àwọn tó ń ṣe gbogbo pé kó ká lè rí gbà, tó ń ṣe ipá àwọn tó ń sapá àwọn tó ń sa gbogbo everything. Olúwa gbà fún wa. Olúwa gbọ́ Odùduwà fún wa, ẹ̀mí wọn gbọ́ Odùduwà fún wa, ẹ̀gbọ́n gbọ́ Odùduwà fún wa. Atóbijù àmọ́ pé yẹn lè ṣe, torí pé kí ni ẹ̀mú pé yẹn lè ṣe gbogbo nǹkan. Olúwa Ọlọ́run ìyanu abẹ̀yìn àwọn Odùduwà ọ̀làlẹ̀ Odùduwà gbọ́ Odùduwà fún wa. Olúwa gbọ́ Odùduwà fún wa. Tábàárẹ̀ obìnrin àbò ọkùnrin tó ní àkínná ń ṣe wọ́n kà ń fẹ́ra wọn níwọ̀n ni. Olúwa mo tó kọ́ mi pàwọn dànù Olúwa mi pàwọn dànù Olúwa. Gbogbo àwọn tó bá ní pé àlè Odùduwà àgbà tó ń ṣe ọ̀tẹ̀ fún wa, tó ń ṣe pé wọ́n ń ṣe rárá. Wọn lára yóò ṣì wọlé, wọ́n ní kí wọ́n mi pàwọn dànù Olúwa, wọ́n mi pàwọn dànù Olúwa. Tó gbọ́ àwọn ọ̀tá Odùduwà, tó gbọ́ ọmọ àlè Odùduwà ni, lọ́kùnrin ni, lọ́mọdé ni, lágbà ni, àbí tó ṣe ń bí, tó ti ń fún àwọn pé àwọn fẹ́ ọ̀tá náà fẹ́ jẹ́ fún wa Olùdùwà. Olúwa Ọlọ́run ìyanu mo kú gbogbo fún yín tèmi, ẹni pé máa ṣe gbogbo Olúwa, tó gbọ́ àwọn ọ̀tá Odùduwà, gbogbo àwọn ọ̀tá Odùduwà, àwọn dànù Olúwa. Ṣòǹgó olúkòso, Ṣòǹgó kọjá, àwọn dànù Olúwa, àwọn dànù Olúwa, kó àwọn Odùduwà fún wa, pé láyé Olùdùwà á rí gbà, kó Ọlọ́run ìyanu mo dà á fi ọ̀gá wa kó èbí mo fi lé lọ́wọ́ torí gbogbo ẹ̀pọ̀ ìgbẹ́ ti lọ́wọ́ kò kì í fọ́ àwọn ẹ̀rọ ti lọ́wọ́ kò kì í fàyà. Ẹ̀mí wò bá ṣe ọ̀gá wa kó kì í lé lọ́wọ́ tó ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀ tó ń gbẹnu ẹ̀ tó pé kí ni ó ní ẹ̀mí tó ń gbẹnu ẹ̀ ó ti gbogbo ẹ̀mí lọ bẹ́ẹ̀ kò kì í ṣe ẹ̀mí lásán kò kì í ṣe ẹ̀mí lásán ọ̀nà Odùduwà òun ló wà nínú ẹ̀ tó ń sọ̀hún jáde ẹ̀mí wò báyìí kó ṣì sọ Olúwa báyìí kó ṣì sọ Olúwa Olúwa máa ń gba gbogbo ẹ̀mí máa ń gba gbogbo gbogbo òun gba gbogbo ẹ̀mí máa ń gba gbogbo Olúwa máa ń gba gbogbo Ọlọ́run ìyanu gbogbo àwọn tó ń sọ̀rọ̀ náà tó tó fi ń sọ̀rọ̀ báyìí kan sọ̀rọ̀ sólúwa báyìí kan sọ̀rọ̀ sólúwa báyìí kan sọ̀rọ̀ sólúwa bá mi ṣàánú fún wọn bá mi ṣàánú fún wọn Olúwa bá mi máa fún wọn ní okun àtàgbára ẹ̀jẹ̀ ara wọn àti omira wọn kó bá mi sọ́dọ̀ agbára fún wọn sọ́dọ̀ agbára fún wọn báyìí kó yé báyìí kó pa wọn báyìí kó àjẹ́ báyìí kó pa wọn Olúwa mi ṣe fún wọn Olúwa ṣe fún wa ẹ̀yin gbogbo àwùjọ tó ń wò náà káà ń wò báyìí ká ṣì wò báyìí ká ṣe òwò ká máa finú kan tẹ̀lé wọn ká máa finú kan tẹ̀lé wọn ká lè máa gbàdúrà fún wọn kí ìwọ náà kò lè gbàdúrà fún wa kí ìwọ náà wọ́n rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín lórúkọ Jésù. Ẹ ṣé gan ni màmá wa láti Oman. Gbogbo ẹni tó bá sọ pé Oòduà ní bọ́ sí kí Oòduà fúnra rẹ̀ kó ṣe wọ́n mọ́ṣẹ́ because we understand the crime tó ń ṣẹlẹ̀ ni wọ́n ṣe ń sọ pé Oòduà tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yóò ní bọ́ sí. A jáde lánàá ẹni bá fẹ́ fún wa ní àdúrà àti ṣẹ̀ṣẹ̀ ẹ jọ̀ọ́ the number is still there. Mo kí gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ wa. Ẹ má ẹ̀ka tó béèrè pé sí lórí Facebook ọkàn ẹ fìyẹn sílẹ̀ àkọlà ní Facebook. Let's focus on the real problem. Ẹni bá fẹ́ rí wa á wá wa níbi tá a wà.
We're still live on different platforms. Facebook took down Wale Walata page yesterday, but that would not stop the conversation. They will not stop it. Even if all the social media stop us, I will then move onto the street and start the gospel. Even if all the social media we are using stop, at least I will be on the street and I'll be talking, and I'm sure 1, 3, 5 people will be there. They will broadcast and you will then be able to watch it live. Oh, you don't know that that would happen? Crime against humanity is what we are talking about. 1,202 Christians are killed. Mo ti sọ nípa àwọn tí wọ́n tẹ̀mí tó ti pa nínú Nigeria. A kàn sọ pé Christian. Then why are our pastors not saying anything? The imams, why are they not saying anything? Ṣé ìjọba tá wá wà nínú ẹ̀ yìí ó ṣò wá burú gẹ́gẹ́gẹ́? Ó jẹ́ gẹ́gẹ́ bí ìjọba Abacha àbí ìjọba Babangida tá wá ń bẹ̀rù tá a lè fún wọn bá wọn sọ̀rọ̀. Àwa ń bẹ̀rù wọn, àwa ń bẹ̀rù ìjọba. We're live on the Mix LR. Ẹ káàárọ̀ màmá wa, Mojí Adésanya, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi porúkọ yín. Definitely, we just need to keep on looking for you on Facebook. It's really becoming highly unreasonable. Like Mayegun said, Facebook is supporting crime of these people. It's still part of it, crime against humanity. That is the reason why people are pointing fingers. They're pointing fingers into Sonye, what you've said. They're pointing fingers. But they are not looking at the crime against the humanity that is currently taking place. But as long as those that wants to hear and listen to us understand that we are there and they cannot stop it. They will only wish, but their wish will not be given to them because it is too late. Wish tí wọ́n fẹ́ nísìn ni pé gbogbo tí wọ́n sọ nílùú òyìnbó, tí wọ́n sọ ní Italy, tí wọ́n sọ l'Amẹ́ríkà, tí wọ́n sọ ní Istanbul, tí wọ́n sọ ní Holland, àníṣe kí gbólóhùn yẹn kó máa jáde. Àbẹ́ mọ̀ pé kò ń ṣe mi nìkan ni mò ń sọ̀rọ̀. Ṣé rò pé mi nìkan ni mò ń sọ̀rọ̀? Crime against humanity, and the world is keeping mute, not saying anything against it. Elédùà pẹ̀lú àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n ní kí n sọ fún ẹ Tinubu Ojúyọbọ àti Bọ̀dé George, wọ́n ní sọ fẹ́yìn méjèèjì, wọ́n ní kẹ́ jáwọ́ lápọ̀tí Ọ̀yọ́, wọ́n ní kẹ́ gbómi lákaná, wọ́n ní kẹ́ má gba president lọ́wọ́ wọn. President wo ló fẹ́ gbé fún yín? Bọ́jẹ́ fẹ́ gbé fún yín ló fẹ́ gbé fún Yíbò. Ẹ̀yin ò rí pẹ́tàn ni. President wo ló fẹ́ gbé fún yín? Tí wọ́n kó terrorist sínú gbogbo gbogbo wa. Ṣáwọn yẹn jọ́lọ́pàá ni àbí sójà? Bọ̀dé George, ó ṣe gọ́fúnà l'Ondo títí ó ṣe kọ́kọ́ síbẹ̀. Ondo ò lè náwó sí nǹkan kan pé ó ṣe fáwọn. Ojúyọbọ ẹ jáwọ́ nínú àpótí Ọ̀yọ́. Ojúyọbọ èyí tẹ jẹ́ lọ mọ́mí sí. Ẹ lọ jókòó ara yín àgbàlagbà ní ayé ṣe láńgbàláńgbà. Ẹ wò ó, motherfucker ni Fúlàní o. Bàbá, wọ́n ń tàn yín ni. Wọ́n fẹ́ bá yín náwó ọwọ́ yín bọ́jẹ́ bá ti kùnà tiẹ̀. Tẹ bá ti wá broke wọ́n ẹ̀ṣẹ̀ wá gbé yín. Wọ́n ò gbé presidency sílẹ̀ o. Wọ́n ò gbé sílẹ̀ lọ́lọ́pàá o. Wọ́n ń bá yí time. Àwọn ò fẹ́ restructure. Restructure, we don't want it. It's a lie. It's a deceit. Àwa ò fẹ́ restructure. Restructure is a deceit. Irọ́ ni. A fẹ́ presidency. Irọ́ ni. Wọ́n tàn wá ni o. Bàbá, ẹ wake up. I'm a march l'October 1st. Bẹ́ẹ̀ni kọ́kọ́ jà o. Anybody ló lè join. A fẹ́ kó ọmọ Odùduwà kúrò lóko ẹrú. Ẹni tó bá sọ pé òun ò gbọ́, ó ti gbọ́ sí i o.
a fẹ́ kó gbogbo ọmọ Odùduwà kúrò lóko ẹrú. Ojú wa ti là. Fúlàní mọ̀dàfọ́ká ni wọ́n. Fúlàní onírọ́ ni wọ́n. Fúlàní betrayer ni wọ́n. Problem Yorùbá àti Igbo Fúlàní ni àti Nàìjíríà. Àwa ò ṣe mọ́. Àwa ò ṣe mọ́. A fẹ́ restructure. A fẹ́ president. Odùduwà nation. Biafra nation la fẹ́. Bàbá wọ́n tọ́ ẹni. Bàbá ẹ má rí náà. Ojú gbogbo yín ló máa rí. Wọ́n tọ́ ẹni. Èyí tó ti kó jẹ. Bàbá lọ mọ omi sí o. Wọ́n bẹ ẹnà tán wá broke. Wọ́n yẹ̀ṣẹ̀ wá gbé ẹ. Bàbá Fúlàní ò lè gbàgbára sílẹ̀. Tó bá fẹ́ gbàgbára sílẹ̀, kí ló ń tú àwọn èèyàn sínú igbó fún? Wá kí ló ń tú àwọn èèyàn sínú igbó fún? Kí ló ń kó tẹ́rọ́rìsì sínú igbó tó máa àtáàkì wa fún? Bàbá ẹ̀dẹ̀ sọjí ẹ̀ ń sùn ní. Bàbá ẹ wake up. Olórí burúkú ni Fúlàní olóṣì ni wọ́n. Wọ́n ti tọ̀ wá. Àṣẹrú mọ́. Kò sí gbogbo ibi tá a dé Nàìjíríà. Àwọn ló wà ń bẹ̀. House of Reps àwọn ló wà ń bẹ̀. House of Senate àwọn ló wà ń bẹ̀. Gbogbo forces àwọn ló wà ń bẹ̀. Immigration àwọn ló wà ń bẹ̀. Port àwọn ló wà ń bẹ̀. Airport àwọn ló wà ń bẹ̀. Google defence àwọn ló wà ń bẹ̀. Soldier àwọn ló wà ń bẹ̀. Fan àwọn ló wà ń bẹ̀. Gbogbo póòsì tó wà Nàìjíríà ní Fúlàní tó rán wá sí ẹ̀dẹ̀ sùn. Ṣé ẹnìkan máa ń jà wá dé ni? Wọ́n ò jẹ́ kí gbogbo ọba wa nágbára. Wọ́n kó wọn sọ́dọ̀ local chairman. Orí adé. Wọ́n forí adé wọlé fún wa. Ẹ wo àwa lọ. Ṣe mọ́ Odùduwà nation la fẹ́. On the 1st of October gbogbo wa máa jáde. Ẹ̀yin náà lè bá wa jáde tó bá fẹ́, kò sẹ́wọ̀n bẹ́ẹ̀. Because gbogbo wa lọ́mọ Yorùbá. Ìgbò náà lè join wa. Àyíjọ́ ń jà fún kọ̀ọ̀kan náà ni. Ẹ wo Sanusi jáde ó sunkún. Ó ní Yorùbá ní problem Nàìjíríà. Ó tún fẹ́ forí àwa àti Ìgbò gbára wọn. Àwọn Ìgbò gbọ́n. Wọ́n ní ẹkún èké ló ń sun. Wọ́n ní irọ́ ni. Yorùbá ń ṣèyàn burúkú. Àjíjọ́ ń lọ ni. Wọ́n ń tọ̀ wá ni o. A fẹ́ restructure. A fẹ́ president. Freedom la fẹ́. Total freedom of Odùduwà nation. Odùduwà nation has come to stay. Odùduwà nation has come to stay. October 1st gbogbo ọmọ Yorùbá jáde. Báyọ̀ kọjá. Bọ́lọ́pàá jà. Ẹ̀yin union náà ẹ lè jáde. Ẹ̀yin union láti orí olórí yín tó fi dórí conductor àti agbèrò. Gbogbo yín la máa gbàṣẹ́ yín padà. Tá bá gbọ́ Odùduwà tán, kò sẹ́ni kankan tó máa ṣe sọ́ṣẹ́nù nínú yín. Àwọn bàbá yẹn wọ́n ń lò yín ni wọ́n ṣàǹfààní kankan fún yín. Ta ló ń gba sálárì nínú yín? Wọ́n á ní kẹlọ́ máa lé mọ́tò lórí títì. A máa kó yín sí ministry. Ẹ máa dèèyàn gidi látòrí olórí yín tó fi dórí conductor tó fi dórí agbèrò. A máa fún yín nípò sí yín padà. Akọ̀ máa train yín fún bíi 3 months ni. A máa kó yín sí ministry. Ẹ máa wọṣọ tó dáa. Èyí tó yẹn ń tájú sí mọ́tò agbamọ́tò. Èyí tó yẹ kó gbalé. Torí pé ṣebí owó commercial nìkan lẹ́ ń gbà. Tá bá gbọ́ Odùduwà nation, a máa gbowó commercial, a máa gbowó private car, a máa introduce kan tó ń pè ní road tax to maintain all our road. A máa develop gbogbo garage yẹn to commercial standard. So ẹ jáde. Ní kankan against agbèrò. Ní kankan against union. No, ọmọ Yorùbá gidi ni yín. Àtijọ́ àtẹ́mú ló gbẹ̀yìn náà débẹ̀. Kò ní sẹ́ni tó máa kọ̀bọ̀ sí i lọ́wọ́ mọ́. Kò ní sẹ́ni tó máa kàdà sí i lọ́wọ́ mọ́. Àwọn Fúlàní yẹn ń tan àwọn olórí wa ni. Wọ́n ti ń tàn wọ́n bọ̀ látàrí Awólọ́wọ̀. Wọ́n àgbà nǹkan kan nídìí ẹ̀. Ọbásanjọ́ ṣọdún mẹ́jọ kí la gbà, nothing. So we are tired and totally fed up and we have to go. Odùduwà nation must stay. Odùduwà nation la fẹ́, not negotiable. Biafra nation la fẹ́, not negotiable. Wọ́n ta Awólọ́wọ̀, wọ́n ta Akíntọ́lá, wọ́n tan Ìdí Àgbọn, gbogbo wọn lọ́tàn. Wọ́n ta Àfọ̀njá, gbogbo wọn lọ́tàn. Ẹ̀tàn yẹn ti wá tó, ojú wa ti là. Ṣe Nàìjíríà mọ̀, we are not Nigerians. We are not Nigeria at all. We are Odùduwà nation. We want to develop our nation. We want to develop our elderly people. We want to develop our kids. We want to give them benefit. Ilé ọ̀fẹ́, ìwòsàn tó péye, ìwé ọ̀fẹ́ láti nursery dé PhD ọ̀fẹ́. Òbí ò ní sanwó iléèwé mọ́. Freedom pass fáwọn àgbàlagbà. Freedom pass
fáwọn ọmọdé tó máa fi wọ mọ́tò a máa develop gbogbo road wa a máa develop gbogbo garage wa to commercial status. So báyọ̀ ń kọjá ẹ sọ fún Tinubu pẹ̀lú Bọ̀dé George kọjáwọ́ nínú àpótí Ọ̀yọ́ àtàwọn olórí Yorùbá tó kù tó ń gbàbọ̀dé fún wa ẹni kọjáwọ́ lápótí Ọ̀yọ́ àwa ò fẹ́ restructure àwa ò fẹ́ president kò sí nǹkan tó ń jẹ́ restructure ẹ̀tọ́ ni kò sí nǹkan tó ń jẹ́ presidency ẹ̀tọ́ ni presidency ò lè fẹ́ gbé fún wa tẹ̀tọ̀ terrorist sínú igbó tẹ̀tọ̀ àwọn Boko Haram sínú igbó tẹ̀tọ̀ herdsmen sínú igbó ṣé àwọn yẹn jẹ́ ọlọ́pàá ni àbí sójà wọ́n ti náwó lé wọn lórí wọ́n fẹ́ dógun sílẹ̀ ni o ẹ jẹ́ ká wake up a fẹ́ Odùduwà nation la fẹ́ Biafra nation la fẹ́ ẹ jẹ́ kó lukaluku jórúkọ fàdà ẹ̀ àbá Fúlàní ṣe mọ́ gbogbo póòsì tó wà Nàìjíríà Fúlàní ló wà ń bẹ̀ tẹ́nìkan jáwádé ní ẹ̀rẹ̀ wake up wọ́n ti tàn wá àti súnkò gidi kò sẹ́tọ̀ jẹ mọ́ àti gbọ́ ojú wa ti là Yorùbá ní bá Yorùbá jà mọ́ Ìgbò ní bá Ìgbò jà mọ́ Yorùbá ní bá Ìgbò jà mọ́ à ń lọ ní o freedom la fẹ́ Odùduwà nation must stay Odùduwà gbè wá o àbẹ́ni kọ́kọ́ jà o à ń jà àjà òmìnira ni a fẹ́ gbára wa sílẹ̀ bàbá Ojúyọbọ Bọ̀dé George ẹ lọ jáwọ́ nínú àpótí Ọ̀yọ́ ẹ gbómi lákaná àwọn ọmọ Odùduwà ń lọ ẹ lè mú wọn sílẹ̀ mọ́ à ń lọ a fẹ́ gbọ́ Odùduwà nation Odùduwà gbé wá ẹ jáde lákọlábo l'October 1st ẹ ránṣọ Odùduwà kẹwọ́ ẹ wọ t-shirt Odùduwà ẹ wọ t-shirt cap à ń lọ ilé yá oníbodè àpòmù padà sẹ́yìn mọ́ iwájú là ń lọ o. And I say once again a very good morning if you've just joined us, and welcome to another Parrt 97. The part of this broadcast has not been broken. The chain and the evil of those that believe or think that they will break the chain of this broadcast. We have started and not anyone will stop it, not even after we have received or got our own independence. We'll be talking a little bit more about the crime against humanity. I've prepared it already. But before we do that, let us look at the poll this morning. How far we have gone with our poll. Where we are with the poll. But while I'm preparing the poll, I would just add these into the conversation. I would say we must not get tired. A very good morning to those watching us on all the different platforms. And also we say welcome to all our royal fathers that are watching us as well in Nigeria. I'm aware that few of them are watching. We are not fighting any religion, but we are asking the religion leaders to interfere, to come on board, because the crime against humanity is almost the same thing that they discuss every day when they are doing their, they are talking to their members, whether in the church, the mosque, or those from our traditional side. So, but this time around, we must all come together and stop the atrocity that is currently taking place in Nigeria. Ní Lagos State, ní Nigeria, nílẹ̀ Yorùbá, kí nípa problem fún wa ni pé a mọ bí tí aburú tí wọ́n ń bá wa. Aburú tá a sì mọ bí tí wọ́n ń bá wa yìí kò dẹ̀ síbi tó ti fà á tayọyọ àwọn Fúlàní náà ti fà á. Ẹ mọ wo ilé ọba kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Pálásì ọba ni ó wà ń bẹ yìí. Ẹ̀ẹ́dì táwọn Fúlàní ó dá ibi tó ti ṣe mẹ̀súyà kalẹ̀ níwájú ẹ̀. Kò sí kẹta fi ṣe mẹ̀súyà ni pé táwọn fẹ́ poison ọba yẹn ó yìí sì láti poison ọba kábíyèsí ẹgbà súyà. Ẹ̀kejì bẹ́ẹ̀ ó sùn yìí sì fún wọn káàdì mọ gbogbo àwọn èèyàn tó bá fẹ́ máa wọnú pálásì níbẹ̀ lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, níbẹ̀ nìbàdàn, níbẹ̀ lẹ́kọ̀ọ́, gbogbo pálásì àwọn ọba ńláńlá ẹ̀rí àwọn Fúlàní yẹn àwọn Haúsá yẹn wá jòkó mbẹ̀ wọn láwọn ṣe mẹ̀súyà. So ibẹ̀ náà ti ń wọlé sí wa láì tá à ń jẹ lákọ̀ọ́kọ́ nù. Àfúrásì yìí. Ẹ̀kejì wọ́n ṣe lu agbára lérí north
tágbàgbìjọba àwọn haúsá àwọn fúlàní bá ti gbàjọba àwọn haúsá òun náà wọ́n tún computerize ọpọlọ àwọn èèyàn wa nílẹ̀ yorùbá again torí pé wọ́n ti sọ àwọn haúsá náà ò di dìdìrìn wọn ò rí kankan sí mọ́ wọ́n wá fẹ́ lo agbára yẹn pé káwọn fi lè mú àwa náà níbí kí ni agbára tó fẹ́ lò ní pé ijó lẹ́gbọ́ ọmọ yorùbá kan nìbàdàn lẹ́kọ̀ọ́ lọ́yọ̀ọ́ ní kwara tó wá lóun lọlẹ̀ haúsá kánò yìí pé wọ́n ń jà sílẹ̀ àbọ̀mọ yorùbá kan wà ní àbújá ó wá ní pé ẹ̀ á gba pé wọ́n ń jà sílẹ̀ ó lóun fẹ́ du kinní kan bàì túláàsì àmọ́ níbi àwọn fẹ́ gba nǹkan bàì túláàsì ní nǹkan tí èsì ṣe rí lẹ̀ wọn. tó wọ́n fi ẹ̀sìn islam kọ́fọ̀ ojú tó àwọn èèyàn wa tó sì jẹ́ dìde nínú àwọn aláàfáà náà torí kọ́ jẹ́ kinní wọn kò yé wọn tó wọ́n fi islam kọ́fọ̀ ojú nísìn yorùbá ló ní nàìjíríà àwa ti wà nàìjíríà ní sìn more than 1000 years ní yorùbá ti exist after tí yorùbá ti wà exist ní nàìjíríà ní 800 years làwọn fúlàní ṣẹ̀ṣẹ̀ dé láti sokoto ní 1802 ìgbà táwọn wá dé wọ́n wá ní kí ọba sokoto sultan sokoto kó jẹ́ olórí fún gbogbo ọba nàìjíríà torí pé ó jẹ́ muslim ṣé àwọn ọba tó wá bá ń bí sáwọn èsè muslim lérí ilẹ̀ wa ọba sokoto ń ṣe olórí gbogbo ọba nàìjíríà adákẹ́ sí yìí torí pé ó jẹ́ muslim tó àwọn ọba tí wọ́n èsè muslim kèfèrí ni wà bí. so àwọn èèyàn ọjà fún yẹn mọ́tàbá wọn bẹ̀rẹ̀ lọ́wọ́ aláàfáà ilẹ̀ yorùbá wípé ẹjẹ́ ẹkún mi gẹ́gẹ́ bí chief mọ́ gbogbo ilẹ̀ yorùbá ẹkún mi ká fèsì àwọn náà tí wọ́n gbọ́ wọn ọmọ kéwù jù mí lọ wọ́n ọ̀dẹ̀ ká mọ́ ọ̀dẹ̀ máa rábì kẹfà tẹ́kítù wà tó àṣìbò gbèsè kíláà bèbè àṣẹ la sábà tẹ̀lé ayọ̀ fìlẹ̀ kọ́ọ̀nù ìkẹ́tẹ́lẹ̀ fi dìbẹ́ẹ̀dì sáwọ́dì mọ̀ mọ́ jù wọn lọ torí ìran tẹ́fẹ́ máa kílẹ̀mù pé àwọn làwọn nẹ́ẹ̀sì kìí ṣe ìran yín king saudi arabia náà pé wọn ò sọ pé sultan saudi arabia wọn ò sọ pé emir of saudi arabia king ọba aládé saudi arabia òun ni the powerful kingdom in the world the four powerful kingdom in the world amẹ́rin ni kingdom àkọ́kọ́ united states of america tẹ́ bá wo logo united states of america ẹ̀rí pé wọ́n gbé adé sórí pẹ̀lú ọ̀pá àwọn ọlọ́wà yìí aládé ni wọ́n united kingdom british queen elizabeth of england aládé ni united arab kingdom saudi arabia aládé ni united yorùbá kingdom oòduà aládé làwọn náà ibo lẹ́tí wọ́n jọ mọ̀ràn àgbáyé tẹ́ fi wọ́n kọ̀ tó àgbáyé sẹ́láwà ni wọ́n wé ní saudi ni àbíláwà ni wọ́n wé ní amẹ́ríkà àbíláwà ni wọ́n wé ní british tó wọ́n èsì ìran kẹ́kẹ́ tẹ́lẹ̀ tó wọ́n tẹ́lẹ̀ fojú jọ wá lágbàáyé ìran wọn lò sí wa but àwọn èèyàn wa wọ́n ta àwọn èèyàn wa sóko ẹrú so agbọ́dọ̀ mójútó tọ̀hún níta bá fẹ́ kí buhari yóò wọlé but agbọ́dọ̀ change system wọn ní relocation ọba sokoto kò lè mọ jẹ́ chairman ọba lọ láíláí tó lọ́ bá òní fẹ́ ni wọ́n sì bá àlàfẹ́ ọ̀yọ́ ni so àmọ́ ọ̀rọ̀ kéèké tí ọba sokoto bá lọ́dún mẹ́rin ọba ilẹ̀ yorùbá aláàfin ọ̀yọ́ ọ̀nífẹ̀ àwọn ọlọ́dún mẹ́rin kó gbé lọ sílẹ̀ yíbò ọdún mẹ́rin táwọn fẹ́ wà ní nàìjíríà kálukó jẹ́ regional bánú ọ̀bíkà. That is the chief imam of Ilorin that you've just heard a bit from what he has said there. When people keep saying that we cannot see you on Facebook, as long as you can see me on another platform, you're more than welcome to continue watching on that platform. It will not make any difference. I have said it. Go and open a Twitter account. Go on YouTube. We do not own Facebook, and we must not allow them to stop crime against humanity as we continue with the broadcast. Let's go into the conversation a little bit further. What do we understand by crime against humanity? Kí ló ń pè ní crime against humanity? On Instagram, we have 1 minute 53 seconds. As soon as they finished, I'll be returning back again. So do not go anywhere. We have a caller. Yeah, morning, Papa. Good morning. Yeah. We are not seeing you. That's why worship me. Yeah, I've told you, you have to go on YouTube. If you don't find me, you can find us on Emariwa need different platform. If you're not on Facebook, I'm definitely, you know, I will be on YouTube or Twitter, Koiki Media. Okay. All right. Okay. Let me. Crime against humanity. Let's talk about the background. I will slow down for those that are on Instagram to come back because we have about a minute left on that. While I'm waiting for them, let us just remember that Tabati sorrow, the crime will continue and more people will die. But the more we talk about it, the more we are telling the world that we are tired.
So I'll just slow down a little bit and allow them to come back. Orílẹ̀-èdè ní àdúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic àdúró òmìnira adé. Orílẹ̀-èdè ní àdúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic àdúró òmìnira adé. Òmìnira adé o, ìyà yìí ti pọ̀jù fún wa. Okay, we have a caller that is calling. Is it a private call or you want to add to the conversation because we're live on Facebook? We're live at the moment, sorry. All right then. All right, talk later. We have another caller. Let's go straight into the caller. No, okay, you're on the show. Oh my God. I don't know why people are asking if I'm on the show. You know I will be on the show. Because I'm not seeing you on the Facebook. I try to search there and I don't own Facebook. I don't own Facebook. We have said it so many times. If I'm not on Facebook, you have a good internet. I'm on YouTube, Twitter. Why should I be on Facebook? Okay, on YouTube. Okay. Okay, Maori, let me go to your YouTube page then we ask. That's the problem with our people. Lord, the platform, we have said it so many times. People that are looking for me will find us wherever they can find us. A very good morning for those that have joined us. And I say, welcome on board. We are back on the Instagram. We have a caller. Let's go straight to our caller. Good morning, everybody. Go ahead, sir. We know that now, but what we can also do, when you look for some of we can't going that down. Going that down. Okay, and the fire go. Okay, all right, a little bit clearer. Hold on. Much clearer, better. Okay. See, if you are watching the program on YouTube, the best thing you could do now is to just share it. You see a button at the bottom. When you click, it will take you to Facebook, take you to WhatsApp, take you to everywhere. You could share the program there. So other listeners that they don't know we are on YouTube, they will be able to get through. Because they can go and see Lara in here, but I'll be back here because and they can also share. They want to share and share with Facebook, WhatsApp, or doing any social media, and let's keep on doing this. They will be locking us down. We know that one is real, and we know how we come from. But our dad is just Tiwa. About the Tiwa, I get the problem with the wanting read, because I don't know in got to put us in a position. I don't know the kind of what put us into this position. Because our leaders, I want to lead the world. Oh, they man to me, and I always say, I want to pay longer. I want to modulate. I want to feel control. They let us down. Now, the standard of Sokoto, she might get chairman of Nigeria. And from what somebody said, Thomas project in Nigeria. How do they sign it? When the standard of Sokoto have to lead. And our leaders were targeted here. We have to join one war. Enough is enough. Enough is enough. We need to start working on this and make ourselves out of it. Anyway, my brother, Thank you very much. Once again, that was my brother Bedu that just called. Do not call, but if you have to ask any question, you can call. But as we go into the presentation this morning, we are looking at crime against humanity. What do you understand? Because understand what they call crime against humanity. I will explain all that in a minute. Just like so many people are saying they cannot find us. It's because they don't want to find us.
Everybody knows, and I know, that I will continue to speak the gospel. Nobody can stop it. They can try, they can attempt, but the message will be out. And they are listening and they are watching. I have told you, I have governors that are watching. We have senators, we have House of Reps. They still have the time now to talk about this movement of Oduduwa. Kò sẹ́ni tó lè stop it. Kò sẹ́ni tó lè stop iṣẹ́ Oòduà. Kò sẹ́ni tó lè stop it. Kò sẹ́ni kankan lágbàáyé tó lè stop iṣẹ́ Oòduà. Ẹ rò pé yàn ló gbé dání ni? Because a lot of people are looking at the physical realm, but they are not thinking about the spiritual side of it. And when we talk about Oduduwa, does not mean Oduduwa hate Christians and hate Muslims and even hate the Isheshe. No! We will not have our own freedom and then say because we are now, at Wagba freedom, we should put the Christians on one side, put the Muslim on one side. We will not do that. And I say thank you very much to my two brothers that we were out yesterday on Peckham High Street, giving out the leaflet for the rally on the 1st of October. So many questions is coming on that October 1st. Let's talk about that. But before we do that, let us see if we can open another screen. But before I open that screen, I might go back into Oduduwa music while I prepare this. Okay, I think it's gonna go well. Okay, we'll leave that for now. But I will open the screen in a minute and we will show you the poll. But I can tell you the total figure and the numbers at the moment. Masobita Wanisin with the poll. I will tell us where we are with the poll. I will tell us where we are with the poll this morning. Once again, a very good morning and welcome to those of you that have joined us. I say welcome and we appreciate your time with us. Crime against humanity. What do you understand by that? What is crime against humanity? Let's go into United Nations and let us understand what crime against humanity means. So many questions is being asked with this rally. Thousands of people are worried about the rally, especially in Nigeria. But part of what I'll be discussing this morning would also be used should crime against humanity take place on the 1st of October. We will hold every government official, we will hold them accountable for any crime against humanity on the 1st of October. We will give them petition right inside the egg. Egg. If crime against humanity that I'm about to go into now. So when people say we are scared, we can understand. When people say we are worried that the military will be taken out on the street when we want to hold a peaceful rally that has been officially announced by all the groups inside Nigeria. If crime against humanity happen on the 1st of October, even if it's one person that got killed, we will hold the government officials, every one of them, from the head of the security to the president to the vice president that you so much love, we will hold him accountable. She be lawyer ni ajo pade ni court gbogbo wa. She be lawyer le pe, because they are aware, and it is the right according to the United Nations chapter that we can gather as people. We are not carrying weapons and we are not carrying any stick.
We are going out for a peaceful rally, and if anything happens on the 1st of October, we will use that against the federal government of Nigeria with the international community. It will be part of the reason why we will fast track, why we must leave that contraction called Nigeria. Let them hear it very well. Somebody is saying that they saw my video on some page. Is that what you should be worried about? Our focus should be crime against humanity. Wherever the video is good for the movement. Why are you worried? Leave that with me and them. People are so worried about the materialistic things when crime against humanity is taking place. Let us focus on the real issues and the real problem rather than the flimsy things that a lot of people are getting carried away. People are getting carried away, and we are not even anywhere near what we want to achieve. You think freedom will come cheap. We must be prepared for so many things ahead of what we are discussing. If we are not fully prepared, then that means we are saying that we still want to be slave where Sultan of Sokoto dictate to those of us in the southwest. Sultan of Sokoto don't dictate from Gbogbo Nigeria. You heard the chief imam of Ilorin said so. Chief imam Ilorin Loni. Who is Sultan of Sokoto? Who is he? I have pleaded with him in one of my broadcasts. I have pleaded with him that he needs to tell his people that we want to go. I am telling Sultan of Sokoto, we will not be controlled by the Fulanis. No matter how they look at it, try everything, we are living that contraction. We are, and they cannot stop that. So let's go into the conversation a little bit further. Those watching on YouTube can see a background screen, but those of you on Instagram and those listening to me on MixLR will not be able to see the screen. Once again, a very good morning to those. We have two people that are listening to us live on our MixLR. Good morning and thank you for watching. Or listening rather, because you cannot see me, but you can hear what I'm talking about. So let's go into it. We need everybody on the 1st of October. Sherry, waste time around. I pray that it's not too late, that when you would then go to Nigeria after so many years, whatever happened to you, we can only say, Lord save you. A country that cannot take care of these people. That's why the wife of the president has treatment. Treatment in Nigeria. Crime against humanity. Let's go into it. And I am reading from the United Nations official website. And it says, crime against humanity. This is the background. It is not clear in which context the term crime against humanity was first developed. Some scholars point to the use of this term or a very similar terms as early as the late 18th and the early 19th century. At the moment we are in the 21st century. And they want us to continue to live in the 18th century in that contraction called Nigeria. They are crazy. Particularly in the context of the slavery and the slave trade, and to describe the atrocities associated with the European colonizing in Africa. Gbogbo yàtá ń jẹ nísìn ìgbà tó colonize wa òun lára yàtá ń jẹ nísìn àwa fẹ́ kúrò lóko ẹrú ẹlòmíì sì ń sọ pé ó sì pé òun kóun wà nínú oko ẹrú yẹn a sì máa dúró sínú oko ẹrú. Why should we wait when we have opportunity now in 21st century to determine what we want to do as Yoruba people? Ṣé wọ́n bí wa sínú oko ẹrú ni? Òun là ń kà lọ́wọ́lọ́wọ́ yìí. Within European
colonizing in Africa and elsewhere, such as, for example, the atrocities committed by Leopard of Belgium in Congo. Free State other scholars point to the declaration issued in 1915 by the Allied government, France, Great Britain and Russia, condemning the mass killings of Armenians in Ottoman Empire to be the origin of the use of the term as label for category of international crime. Since then, the notion of crime against humanity has evolved under international customary law and through the jurisdictions of international courts, such as the International Criminal Court, the International Criminal Tribunal for the former Yugoslavia, and the International Tribunal for Rwanda. International Tribunal máa ṣẹlẹ̀ fún Nàìjíríà náà. Gbogbo àwọn tó ti pa lẹ́kún gbogbo wọn pátápátá la máa gbé wá sí international fora. Ṣé ti gbọ́ ti Rwanda ti Nàìjíríà náà ń bọ̀ níbẹ̀? Oh, you don't know that 11,000 Christians have been killed since 2015. This year alone, wọ́n ti pa 1,202 Christians. Àìtí sọ yẹ míì tó ti pa o. We are just talking about the Christian. So bó ṣe sọ ti Rwanda níbí bá wọn máa update kìíní very soon kí wọ́n gbé ti Nàìjíríà bọ̀. Gbogbo ẹni tó bá dẹ̀ mọ̀ nípa ẹ̀ pátápátá lọ́ máa wá rojọ́ ọmọ wa rojọ́ ní international court ò tí mọ̀ kankan. Rwanda, many states have also criminalized crimes against humanity in their domestic law. Others have yet to do so. Crime against humanity have not yet been codified in a dedicated treaty of the international law, unlike the genocide and the war crime. Genocide tó ti wà ní Nigeria ó ti wà already in international law. We have a caller. Let's go straight to the caller and we'll continue. Hello? Good morning, caller. Hello, caller? We are live on YouTube. Facebook is not working. So we are live on YouTube and Twitter. Yeah. All right then. Thank you very much, man. That's okay. Bye-bye. So many people must understand that we must move away from that contraction of Facebook. They are also a contraction. A lot of people do not understand that. They think Facebook is working for us. You must be joking. Facebook working for us? Facebook can never work for us. Facebook is part of the problem, and we must stop every one of them. So let's go back into crime against humanity. Once again, I say good morning to those that have joined us. Crime against humanity have not yet been codified in a dedicated treaty of international law, unlike the genocide and the war crime. Although there are efforts to do so, despite this, the prohibition of crime against humanity, similar to the prohibition of genocide, has been considered as a preparatory norm of international law from which no derogation is permitted and which is applicable to all states. According to the 1998 Roman Statute established the International Criminal Court, is the document that reflects the latest consensus among the international community on this matter. It is also the treaty that offers the most extensive list of specific acts that may constitute the crime. Definition: the Roman Statute of International Criminal Court, Article 7, crime against humanity. These are very, very important areas that people must take note, because what would happen, we will monitor as we continue to monitor the crime against humanity in Nigeria. We will make sure we drag them into the Hague International Criminal Court. Womawa rojoni be from crime against humanity. They don't know what is coming. The governors, the politicians, we will call them into ICC. Womawa rojo. They will be put as well on Interpol. Tobatin travel, woma hold one to ransom. One je kolo. Ibikibi toba lo ma di won mu mole. Nígbà tá bá ti file case one, see ICC. ICC is International Criminal Court, if you don't know.
They are working on so many things. Go and tell them that the crime don't commit. We will not tolerate it anymore. And I'll tell you what International Criminal Court stands for those of you that do not know what they do. What is International Criminal Court? International Criminal Court, also known as ICC, investigates and where warranted tries individuals. Individuals can be tried if you don't know that. Not even a whole country. We can drag individual into ICC, and we are going to do that. Individuals will be charged with the grievous crime of concern to the international community, genocide, war crime, crime against humanity, and the crime of aggregation. We will tell them that let's go straight to our caller again. Hello, good morning, caller. Hello. Good morning. Go ahead. Hello. Yes. Yeah. Cherry or Tegbedani Moro Bimini Konitiman Ipe, how can our own king only Ki Oja a second Fidulabe that nasty and Olorun Sultan? See, I want about Wirile Yobati want the one betty one the song papa. And would the other time, see, and when you don't keep beton share Motekun, that useless bastard Sultan has to come to Ilefe to come and talk to him on for what reason? How can we be under these people? I want to group of politicians that they need no Google what they read and then Sorani Dieru. In Cotton Shellensi, in continue one ile Yoruba, Tiabada Duro, and need a lot of in Contojepe, Ashiwala Fani, Juwipe, Kamawa. This is a stupid idea. I think this is the right time to start dealing with these people. We need to start trading their fuck up. One láti máa sọ pé ọ̀nìyẹn gan fúnra ẹ̀ kò mọ òun rẹ̀ tó bá ti ṣe kíní pa òun lọ sí òun nìyẹn láti lọ gba envelope ATM lọ́nà ń pè lọ́hùn. Àwọn ó ti so useless rẹ̀ àwọn láyé àwọn Adérẹ̀mí Adésọjí kò rí báyìí. Báwo ló ṣe máa mú the whole nation nítorí pé wọ́n dà wá pọ̀ ẹ̀dẹ̀ sọ wá di rádaràdá nítorí this is the time we should stop these people. All the politicians, we don't want them again. God bless you. God bless you. Thank you very much. As I was talking about the crime, good morning, Sister Buki Taiwo. Welcome on board. I will tell them that we are preparing so many things for them. Can't not prepare for our not prepare for them. We are listing every name of the politicians across the country. We are following every details, and they will know that this is not something crime against humanity. ICC. According to the former United Nations Secretary General Kofi Annan, this cause is the cause of all humanity. Before I go back, okay, we have another caller. Hello? Hey, Carol. No, live for the broadcast, a private call. Abefeda Seto. Jefeda Seto ni. Okay. Because sometimes I don't know whether people want to call or they just want to talk private. That's why I always want to be sure. Oh yeah, Gberanle. Kí mú ní kí gba àwọn èèyàn wálé àmọ̀ràn kan ni. Gberanle, ṣé ẹ gbọ́ mi sà? À ń gbọ́ kétékété. Ṣe rí ń pa ọ̀rọ̀ wọn bá yẹn. Gẹ́gẹ́ bí bọ̀dá Wálé wà látàwọn ṣe program kan lé 3 days ago náà. Èèyàn kan mímẹ̀sàn ọ̀rọ̀ wọn bá yẹn. Ẹ̀gbọ́n wa stop ẹ̀ mọ́ lẹ́nu pé kọ́ máa ṣe ìpè fún àwọn. Pé kọ́ ní sùúrù pa ọ̀rọ̀ wọn bá. Pé ó ní reason tó àwọn fi sọ pé kọ́ ní sùúrù. So kọ́wọn èèyàn náà wa náà kọ́ sì gbé ọ̀rọ̀ ọba yẹn kọ́ sì jẹ́ ká ní sùúrù. Because ẹ̀gbọ́n sọ̀rọ̀ kan wọ́n ní àlè expect pé kí ọba wa gbá front fún wa. Ipe àwa la máa kọ́ jáde kó tó di pé ọ̀rọ̀ ọba wa máa join wa. So kọ́ jẹ́ ká sì gbé ọ̀rọ̀ ọba yẹn kọ́ jẹ́ ká sì gbé o. Because I could remember that ọ̀nì tó máa tó pé tó ń mí mẹ́sàn ìgbà tó wá sí Èkìtì
ní 2017 bàbá yẹn gangan ló sọ pé Yorùbá gbọ́dọ̀ ní national item so definitely bàbá yẹn náà process kan tó ti ń ṣe against this thing before so nǹkan má jẹ́ ká máa gbọ́ ọ̀rọ̀ ọba yẹn mọ́ kàn jẹ́ ká sì gbé ọ̀rọ̀ olóṣèlú yẹn ni òṣèlú yẹn ni kàn jẹ́ ká kọ́ face for now kàn sì jẹ́ ká gbé ọ̀rọ̀ ọba yẹn tó bá ti tábà tí wàá ṣe débì kan tí ọ̀rọ̀ ọba ti wá jọ ìwà ìgbà yẹn láṣẹ lè lẹ́nu ọ̀rọ̀ àti máa sọ̀rọ̀ sí wọn kàn jẹ́ ká sì gbé ọ̀rọ̀ ọba yẹn kàn jẹ́ ká sì gbé sí ẹgbẹ́ kan náà so òdùdó àgbèwà kan tí mo ní kí sọ nìyẹn. That's a caller from Ekiti State. Lára àwọn tó ń ṣiṣẹ́ takuntakun. Martins. A lot of people always believe that there is one person working in Ekiti. Martins, that I've just called, is doing so much. He was in Ado Ekiti. A lot of you must have seen Batan Leton Lestikamo motorbike. And I did a video call with him, with some of the members. Ṣé àwọn tí OPU kọ́ láwọn tí mo bá ta bá sọ̀rọ̀ yẹn, I can't even remember. Àwọn àgbàlagbà oríṣiríṣi àtọmọdé. I had a video call with them. There were more than 20 tí mo bá sọ̀rọ̀. This was over the weekend. Martins tó pè tán láti Èkìtì ló travel lọ sí Ado. We want to do so many things, but it seems the little materials that we have is what we are using. And I have said, if we don't get the materials, there's not much I can do. I will continue with my own awareness the way I am doing it. As far as we can push it, we will continue. How far it will go. When I say 2 years, people say, it must be 2 years. Ó ti pọ̀ jù, ẹ jẹ́ kó wá sílẹ̀. But nígbà táwọn tó wà nínú abúlé tó mọ̀ nǹkan tá à ń sọ, irú Martins nísìn tóun náà wà lẹ́kìtì tó fẹ́ ṣiṣẹ́ tí mo rówó fún tí ó máa fi ra materials. Ó tún fẹ́ padà lọ ní weekend yìí nísìn. As at alẹ́ àná a sì tún sọ̀rọ̀. I was awake till about 1 o'clock this morning. Bí àwọn tí Èkìtì ṣe ń fà wá lọ́wọ́, Ọ̀ṣun fà mí lẹ́sẹ̀, Ondo fà mí lẹ́sẹ̀. Where is all these other organizations? Where are they? Where is all this organization to create this awareness to our people to talk about what we are discussing? Why is it that they believe that Awatawa Nita Tiawani outside the country Latula to sort out the awareness campaign inside Nigeria? I don't understand. That baffles me in the last couple of weeks. And I'm just trying to hold on to not, I'm trying to figure out what is happening. Hello. Ekaro. Hello. Ekaro, sir. Hello. I'm going Akaro and dying long. Ekaro, baba mi. Egberanle, I'm going. I'm going connect my speaker ni so yin ke ma sọ̀rọ̀ èmi gbọ́ yín Egberanle. Okay. Ẹ kú iṣẹ́ takuntakun baba mi o. Àwa ni. Olúwa túbọ̀ dúró tì yín sá. Àṣẹ Èdùmàrè. Ẹ wà Abidjan ni àwa wà dọ́kẹ̀ mọ́ pè láti béèrè nọ́mbà tí a lè link mọ́ ní ibi fún rally yẹn ní October 1st. Ní Abidjan. Bẹ́ẹ̀ni. Okay. Bí a tẹ́ bá pè mí after the broadcast, we would strand link. Gbogbo ẹni tó bá dẹ̀ wà ní Abidjan tó ń gbọ́ wa náà. Ètò ṣe kókó ńbẹ̀ ni pé àwọn tó bá jẹ́ Yorùbá wa tó wà ní Abidjan. Bẹ́ẹ̀ sà. Àwọn náà lè máa sọ fún pé tẹ́ bá ti jẹ́ kó mọ̀ pé ẹ fi kódà bóyá tẹ́ lè dé iwájú embassy àní kẹ́ gádà síbì kan kẹ́ tẹ flag kẹ́ mú aṣọ kó mọ̀ pé ẹ̀yin náà wà lára ọmọ káàárọ̀ òjíire ẹ kò wà nílé Abidjan ni. Tẹ́ bá dẹ̀ lè make it iwájú embassy aṣáà ní embassy l'Abidjan àbáàní. A ní àpọ̀ gan níbi ìṣe. So ẹ̀yin ni kẹ́ bá wa sọ fún wọn ẹ̀yin náà ni leader lẹ́yìn Abidjan ẹ̀yin tẹ́ pé wa náà ni leader. Ẹ̀rẹ́rìn group tẹ́ bá dálẹ̀ àdèmí náà sínú ẹ̀ ìtawà náà bá lè create create winter ṣe ń ṣe nísìnyí pé à ń build in tó ń pè ní awareness ṣẹ́rí ibi tí awareness yẹn bá dé tí mo bá build ẹ̀ dé tí a bá build ẹ̀ dé then a ní àwọn kankan tó máa jáde nínú ẹ̀. Mo ti gbọ́ sà. But ẹ pè mí lẹ́yìn ètò ká tó sọ̀rọ̀ sí àṣẹ Èdùmàrè. Olúwa fún yín ṣàárọ̀ yín lọ́wọ́ á dẹ̀ ràn gbogbo wa náà lọ́wọ́. Inshallah wa kudiratullah in Jesus name láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni bàbá mi Mr. Sami láti Abidjan. Àmín o. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní all over the world. In updated records every day about the rally.
but the question is àwọn tó wà nílé kí ló ń ṣe gan lórí rally ẹgbẹ̀ránlẹ̀. Let's talk about the rally a little bit before we go back into the crime against humanity. ẹgbẹ̀ránlẹ̀ ẹ káàárọ̀ sir, ẹ káàbọ̀ sórí ètò. ẹjọ mo ṣàṣì yín lórí Facebook, mi ò lè gẹ́tì lórí Facebook, mo wá fẹ́ wò pé kí ló ṣẹlẹ̀. A wà lórí YouTube, Facebook ní kọ́kọ́ la ti ń ṣiṣẹ́. Ẹ bá lọ sórí YouTube sir, ẹ bá wa lórí YouTube láti aago 6 àbọ̀ láti wà lórí YouTube. Ojoojúmọ́ la announce ẹ lórí Facebook pé tẹ́ ẹ bá rí wa lórí Facebook ẹ lọ sórí YouTube, ọ̀fẹ́ náà lẹ máa wò níbẹ̀. Ẹ lọ sórí Twitter, ẹ open account. So màá send the link yẹn sí àwa tí wà live láti aago 6 àbọ̀. All right. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. These are the problem. We are so much used to one thing that we find it difficult. Ìyẹn la ṣe kúrò nínú Nàìjíríà burúkú lórí burúkú tí ó ṣì tá wà nínú ẹ̀ tó ń bíyàn ní lójoojúmọ́. Ìlú wèrè, ìlú òṣì, ìlú tó lè ṣàǹfààní fẹ́ anybody. Táwọn kan ṣì ń sọ pé wọ́n Nàìjíríà kò láǹfààní kankan tó fi ṣe fẹ́ anybody. Ìbànújẹ́ nílùú yẹn lójoojúmọ́. Kò síjọ́ kan tó bá jí bá ìbànújẹ́ ṣáá ni. Ìbànújẹ́ ṣáá ni. Kí ló dé? Ìbànújẹ́ nílùú yẹn. Ìkọ́kọ́ máa bẹ̀ nínú jẹ́ nínú ìlú yẹn ni àwa nìkan ni. Kò síjọ́ kan tó bá jí làárọ̀ báyìí tó tọkùn ẹ̀ tẹ̀mí ẹ̀ bá lọ sínú ìlú òṣì yẹn, ìyẹn lẹ́yìn wá ṣe ń dúró pẹ́ sọ pé wọ́n Nàìjíríà. And àwọn àyẹ̀wò náà àìtí ready. How can people say látago 6 àwọn àṣìwá Koiki Media wà rẹ̀ fi tí Koiki Media wà ṣé mo sọnù ni? Because the people are used to one thing and they are not ready to move out of it. Òun ni Ìmáàmù Ìlọrin sọ pé báwo ni ẹni tó wà ní Sokoto ṣe lè ní access ju ẹni tó wà ní South West lọ. Hello. Gbéranlẹ̀. Mo kí gbogbo àwọn ọmọ Odùduwà nílé lóko, Odùduwà gbé wá. Ṣẹ́dùmarè. Ẹ kú ètò náà, kò ní rẹ̀yìn ní agbára Ọlọ́run àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ṣe rí location icon Nàìjíríà yẹn, ìlú yẹn tí bá tún ayé mi wá mi ní gbàdúrà kọ́nà sórí ìṣẹ̀mù. Ibi tí mo wà láti ọjọ́ Sunday yìí, ohun kan tó tiẹ̀ ń yà mí lẹ́nu, ibi tí mo wà láti ọjọ́ Sunday yìí, iná ò tí ì lọ, paná gbọ́dọ̀ lọ, ibi tó jìnnà sẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà nílẹ̀ lẹ́yìn yẹn. Mo wà bíbá yín sìn, mo ti ra epo 3,500 láti ọjọ́ tí mo ti dé sí bíbá yìí sílé kọ́ lè máa tán náà, mo máa sanwó náà máa ṣe everything. Àwọn tó ń pariwo pé ká kúrò nínú darkness ká bọ́ sínú mọ́lẹ̀. Ó ṣe bí láàánú pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá ṣì wà ń bẹ̀ yẹn tó fọwọ́ lẹ́rán tó ń gbọ́ pé kí náà sọ. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní Mali, tó bá ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn bẹ́lẹ̀ máa mọ̀ pé Ọlọ́run ò kọlà tó ló ń pè wá ń sìn, wọ́n ń pe gbogbo yín kẹ́ ẹ dìde gbogbo ẹ̀yin tẹ́ wà nínú location náà, kẹ́ ẹ dìde kẹ́ ẹ bọ́ sọ́wọ́pọ̀ ká gbára wa kúrò nínú oko ìyá yìí. By now gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe ààrẹ anybody tó dìde láti support. Tí PDP APC bá fẹ́ ṣe anything ẹ máa ti repost àwọn káàkiri ká má lè ráwọn tó máa ṣàwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn dẹ̀ wà nílé, gbogbo nǹkan yìí náà ló ń bá àwọn èèyàn lẹ́rù nílé pé anybody will support kankan dìde apariwo we need your assistance, ẹ jẹ́ ká ṣe kíní yìí ẹ fọwọ́ lẹ́rọ̀. Àwọn tẹ̀lé ń bá àtẹ̀fẹ́ kúrò lọ́dọ̀ wọn, àwọn pípẹ́ lójoojúmọ́ àpọ̀jókòó sórí mídíà, àjókòó sínú kọ̀rọ̀ yàrá, à ń pariwo, à ń ṣe everything. Kò sẹ́nibọ̀dì tó rẹ́ẹ̀dì láti support movement ká dìde. Kò yẹ ká lóde ọ̀rọ̀ tó bá first ká ti gbẹ́rọ wọn kúrò nínú oko location náà yìí, àṣìlóde ọ̀rọ̀ tó bá first. Mo mọ̀ púpọ̀ ní sọ àwa kò dẹ̀ nírẹ̀ wá. Àwọn sọ pé ta ní bẹ́ẹ̀ ni lójú ẹ jókòó dáadáa o, ẹ ṣe máa dúró bàbá kan sọ wípé orí yín á tó gbé ẹwẹ́ máa bẹ́ tó lọ torí inú tiẹ̀ ń bí mi tiẹ̀ mọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ ìtumọ̀ ìṣẹ́ ń bí mi bá sọ̀rọ̀ yẹn kí n má kọ́ sí nǹkan mi síbẹ̀ Odùduwà gbé wá. Aṣẹ́dùmarè. Ṣé inú Nàìjíríà ò bí ẹ̀yin ni? Must you wake up every day for the atrocities that is committed against humanity? Ṣebí crime against humanity láti ń sọ ìlú tó ń báyàn nínú jẹ́ ní Nàìjíríà yẹn ìyàn sunkún lójoojúmọ́ ni. Ẹni lówó gbádùn ẹni tó lówó gbádùn. Àwa ní ká ṣe kínní ní kíákíákíá mò ń sọ pé 2 years àwọn èèyàn ní 2 years yẹn ti pọ̀ jù. Ǹjẹ́ ẹ dáwó?
ojoojúmọ́ ló ń fà mí lẹ́sẹ̀ bó ṣe ń pè mí ní Ọ̀ṣun ló ń pè mí ní Kwara ló ń pè mí ní Kogi. Where are all the organizations? Where are they? Ìbò ló wà. Èmi tẹ̀mí sọ pé ká jẹ́ ká fa kíní ìgùn so that kí awareness yẹn lè build in. Àwọn èèyàn ní no Koiki Media má sọ bẹ́ẹ̀ ó ti pẹ́ jù but ṣe ń tó yẹ ká ṣe. We are not doing it. We can sit down. Ìyẹn làwọn kan ṣe ní àwọn ọ̀rẹ́ wa lórí Facebook. Can you imagine? Koiki Media kan sọ pé àwọn ọ̀rẹ́ lórí Facebook tí a ní other platform. This is part 97 láti kò sí platform wa tí a kì í sọ pé ẹ lọ sórí Twitter ẹ lọ sórí YouTube ẹ lọ subscribe ẹlòmíì tó máa tó pè ní sí yìí o àwọn ọ̀rìn yín àti wà lọ àárín notification ìjẹ́ la ṣe jókòó lèmi náà jókòó pẹ̀lú wọn títí káwa náà ti máa pariwo kíní ti pẹ́ but àsìkò tó nísìn àti wá ń pariwo ẹ̀ àwọn kan tí wọ́n á fẹ́ máa drive ẹ̀ bígbà táwọn wa mọ́tò tó ń drive ní 1959 mọ́tò ń pè ní crime against humanity. We will drag them individual government a máa gbé wọn lọ sí international criminal court. If you don't know what international criminal court is, before I go back into the crime against humanity tí à ń follow lọ lórí +44759405 bẹ́ẹ̀ ni màmá mi mo jí ìlú ìbànújẹ́ ní Nàìjíríà. Ìlú tó ń báyàn nínú jẹ́ ó ń ba ọmọdé nínú jẹ́ ó ń bá àgbàlagbà nínú jẹ́ ó ń ba arúgbó nínú jẹ́ ìyẹn la wá fẹ́ jókòó tì ìyẹn là ń jókòó tì là ń ṣe mẹ̀kẹ̀lẹ̀ là ń ṣe bí wàtẹ́ pé ẹlòmíì ní sin tó wá jí làárọ̀ ní sin and exchange rate yẹn má ti lọ sókè Ọlọ́run òun má dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìwọ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé exchange rate lọ sókè and you are happy. Ẹlòmíì ní sin tó ń ṣẹ̀rẹ̀ ẹlòmíì tó náà ń ṣe òdua I just laugh. The last 72 hours I've been laughing. I've received calls. Call mi ti bá wò báyìí màá kọ́ gbà sẹ́gbẹ̀ẹ́ ni tí bá ti rí orúkọ mo ti mọ ibi tó ń lọ já fídíò tó rí yẹn lọ́ fi sọ̀rọ̀ ẹ̀ lé màá kọ́ gbà wọn sẹ́gbẹ̀ẹ́ ni. Crime against humanity wà ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ wọ́n géèyàn lórí mo fi kíní ẹ̀wọ̀n producer mi ní studio lánàá ẹ̀rù bà ọkùnrin òun gan shrink àwọn ọmọ mi kan pè mí lánàá lálẹ́ àná mo ní dárúkọ wọn wọ́n ní mo ti fẹ́ lọ sùn ní mo kàn lọ rí status ẹ̀ èmi màmá jẹ́ kí sẹ́rí status mi yẹn màmá fi push yín ni ṣe ti rí ìtò wà ń bẹ̀ ìyá kan tó já sí wòwò lọ́mọ lágbàlagbà I cannot show that here but lórí status mi tó bá lọ sórí status mi ẹ̀rí níbẹ̀ mo fi jẹ́ kẹ́ máa feel that pain ṣẹ́rí mo mọ̀ máa gbé síbẹ̀ ni so that kẹ́ lè bá mọ̀ pé aláti kúrò nínú oko ẹrú yìí àná àwọn tọ̀sùn yẹn wọ́n tẹ̀ ń bá mi jà lórí fóònù pé kí ló ń ṣẹlẹ̀ gan-an mo ní kí ló ń ṣẹlẹ̀ èbí mi sọ̀rọ̀ lójoojúmọ́ àbí mo sọ tèmi ṣé mi tí mo sọ̀rọ̀ náà ni màá tún lọ mówó jáde Ondo mo bá wọn ṣe meeting ní 4 o'clock lánàá regarding the ẹrántí wọ́n fi ṣe event ní September náà kọ́ lóde gbogbo owó tán ní ká wá ìyàn kan péré a big donor tí kò fẹ́ ká sọ figure tó fi sílẹ̀ kò dẹ̀ fẹ́ ká dárúkọ ọ̀hún èèyàn kan péré ló pè mí personally pé ìtọ́fẹ́sẹ̀ lóńdó yẹn ẹni náà dẹ̀ ń wá sórí Facebook ọ máa ń wò lórí another platform ni táwọn kan tó ń wò lórí Facebook tí ń pè láàárọ̀ yìí pé ìmọ̀lẹ́ àárín lórí Facebook mo sọnù ní bí abẹ́rẹ́ ẹ káàbọ̀ sórí ètò ẹ káàárọ̀ à ń gbọ́ yín o Mr. Adéyẹmí ẹ káàárọ̀ sà à ń gbọ́ yín kétékété o. ẹ káàárọ̀ o orúkọ mi ni Adéyẹmí Ọláyíwọlá. mo ti rí bẹ́ẹ̀ sà. Alàgbà Koiki ẹ ṣé o ẹ kú àtúnṣe o Ọlọ́run á máa wà pẹ̀lú yín o. Àmín o. Mo ní àwọn nǹkan tí mo fẹ́ sọ ni pé àkọ́kọ́ ẹ sọ pé orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn èèyàn wọ́n máa ti pressure lórí yín bí pé kí ló dé tí wọ́n ṣe ní dé pé ẹ má wà surprise láti ìgbà tí Gani ti kú kò sí ẹnì kankan tí a rí láti aṣíwájú lórílẹ̀-èdè Nàìjíríà mọ́. Àwọn èèyàn ògbẹ́dẹ̀ ń gbẹ wọ́n ògbẹ́ tó gbẹ wọ́n ṣe rí yí bó ṣe ògbẹ́ ṣe ń gbẹ wọ́n bí wọ́n wò pé ẹ tún lè tán ògbẹ́ tó lè fún wa lómi mu fún ògbẹ́ tó ń gbẹ wá rí
ẹ má bínú ẹ jọ̀ọ́ àwọn yẹn máa pè yín ẹ ní sùúrù pẹ̀lú wọn kò ṣe é pé bóyá ọmọ ẹgbẹ́ kìíní àní aṣíwájú ni kò ṣe pé gbogbo wa àfẹ́ dìde àfẹ́ gbé bọ́ọ̀tì tala fẹ́ tẹ̀lé ó lè aṣíwájú pẹ̀tọ́ àwọn èèyàn rí bí aṣíwájú sí i tó lè fún wọn ní ìfọ̀kànbalẹ̀ àti ìtẹ̀síwájú òun làwọn èèyàn ṣe ń pè yín báko ó wà nígbà tí mo fẹ́ sọ fún yín níbi tá a ti ń pàdé ó Facebook yìí kò dẹ̀ ó da ọtí tábà pàdé ó wà lórí kan tí mo bá ní òtún sọ tẹ́lẹ̀ pé tábà pàdé tábà níbi tá a máa pàdé tá aráwọn yẹn tájọ́ máa kó àjọ ọ̀pọ̀ ìyẹn ló lè fa ìtẹ̀síwájú fún wa nísìnyí àmọ́ bá a ṣe fẹ́ rí fún October 1st òun ló ti dé yìí níbo la ti fẹ́ ṣe tíṣẹ̀ tàbá fẹ́ ṣe àmọ́ níbo la ti máa pàdé àmọ́ níbo la máa lọ àmọ́ níbo la ti máa dìde níbo ni gbogbo wa máa pàdé àti mọ kò sẹ́ni kan tó mọ nǹkan nípa ẹ̀ so àwọn kan wọ̀nyẹn ló jẹ́ káwọn yẹn máa pè é fún adé òtí gan àátún kọ́ ha ọ̀gá ìwé àti ìkẹ́kọ̀ọ́ sọ lágbàsó Sunday tí mo bá sọ̀rọ̀ pé báyìí mo gbé gbà àwọn èèyàn bọ̀ kó síbi tó wọ́n mọ̀nà tó máa bá lọ kì í ṣe pé kò súwa kì í ṣe pé bóyá náà ò lọ́gbọ́n àbí bẹ́ẹ̀ ọgbọ́n ń bẹ nínú arọ ẹsẹ̀ ní òsì gbogbo wa náà kò ṣe pé báyà àmọ́ nǹkan tá a ti ṣe bọ́ tọ̀nà ó la fẹ́ gbà ṣe òun ni nǹkan tí ó jẹ́ ìṣòro fún wa so ẹ má bínú sáwọn yàrá wípé bóyá wọn mọ ọkàn and another thing that's happened is that everybody believe that most of the things tá a bá ṣe ń sìn tí wọ́n bá lè gbọ́ pẹ́rẹ́ wọ́n lè wà bẹ́ẹ̀ lé àwọn ọmọ politician olórí burúkú ni bẹ́ẹ̀ta fàájì sí wọ́n lè wà kọ́ wọ́n ṣáàlù ẹ̀ pa sílé so ẹ̀rù pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ta bá ti lè rí bí ká ń pàdé ní gbogbo wa bíi àwọn tó wà lóko bí tá a máa pàdé àwọn tó wà níbàdàn bí tó máa pàdé tẹ̀kọ́ yẹn mi ò tẹ́ mọ bí tá a máa tẹ pàdé ibi ò jẹ́ mọ́ ẹni tó dó lórí wa bí ò mẹ́ni tó já ṣáájú bí ò mẹ́ni tó rẹ̀ àjèjì ọba lẹ́yìn àdé òtí níkan tí mo tẹ̀ ìtẹ̀ tó níbi tí mo mọ̀ so àwọn kan tó ń fàṣòro nìyẹn so mi ò fẹ́ kẹ́ bínú rárá ìjà yìí ìdájọ́ ìjà ni ẹ tó bá dẹ̀ máa tó bá máa sáfà àwọn èèyàn kò sí kí ẹ má rí nǹkan tó máa mú yín bínú Ọlọ́run ti gbé sípò àgbà ẹ má wúra yín gẹ́gẹ́ bí ọmọ kékeré ipò àgbà ipò lórí ipò aṣáájú lọ́lọ́run tò yín sí so Ọlátúnjí ó sọ ó ní àgbàlagbà nípa ọjọ́ orí akájú wáyé ni kì í ṣe nǹkan ẹ tó bá ti dá lágbà wà lágbólé tó bá ti láti máa ṣe nǹkan àgbà so ẹ gbà pé Ọlọ́run ló tò yín sí ipò àgbà so kò ń ṣe èèyàn kí èèyàn fẹ́ kẹ́kẹ́ tí mi ò fẹ́ ni pé ìbínú mi ò fẹ́ kẹ́ bínú rárá ẹ gbogbo kan tó bá sọ fún yín ẹ máa fi ṣoṣù kẹ́ máa fi para ẹ jọ nítorí Ọlọ́run wà pẹ̀lú yín so ọ̀pọ̀lọpọ̀ náà wọn ọ̀dẹ̀ tí mo rí Facebook yẹn lọ́pọ̀lọpọ̀ ọmọ ìbí kan tó mọ̀ kí tó wá sórí tí YouTube ṣe ó ṣe kínní so ọ̀pọ̀lọpọ̀ ò tí mọ̀ awareness yẹn náà ẹ tó máa create ẹ̀ and maybe later I will still have to be more man láti pè yí kí n ṣe rí ọ̀rọ̀ fóònù yẹn like mo ṣe sọ fún ìtẹ̀tẹ̀lẹ̀ a ní ìdí àti ṣe application tó yẹ pé a lè register àwọn èèyàn yẹn máa jẹ́ kó lọ ebi bóyá wà yìí mo lè wọ àárín ọjà kí n register àwọn èèyàn yẹn máa yí sí kí n fẹ́ fẹ́ pẹ́ṣọ̀ mo lè ṣe ẹ jẹ́ ká ṣe yẹn ní ìmọ̀ mo ṣùgbọ́n àdéhùn tí náà discuss it ẹ jẹ́ ká ṣe yẹn ẹ̀jẹ̀ bá a ṣiṣẹ́ lé lórí ẹbí kan mo láwọn bóyá kí n fi ṣẹlẹ̀ ni àwọn èèyàn wọ́n fẹ́ ṣe ṣùgbọ́n ẹni tó bá wà lórí platform tá a lè ṣe bóyá tá a bá create application fún tó yẹ pé a lè máa ṣe mo lè register 100 èèyàn lójúmọ́ I'm very sure there are a lot of people and awareness is still very very low in Nigeria but if we including the educated people they're not aware still very very much low so mo fẹ́ kẹ́ ní sùúrù Ọlọ́run wà pẹ̀lú wa Ọlọ́run wa máa bá a dùn pẹ̀lú àdẹ̀mú wa ẹ̀dẹ̀ báyọ̀ àtàlà àti díà ẹ ṣe ẹ pé ètò. I am not saying I don't want anybody to get me wrong. I'm more nítorí pé mo ń ka comment yẹn kan lórí Instagram. Listen a little bit, you will get to know the real person talking. Whatever you saw on any platform, and I appreciate you, my brother, watching on Instagram. You are seeing the real person, not the person that they are trying to portray. But I'm not going into all those conversations about those, platform, and I'm not going to mention their name right here on my own platform. Because they are not serving humanity. Gbogbo àwọn tẹ́ ń dárúkọ yẹn tó wà lórí Instagram nísòro Martins láti Èkìtì ṣòro ẹni tó dárúkọ yẹn àti kejì ẹ̀ they are not serving humanity. Humanity is what I am standing for and I will fight this to the end regardless of who I hold onto the jugular. Gbéranlẹ̀ láti Èkìtì lẹ́ǹkan sí. ṣe rí bàbá ẹ má bínú pé mo tún pè padà ṣe rí bàbá tó pè tán yẹn ó máa dáa fún wọn bí tó bá wà inú mi dùn sí ọ̀rọ̀ tó sọ mo tún fẹ́ pè nǹkan tó pè yín bàbá mi ẹ ní bínú o ṣe rí èèyàn tó bá fẹ́ kó èèyàn jọ ẹ ọ̀pọ̀lọpọ̀ kọ́ lójú ẹ̀ máa rí
ṣẹlẹ̀ rí iṣẹ́ tẹ́ ti bẹ̀rẹ̀ mọ̀ pé lágbá ọlọ́ọ̀lọ́ba máa bá wa yọrí ẹ̀ láyọ̀ àtàlàfíà ẹ máa kó wa dílé ìlérí tẹ̀ ń kó wa lọ. ṣe rí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn nǹkan tó ń bá àwọn lẹ́rù ni bàbá yẹn ti sọ. And then number 2 àwọn èèyàn wọ́n lack information àwọn èèyàn wọn mọ bí tá ti lọ ṣe meeting. ṣe rí ṣé ibi tí mo lọ lé last time yẹn. Adó Èkìtì. àwọn èèyàn sọ pé wọn ò rí anything wọn ò mọ pé Facebook lọ́kàn ti rí mi tí mo kàn ń pé wọn ò mọ bí tá ń lọ wọn ò mọ èèyàn tá ń lọ bá wọn ò mọ bí tá ti ṣe the same thing tí bàbá yẹn sọ exactly. Okay now ṣe rí nǹkan tí a nídìí àti ṣe ni wípé àwọn èèyàn wa kan jáde lọ sí ìgbèríko èèyàn tó bá mọ̀ pé òun rẹ́dí àti ṣiṣẹ́. ẹ gẹ́tì sí ṣe rí bàbá yẹn ó sọ ọ̀rọ̀ kan tó múnú mi dùn. ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ẹ má bínú. ìbínú tẹ́ bá ti bínú díẹ̀ ẹ tún calm down sir. kò sí bínú. so ìlú yẹn kò sí bínú. ẹ ń fúnra yẹn ó yẹ kẹ́ ẹ understand ọ̀rọ̀ Nàìjíríà. There's a lot of pressure in Nigeria. ó yẹ kẹ́ ẹ understand. No problem. so kò ń ṣe fọ́ọ̀tì àwọn èèyàn. so nǹkan tí mo kàn ní kí bá yín sọ nìyẹn sir. Thank you very much. I'm also thanking my brother. I don't want to mention his name. He's on Instagram. I call everybody my brother. As Yoruba people, we are brothers and sisters before even anything else. I know the 72 hours has been a kind of buzz on the social media. And I have tried to let everybody know that my position has not changed. My position is to make sure that we kill Nigeria before it kills the next person, regardless of whether you are happy with the way it is said or not, because Nigeria has been killing millions of people for years with the political talk, like my brother said there. Humanity without no love in Yoruba land or cooperation, just Tinubu thugs in politics. Tinubu put thugs all over the country, especially in Southwest. He has created the biggest thugs of people that are well intellectual. Eric gbogbo àwọn thugs yẹn wọ ní ọpọlọ lórí ni. Kí làwọn èèyàn ṣe sọ pé àwọn kan wà ní Silicon Valley, àwọn kan jókòó nísìn, wọ́n control Facebook, wọ́n monitor nǹkan tá à ń ṣe, wọ́n mute, wọ́n turn it on. And let me respond quickly to my mother. Màmá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ wọn ní gbogbo ìgbà, màmá wa Àjàlá. Mo rí comments because I'm following the comments on the YouTube as well, and I will quickly touch on some of the ones I saw. And I think once again, October 1st rally we hold peacefully. Thank you very much, Sister Buki Taiwo. I want to respond quickly to my mother. And the message she said, then I'll be able to reply on it quickly. But the message, I think the message she said, okay. No, that was before that. I think she said something about we should always notify people that we are moving from one side to the other. Yesterday afternoon, mo fẹ́ ṣe broadcast nígbà tá a wà níta. Inú òjò láti ń pín leaflet lánàá. Mo wá fẹ́ tan Facebook Wale Walata tá ń lò. I tried to log in. Mo kọ̀ rí pa log me out. What's going on? And I know he will not change the password. Change it. And we started looking, and I got a call from one of my back end team that because any we got live lórí Facebook and to bá lọ sórí Instagram, Instagram that is a little bit of video lánàá nígbà tá à ń pín leaflet ní Peckham High Street, and we were there for more than 3 hours, if not a little bit. Nínú òjò yẹn náà la ti ń pín. Àwa mẹ́ta, Adéròmú tó wá láti Germany, òun náà join wa lánàá with my other brother Kayode. So it was when I wanted to go live at about 1 o'clock, I realized that Facebook has already disconnected us on Wale Walata. Gbogbo video wa pátápátá tó wà lórí Wale Walata is gone. And you're saying that crime against humanity is not part of that. So what do? How do I communicate? My own Facebook, I cannot send any message. Nobody can read anything. People are tagging me. I'm seeing a lot of posts on my timeline, but I cannot write anything on my Facebook in the last 30 days. I cannot go live on Facebook.
So when people now say, oh, we did not see you on Facebook, I'm sure they know that we are on another platform. I am not angry about that. I know we need Facebook to communicate. Koda, we had to open one. I refuse not to want to open it. But people are saying, oh, why not open another Facebook? Why do I need to open so many Facebook? Because we want to send a message. Okay, if that would please. We did open one, which is there. But it will not allow us. That's the one we opened yesterday. I slept almost 1 o'clock last night. If not a little bit past 1. Which we call Koiki Media Odudua. But I've looked at it yesterday. Latano. Maybe it takes some while. I know how these things work. It takes about maybe 48 hours before it will allow us to go live on Facebook on it. Oshatola called me, wanted me to use her page. But because I have been restricted, they are not allowing me to use Oshatola's page. So, is that my fault? People know. We have said this so many times. People know that it is not only on Facebook we are communicating from. And I have said it continuously that we must have other platforms. Facebook is doing its own. Akolani is not our platform. Gbogbo tá ń ṣe lórí ẹ̀ ó make owó lórí ẹ̀ ni. Gbogbo videos wa tá ti ṣe lórí Wale Walata láti ìgbà tí mo ti ń lo Wale Walata is gone. I cannot access any of the videos. I don't know how no will come of us in 5 years time in this Hausa country. Hausa Hausa teshida ani Fulani don't control wa ten ton pe náà ni sa opo náà ni so the same thing. Do that in wo mi lórí YouTube. Hello ẹ káàárọ̀. Báwo ni o? Akúṣẹ́ takuntakun. Iṣẹ́ nìyẹn. Lórí mẹ́tẹ̀ẹ̀tì mo sẹ́ǹtì sí máa tó sọ̀rọ̀ pé òun náà máa ti rí bí àkókò náà kó join ní àbí tí mo sọ fún yín yẹn ẹ lè connect mi mọ́. Okay. Ṣé ẹni tó pè tán lẹ́ẹ̀kan yẹn àbí wo ní. Tó ní àwọn táwọn máa ti ríra àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bóyá àwọn èèyàn náà bẹ́ẹ̀ àwọn èèyàn wà committed nípò àwọn ọmọ ìbá ríra fún báyìí so. All right then. Connect me more. Good morning, my brother. Okay. All right then. I saw it later. Yeah. I think what we are, I don't say what we are lacking is coordinating, but what I say is, look, we are already coordinating things. I can assure you that. The problem about this Yoruba land is that some people are still breathing. When I talk about breathing more, people are still breathing. You are right. Elomie, Anise, Intombo, Elomie Timo. Let's go to India. I can assure you that. About mute the background, Baba. Ekaro Baba ni. Ekaro. Awani eh. Hello. I'm going kete Baba mi Abiola láti India. Hello. À ń gbọ́ yín sẹ́ kétékété. Ẹ̀rọ ẹ̀kọ́ ètò. Ètò nìyẹn. Òjò agbẹ̀yìn o, agbẹ̀ wá o. Iṣẹ́ Èdùmàrè. Èmi náà mo wà sọ́mà lánàá, àwọn tí lánàá pé wá àárín lórí Facebook. Àgbà tí mo rí mẹ́sẹ̀gì lórí YouTube, mo dẹ̀ ti share, mo ti pe àwọn èèyàn kan máa pọ̀ lórí YouTube. Then mo fẹ́ bèèrè question kan, ó ní kinní kan tí wọ́n ṣe lánàá lórí platform pé kinní kan Fáyẹmí for president. Waste of time. Election ò lè hold ní 2023 gbogbo yẹn I saw it as well. Election ò lè hold ní Southwest. Ifá ò ní yẹ Ifá máa kọ̀yìn sí ní Ifá máa bàjẹ́ ní. Fáyẹmí tó gbé ní London. Ifá ò ń gbà bọ̀. Ṣèbí London lòun náà ti gbéra tó dé Nàìjíríà ó ṣe gọ́fúnà lákọ̀ọ́kọ́ kí ló rí ṣe ní first governor tó ṣe. Ifá ọgbà bọ̀dẹ̀ rí Ifá máa kọ̀yìn sí wàhálà àdàmú máa jẹ́ títí ẹ̀ ó ti gbé ta ó ti gbé London ó ti wo báyọ̀ ṣe ń jìyà ṣé bí Nàìjíríà ṣe rí yẹn lódùn òun náà fẹ́ wá kówó tiẹ̀ jẹ ẹ̀yìn ẹ̀ lọ́dún àmà ti ṣẹlẹ̀ ẹ̀yìn ẹ̀ 2023 ò ní ṣojú ẹ̀. Inshallah. Òdo àgbẹ̀wá o ìdá ẹ̀kúṣẹ́ Ọlọ́run wá pẹ̀lú yín o. Ẹ ṣé gan-an. Mr. Abiola nìyẹn. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí tẹ́ ń wò wá tẹ́ darapọ̀ mọ́ wa. I think you need to have a backup because of that evil Facebook. Yeah, we're working on that. For weeks and weeks, we did ask for a good laptop. But by the time the laptop, they didn't see.
Tati bẹ̀rẹ̀ sí sáré download àwọn videos wa. That's when Facebook took off. Almost part to what took out is more than 30 episodes la lose on Facebook. 30 episodes, average of 2 hours broadcast. All that video is gone because we were slow to get us the device that we needed. When I was talking and asking people to donate so that we can get a laptop, eventually we have good laptop now. I have them, it's in front of me. Because I knew I could not download the videos coming down from Facebook. That's when I was shouting then, we need that equipment. We need that equipment because I knew that this message, tèmi sọ, ó gbóná rẹpẹtẹ ni. Mo ní táwọn ẹlòmíì ò gbóná, in tèmi sọ gbóná ni. And nothing can stop that. Ó máa wish ni, ó máa wọ́n lọ́kàn bí tòlótòló ni. Torí pé èmi náà ti bẹ̀rẹ̀ pé mo fẹ́ bá wọn jà délẹ̀. Spiritual level èmi àti wọ́n jọ ń jà ẹ̀rọ àwọn pé physical level. So ibi táwọn èèyàn rí fídíò kan, physical realm lẹ́yìn rí yẹn. The spiritual battle èmi àti wọn àjọ máa parí ẹ̀. Pé ànígbà Odùduwà ìkọ́ fìyẹn sílẹ̀. Kí babaláwo wọn máa dífá fún ọ lójoojúmọ́, Odùduwà máa bọ́ sí. A máa bẹ wòlíì, a máa bẹ àfáà, a máa bẹ àwọn oníṣẹ̀ṣe sí lórí. A máa lọ torí pé kí ni oko ẹrú ta wà ó tó gẹ́. Tí Nàìjíríà ọba ń bẹ ẹ̀yìn nínú lójoojúmọ́, ó ń bẹ ẹ̀mí nínú lójoojúmọ́. Ìyàn kan pè mí láti Nàìjíríà lánàá. I won't mention her name. And to close mommy goni. Onígbà tó ń rí fídíò yẹn òun mọ̀ pé definitely in Timothy sọ láti more than 15 years ago. Tó bá wá láti Nàìjíríà kò ń ṣe politician o, àjọ law school ni. But mo ní mention orúkọ ẹ̀. Tó bá wá sí Louis ọ̀dọ̀ máa ń dé sọ́dọ̀ mi. Kódà ó bá wa ṣe léyà kan rí nínú ilé wa. Christian dẹ̀ ni. So but inú group tí gbogbo wa kí mi ti kúrò nínú group kan ní láti mention orúkọ group náà tí ó pè mí ó ní oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń sọ mo ní tó bá wọn lẹ́nu kó máa sọ in tó bá wọn lẹ́nu ni kó sọ in tẹ́mi gbé dání ti kọjá èèyàn kan ìlú lèmi bá jà ìlú lèmi bá èmi ò bá yàn ẹ̀rọ pẹ́ mi bá àwọn èèyàn jà ni ìlú lèmi bá jà mo sọ pé gbogbo the international world tó ní power wọ́n lè stop nǹkan tó ń bọ̀ tí ó ń bọ̀ wọ́n lè stop ẹ̀ wọ́n máa wish bí tòlótòló ni ẹ̀yin lẹ́ ń bẹ̀rù then that's your ẹ lọ wo broadcaster náà I did ask where is our faith ibo ni ìgbàgbọ́ wa wà our Christian and Muslim. Hello. ẹgbẹ́rán lẹ̀ bàbá ìlà. ẹ kó ojúmọ́. ojúmọ́ nìyẹn. mo wà lórí Telegram sí mo ń wo gbogbo ẹ̀. ṣe rí lágbára Ọlọ́run ọkùnrin kan sọ̀rọ̀ ó ní olórí lọ́lọ́run fi yín ṣe olórí ni lóòótọ́ o ó ti sọ kọjá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ipò yẹ ò ní bọ́ lọ́wọ́ yín. ẹ ṣe ẹdùnmọ́ rẹ. Hello. àgbọ̀yé bàbá a wà pẹ̀lú yín. Hello. a wà pẹ̀lú yín bàbá. ipò yẹ ò ní bọ́ lọ́wọ́ yín. ẹ ṣe ẹdùnmọ́ rẹ. situation kan ibi tá a wà yìí ó lágbára nípa ti onírúurú nǹkan àwọn tó bá láyà ló lè wọ́ torí pé ẹ̀rù bíbà ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sá sẹ́yìn ṣùgbọ́n tá a bá ní ká máa sá kò síbi tá a lè sá lọ nígbà tí ikú bá káàyàn mọ́ ṣẹ́yìn á sá lọ ni. níbo ló fi sá sí. èèyàn ò lè sá fókù. níbo tẹ̀ ló máa sá sí. tó bẹ́tà kí ikú òjijì má pa wá báyìí kéèyàn ja ìjà tó yẹ kó jà. náà nípa àwọn kan bẹ́ẹ̀ nípa awareness àwọn kan ò gbọ́ àwọn kan gbọ́ irú ìrìn tá wà á rìn níbí ẹ tra ẹ gbàyànjú o ẹ gbàyànjú gẹ́gẹ́ bí ọmọkùnrin owó tẹ fi sọ́pọ́ọ̀tì wa ẹ gbàyànjú nínú ìrìn àjò yẹn owó yẹn ló dá wa ní àwa Ọ̀ṣun níbí owó yẹn dá wa dúró àrùwó náà kò jẹ́ ká tiẹ̀ mọ nǹkan tó yẹ ká ṣe rárá torí pé nínú inú oko wọ̀nyẹn a fẹ́ wọbẹ̀ lọ ànábàá mo lọ print petition by paper manual one láti lọ pè fún wọn lóko wọ̀nyẹn lẹ́wọ̀n local government wọ̀nyẹn a dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ very
very soon lọ́sẹ̀ yìí sọ́sẹ̀ tó ń bọ̀ ẹ rí lágbára Ọlọ́run a máa ṣiṣẹ́ yẹ ṣùgbọ́n ẹ túbọ̀ encourage wa so àríṣẹ́ tẹ́ ń ṣe o èmi gẹ́gẹ́ bí ẹnìkan orí iṣẹ́ tẹ́ ń ṣe ó dùn mọ́ mi nínú gan-an àdẹ gbọ́dọ̀ support yín nísìnyí báyìí tí ó lè ṣe é ṣe ṣá làwọn èèyàn ń wò tí ó lè ṣe é ṣe àwọn fẹ́ mówó lẹ̀ kò dẹ̀ sẹ́ńtà lè lọ kọjú sí pé tí ẹ̀yà wa níye báyìí kò sí so ẹ jọ̀ọ́ ẹ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ẹ ràn wá lọ́wọ́ a nílò ìrànlọ́wọ́ yín láti fi ṣiṣẹ́ yìí ó máa dúnlẹ̀ dáadáa èmi tí mo bá yín sọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run ni mí o tí mo gbé iṣẹ́ yẹn lẹ̀ pé iṣẹ́ Ọlọ́run náà ni a gbọ́dọ̀ tẹ̀síwájú ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire tẹ́ ń gbọ́ mi nípínlẹ̀ Ọ̀ṣun a nílò ìrànlọ́wọ́ yín gan láti fi ṣiṣẹ́ yẹn a fẹ́ jáde lọ gbogbo ibi tí ó yẹ ká dé nínú Ọ̀ṣun state ká débẹ̀ kọ́ ìkìlọ̀ spọ́ṣọ̀ wa tá a fi lọ sí Ọ̀ṣun tá a fi lọ sọ́ṣun olóṣọ́pọ̀sì wa torí náà ẹ̀yin náà dìde ẹgbẹ́ fowó ràn wá lọ́wọ́ kẹwàá wo bóyá Ọlọ́run máa ṣe bí òní ṣe adẹ́ ṣe ẹ ràn wá lọ́wọ́ kò sẹ́ni tó fẹ́ fowó yín jẹun o iṣẹ́ la fẹ́ fi ṣe la fẹ́ fi dojúkọ torí kí ìdẹ̀rùn lè dé bá wa mo gbàgbọ́ ìdẹ̀rùn adé bá yín o ẹ ò ní rí wàhálà níbi tẹ́ ẹ wà yẹ ò ní dààmú gbogbo nǹkan tá à ń lépa Ọlọ́run ajé ó ṣe é ṣe fún wa Ọlọ́run á ràn lọ́wọ́ kó ìdí o ò ní ṣubú dànù o orí yín ò ní gbàbọ̀dì àbúrò ò ní ṣẹlẹ̀ sí yín ìjàmbá ò ní jálù yín ogun àìrójú ara yìí kò ní dé bá yín ọ̀fà yìí ò ní bá yín o torí mo mọ̀ wípé wọ́n á máa ta ọ̀fà ṣùgbọ́n kò ní bá yín agbára Ọlọ́run nítorí ìpè nítorí májẹ̀mú Ọlọ́run nítorí pé Ọlọ́run ló dá ayé àti ọ̀run kò ní jẹ́ kẹ́ kó sínú wàhálà àti ìdààmú bẹ́ẹ̀ ló máa rí Jésù Olúwa wa. màá pín in lẹ́yìn ètò bàbá ẹ ṣé gan ni. ọ̀dà. ẹ já lọ sí Kenya ká lọ bá Àkànjí sọ̀rọ̀ gbéra ńlẹ̀ Àkànjí. ẹ kú ètò sá. káàárọ̀ ìṣàtọ́lá ọkọ̀ tí mi rí sí ọ̀rọ̀ tó wà lẹ́nu pé ṣe rí most àwọn èèyàn ẹni tó lówó ó ń bẹ̀rù ẹni tí ò dẹ̀ lówó òró tó fẹ́ fi move gẹ́gẹ́ bí nǹkan tí bàbá tó pélé ẹ̀kan tí wọ́n sọ ṣùgbọ́n nǹkan tí mi kàn rí sí ni wípé tí o pọ̀ tá bá lè ṣe ọkàn wa ní ọkàn akin wàláhì àti gbá kínní yìí o because gẹ́gẹ́ bí òwe ẹ̀yìn àgbàlagbà wọ́n ní ẹni mi ò lè wá kú o lè jóye lé bàbá ẹ̀ so ó dìgbà tó bá ń kanlẹ̀ fún oníkàlùkù because mo wo program kan tí man Fúlàní yẹn sọ wípé after ilé tí wọ́n ṣe yín sí yẹn wọ́n máa kanlẹ̀ fún lọ pa àwọn èèyàn mọ́lẹ̀ ṣé kò tí ń ṣẹlẹ̀ ní sà ẹ̀wọ́n tó ń ṣẹlẹ̀ ní Kaduna ẹ̀wọ́ yé èmi tó ń wé sí Haúsá nìkan ló ń pa ní ṣe bí Yorùbá wà lára àwọn tó ń pa. ìbọn pa House of Rep kan ní Bauchi tó tún kóyàwó ẹ̀ méjì lọ ó tún mọ́ ọmọ lọ. ẹ̀yin máa ń jẹ́ mọ̀dá ẹ̀wù kan tó ń ṣẹlẹ̀ àìdẹ̀ tí experience tó yẹn nílẹ̀ Yorùbá kí nìkan tá a lè fi block kí ni wípé ká kúrò nínú ọ̀dà àwọn kìíní olórí burúkú ẹranko yìí. once and for all. the best thing tá a lè ṣe nìyẹn o. once and for all. ni pé ká kúrò lọ́dà àwọn because ní rírọ̀ ẹ̀ ní agbára Ọlọ́run tí ọ̀tá wọ̀ bá kúrò ń bẹ̀ ẹ̀gbọ́n ẹ tó máa kọ̀ ló máa mọ akọ́rọ́lẹ́ akọ́rọ́ oko tàdé nígbàdúrà pé lágbọ́n Ọlọ́run nǹkan burúkú ní kọ̀ọ̀kan dáadáa ló máa kọ̀ ọ́ dúdú ní ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n tí mo lọ lánàá even financially gan wọ́n ní kì í pa wọ́n lé ní iyì pé táwọn bá tẹ̀lé ṣe bí iye táwọn bá lè bí sponsor ní Nàìjíríà so mi pẹ̀lú yẹn aṣọ lẹ́yìn ètò sá. all right no problem ẹ ṣé gan ni Àkànjí nìyẹn à ń bẹ gbogbo àwọn tó ń gbọ́ wa ṣe rí awareness yẹn àwa ń ṣiṣẹ́ lé lórí ẹ̀yẹn fún wa ní materials káwa lè create awareness yẹn sísàlẹ̀ ẹ lọ wo àwọn broadcast wa i'm sure pé náà broadcast ẹni Facebook tí wọ́n ti gbé lọ nísìn ẹni bá lọ wo àwọn broadcast àti ṣe sẹ́yìn we've said it I will paint the whole southwest where they will hear Oduduwa a máa dàbí magic but ó máa bọ́ sí a máa dàbí magic but á bọ́ sí ẹ já lọ sọ́dọ̀ ẹni tó ń pè wá láti orí ìmọ̀ hello. ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀ o salamu aleykum ẹ káàbọ̀. àkùjọ mẹ́ta mo ti wòye mo rí pé ẹ sí ní online. mo àwa online àwa lórí YouTube àti Twitter
Facebook ti di ọ ti block wa ni la ṣe ẹ wà live lọ ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ báyìí gbogbo tẹ́ ẹ̀ sọ ló ń gbọ́ o so but ẹ gbéra ńlẹ̀. ok ẹ kó ètò sí. ètò nìyẹn. ọwọ́ ayé ò ní tẹ̀yìn o. àṣẹ Èdùmàrè o. a bẹ̀rẹ̀ pẹ̀lú bísímìlà a máa parí pẹ̀lú alhamdulillah. inshallah wa qudratillah. tó bá ní bá a ṣe bẹ̀rẹ̀ àjẹ́ parí ẹ̀ ó ní òní bá wa rí. àmín àmín. láṣẹ Ọlọ́run. àmín. wọ́n ní ewé ojú omi kò kí ní ìsinmi gbogbo ẹni tó bá ní kó dùdú àmọ́ wáyé kò ní ní ìsinmi. inshallah wa qudratillah. inshallah. ọjọ́ kọ̀ọ̀kan báyìí ilẹ̀ máa ń kígbe ẹ̀jẹ̀ pẹ̀lú ògbólógbò tó dùdú à kílẹ̀ mọ́ fẹ́ jẹ wọn mú báyìí. àmín. kí ilẹ̀ kó mọ́ fẹ́ jẹ wọn mú báyìí. àmín. bí wọ́n bá pa ẹran wọ́n máa ń ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ ni. bẹ́ẹ̀ni. tí wọ́n bá pa nǹkan kò sí nǹkan abẹ̀mí tó lè ṣe wọ́n tẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀ gbogbo àwọn ọ̀tá Odùduwà kí wọ́n máa tẹ̀jẹ̀ wọn sílẹ̀ láti òní lọ. àmín Allah. wọ́n láyé pé mi ì tí ì jẹ epo mi ì tí ì jẹ ata mi ì tí ì fi kankan kẹnu gbogbo ẹnikẹ́ni tó bá ní òun ní agbára lórí Odùduwà kí Odùduwà kó fi ẹ̀jẹ̀ wọn ṣe ètùtù rẹ̀. àmín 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 Allah. ìdá Ọlọ́run ní àtòkè kó mọ fìyà jẹrú ọkàn bẹ́ẹ̀. àmín Allah. àmín. kírú ọkàn bẹ́ẹ̀ kó gba ìdè òjijì. àmín. ilẹ̀kùn bú kó tì mọ́rú ọkàn bẹ́ẹ̀ bó ti jẹ́ ìdùnnú ẹ̀ kó jẹ́ bànújẹ́ fún láti sìn lọ. àmín àmín. agbára ọ̀tọ̀ ní kayé o. àmín. ewu ọ̀sán ewu àárọ̀ ewu alẹ́ Ọlọ́run mo gbé fòyín láṣẹ Ọlọ́run. àmín. ààbò Ọlọ́run yóò mọ̀ dájú lórí yín. àmín. ìkúnlẹ̀ tí mọ́mí yín kún léyìn lórí ẹ̀jẹ̀ tí mọ́mí yín dà léyìn lórí omi tí wọ́n dà léyìn lórí kò ní gbàbọ̀dé lára yín láṣẹ Ọlọ́run. àmín. yóò mọ̀ dáàbò rẹ̀ bò yín. ó láyé pàrọ̀ obìnrin lẹ ti jáde ó láyé pàrọ̀ obìnrin gbogbo àwọn orí tẹ̀ ń gbéjà ara obìnrin ló ti jáde ẹ̀yin náà sì jáde látara obìnrin ẹ sì dìde pé àníṣe ìyá ń jẹ ẹlẹ́rara bíi yín ọwọ́ Ọlọ́run awọlá bẹ́ẹ̀ ṣe dìde gbárùkù tiwọn gbogbo ọ̀tá yín Ọlọ́run sọ wọ́n di àkànlẹ̀bọ̀. àmín. àmín. gbogbo ọ̀tá yín Ọlọ́run sọ wọ́n di àkànlẹ̀bọ̀. àmín. gbogbo bí yòówù kọ́ sápamọ́ sí ìdí òjijì kó mọ jàlù wọn láti ṣe lọ. àmín. ó ti rí ní o ti ṣe bẹ́ẹ̀ ètò ìbalẹ̀ kó tó padà sẹ́nu mọ́. àmín. gbogbo àwọn ọ̀tá yín afẹ́fẹ́ bú kó mọ fẹ́ lù wọ́n torí pé wọ́n ní bí afẹ́fẹ́ bá fẹ́ mọ́ kàn di oko lára gbogbo wọn báyìí kí afẹ́fẹ́ kókó mọ fẹ́ lù wọ́n. àmín. kán máa di ohun àkànmọ́lẹ̀ láti sìn lọ. kó sì òjijì kán máa rà fún wọn. àmín. bẹ́ẹ̀ ni ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀. ó ṣàtọ́nà ìfàṣẹ sí lọ́dọ̀ yín. àmín Allah. àmín Allah. inshallah in Jesus name àṣẹ Èdùmàrè ẹ ṣé gan. thank you very much my sister I really appreciate thank you very much. tó bá di 9 o'clock màá ní láti dìde lórí fọ́nrán yìí. But I will be back in just less than 5 minutes. You will not be able to call through. I will just have something ready to play while I am up in just about that minute. I'm on lórí Instagram. I'll see if I can turn the camera around. But I'm just preparing like a small video. It won't be long. But one thing I have to remind ourselves is the task ahead is just ṣẹ́rí tá a bá fẹ́ tètè kúrò nínú Nàìjíríà tá a wà nínú ẹ̀ ọwọ́ gbogbo wa ló wà. Tàbá fẹ́ tètè kúrò ọwọ́ gbogbo wa náà ló wà àlọ́ọ̀ká ní we are 60 million Yorùbás ìmọ̀lá wà ẹjẹ́ lọ sign petition ẹ fún wa ní 1 million people àti ṣe unlimited. I'm gonna be communicating with Sister Buki later today. We have paid for the unlimited. It will give us more pages. ẹni tó bá ní website ẹ jọ̀ọ́ ẹ get in touch pẹ̀lú mi àfún yín ní líǹkì petition ẹ send message sí mi. Gbogbo ẹni tó bá ní website ẹ bá wa gbé petition yẹn là mọ́ rí website yín ẹni tó bá ní Facebook page ẹ communicate pẹ̀lú wa. We need to start rolling now. Ní time kankan ìlú burúkú tó ń ṣàǹfààní fún yàn kankan lójoojúmọ́ ni èèyàn ń jí nínú ìbànújẹ́ nílùú yẹn. Gbogbo ẹni tó bá ní Facebook page tó jẹ́ kò ń ṣe orúkọ yín o tẹ̀lé official page ẹ send message sí mi. Gbogbo ẹni tó bá ní website because ìta ṣí nísìn ìta san £312 fún iṣẹ́ wà lórí ẹ̀ rẹpẹtẹ àwọn máa bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ látẹ̀yìn nísìn tí bá ti ń parí ètò tèmi nísìn máa pe Sister Buki máa pe Heritage máa pe gbogbo àwọn mídíà so that ká lè push kínní. We still have less than how many people that have signed the petition. Where are all the Yorubas? ìyẹn kò tẹ̀ pọ́n wálé rárá kò pọ́n wálé rárá ká máa sọ pé à ń wá Yorùbá àìrẹ̀ tí rí 1 million àìtí rí 50,000
ìyẹn ó kù díẹ̀ káàtó àdèmọ̀ pé àwọn tó wà nílé àwọn fẹ́ ṣe é lóòótọ́ àmọ́ wọn ò ní Android phone àwa táwa wà níta ńkọ́ what about all the diaspora Yorùbá pọ̀ tó wà níta náà ibo ni gbogbo wa wà why are we not moving this petition and this poll forward as quickly as possible why kí nìdí kí ló wà níbẹ̀ tá a fẹ́ fi ṣe ṣèbí fáǹfààní gbogbo wa náà ni àǹfààní gbogbo wa ní náà. So I'm going to stand up now. I will just play just our music. I think I couldn't get a video ready, and I've got to stand up now. Okay, my play láàárọ̀. Ẹ jọ̀ọ́ line tẹ́ máa pè sí tí ẹ fi ń pè ẹ bá wa hold it on kí n fi padà dé because number yẹn mo ní láti fi ṣe nǹkan kan nísìn. Màá play èyí tí wáàsí tó ṣe àti play láàárọ̀ again to play again wáàsí yẹn bó ṣe ń bá ẹ̀yin tẹ̀ ń gbọ́ náà ló ń bẹ́ẹ̀ mi náà ó ti yín nísìn ẹjọ́ ẹni tó ń pè mo ní lè gbé pè yẹn nísìn màá pè yín padà kan ní láti dìde lórí fọ́nrán nísìn màá pè yín padà tí bá ti padà ẹ ṣé gan ni so wáàsí yẹn nísìn la máa play nísìn àǹfààní fáwọn tó wà lórí jẹ́ n prepare kíní sílẹ̀ fáwọn tó wà lórí mo fẹ́ prepare sílẹ̀ fún àwọn tó wà lórí kí ló ń pè àwọn tó ń gbọ́ wa ẹ má bínú that's the problem because Instagram nìkan ni kò sí lórí software and it gives me a lot of concern because and we have a lot of people watching from there. So I need to prepare them, and that's what is happening because video tí mo fẹ́ play nísìn àwọn náà lè láǹfààní àti rí gbogbo àwọn tó kù máa rí but àwọn tó wà lórí Instagram nìkan ni wọ́n ní rí that's what I'm doing now so that's why all this movement because the laptop is too close. Okay, let me move it back. Okay, ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá video yẹn máa play nísìn. Okay, I think I've done a little bit I can do. All right, let's load the video. Enjoy this video. I'll be back before the video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa. Ọba tó ní ẹ̀mí tẹ̀dá ń lò. Bẹ́ẹ̀dá bá ń lẹ̀mí náà lọ, tí ń lò lọ, tí ń lò lọ. Tí fi ń ṣe tó bá fẹ́, tí fi ń ṣe tó bá fẹ́. Tí ń lò lórí ìtọ́lọ́hun àbí ń lò lórí àìṣetọ́lọ́hun ọba tẹ́lẹ̀ mí ọba tó ní ẹ̀mí yóò wá máa wò ó bó fẹ́ yá bó bá ti wù ọ́ kó lò ó fẹ́ yá ẹni ó lẹ̀mí ń bọ̀ wá gbẹ̀mí ẹ̀ ọba tó lẹ̀mí yóò kúkú gbẹ̀mí ẹ̀ dáńjọ́ kan ayé ọ̀jẹ́ nǹkan ẹ̀yin ọmọ ìyá mi nọ́ọ̀sì Islam ayé ọ̀jẹ́ nǹkan òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ láyé òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ni kò sí nǹkan kan bẹ́ẹ̀ àfi ká di òpó Ọlọ́run ọba mú ká sì súnmọ́ kíkà máa ń ṣe mí léèmà níta ní mú kúò láyé ń bí báyìí lẹ̀dá máa ń ran kankan kan mọ́ gbogbo níta ní mú kúò láyé gbogbo níta mú wáyé tó ṣe pé ilé ayé yìí láti kójọ láàmà tọ́jú láàmà ṣe kankan kan lórí ẹ̀ bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn nǹkan yìí ń jọ abá kúò láyé tán ojú ọ̀nà wọn ó ti padà èyí tí ó wàá bá wa dọ́dọ̀ Ọlọ́run tí ò ní padà lẹ́yìn wa náà dìjọ́sìn wa fọ́lọ́run àti dáadáa wa èyí ìwà rèé àní múra sí ntí ó tán lápadà máa múra sí ntí ò ní tán àní débẹ̀ ẹ̀rọjú ayé báyìí ẹ̀rí páyé pin báyìí ẹ̀rí páyé pin àbí gbogbo kòókòó jàǹjàǹ gbogbo kòókòó jàǹjàǹ ọmọ lulẹ̀ ńjọ́ kan wọ́n gbé sáré lẹ́yìn rẹ̀ gbogbo ayé ó padà lẹ́yìn rẹ̀ yóò wá kù wọ nìkan yóò kù wọ nìkan bẹ́ẹ̀ gbogbo tí ó wà máa ṣẹlẹ̀ sí ọ ẹ̀dá kankan ò ní rí mọ́ ẹ̀dí àrònú ẹ̀rí arákùnrin yìí burújì kàsámù òun náà mà ti kú láyé nù báwọn yòókù rẹ̀ ṣe kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí òun náà lọ ń bẹ̀ nù
lẹ́yìn tí ò sì ní padà wábẹ̀ mọ́ láíláí. Ọwọ́n kù báyìí bó ni ó ti rojú ara rẹ̀ níwájú Ọlọ́run. Ó kù sọ́wọ́ ẹ̀ báyìí torí bí wọ́n ti gbé ju kòtò tán ní ìsìn kálukú ti bóyá ó ṣe pọ̀ tó yìí ní ìsìn kálukú ti padà lọ́lé ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún aṣáájú ẹ̀dá Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Kullu man alayha fani. Kullu man alayha fani. Wa yabqa wajhu rabbika zul jalali wal ikram. Fabi'ayyi ala'i rabbikuma tukadhibani. Fabi'ayyi ala'i rabbikuma tukasiban. Ayata lima tu'adun. Ayata lima tu'adun. In hiya illa ayatuna dunya namutu wa nahya wa ma nahnu bimab'usina wa ma nahnu bimab'usin. Sadaqallahu maulana al-azim. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, Ọlọ́run ní wá ṣáájú ẹ̀dá máa sọ fún wa kullu man alayha fani. Kò sí béèyàn ṣe lè tó láyé yóò padà kú ń bẹ ńjọ́ kan ni. Kò sí béèyàn ṣe lè tó láyé yóò padà wá fi ṣàwátì láyé ńjọ́ kan. Kò sírú ń tẹ́ ẹ lé ní, kò sírú ń tẹ́ ẹ lé tó, kò sírú ipò tí ń bẹ lọ́wọ́ yín, kò sírú owó tó wà lọ́wọ́ yín, ẹ fi ilẹ̀ ńjọ́ kan náà ni. Ẹ̀yin lẹ ní ni. Ìgbogbo kò tẹ́ ẹ wà láyé tẹ́ ẹ dùn láyé sẹ́yìn lẹ ní ni. Ìbọ́lọ̀ ló ní nǹkan rẹ̀. Èyí á máa bẹ́ ni ó ní nǹkan, èyí á máa bá dùn. Kullu man alayha fani. Olówó máa kú, ọlọ́lá máa kú, ẹni tí ò ní máa kú, ọba ìlú máa kú, ọmọdé máa kú, àgbàlagbà náà máa kú. Gbogbo ohun tí wá ń bẹ láyé tí ń ṣe wá yòdóyòdó, gbogbo ohun tá à ń kó jọ láyé gbogbo ẹ̀ náà ni ó padà wá parẹ́. Kullu man alayha fani. Ọlọ́ni bẹ́ẹ̀ kọ́lé ilé yẹn ó padà tán, bẹ́ẹ̀ lówó ilé yẹn owó yẹn ó padà tán, bẹ́ẹ̀ bímọ àwọn ọmọ náà ó padà wá kú láyé ńjọ́ kan, ìyàwó náà sàn lọ, gbogbo wọn kò sí tí ò ní tán. Ọlọ́ni wa Ànábì sọ fún wa kullu man alayha fani. Gbogbo ohun tí ń bẹ láyé ni ó padà wá tán. Gbogbo kò tẹ ní ipò náà ọ̀dà nísìn ipò náà dà báyìí. Ẹni ó wà lórí àga lánàá wọ́n gbé kú mbẹ, ẹni ó wà lórí àga lónìí òun náà kú mbẹ. Ẹni tí ń bọ̀ wá sọ pé òun tó narùn pé òun náà fẹ́ gàgà yìí, bó òun náà bá gùn bọ́lọ̀ ń bá ní ó débẹ̀ yóò kú mbẹ, bí ó sì débẹ̀ náà yóò padà kú náà ni. Ẹ dákun ẹ jẹ́ àròrí ilé ayé tá ń kó jọ yìí, kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí nǹkan kan lé ayé máa sọnù ọ̀rọ̀ mi. Bọ́ ọ bá ti fẹ́ rojọ́, bọ́ ọ bá sì fẹ́ pẹ́ níwájú Ọlọ́run sí ni o ṣe káyé jọ sí. Bọ́ ọ bá sì fẹ́ pẹ́ níwájú Ọlọ́run sí náà ni o ṣe káyé jọ sí. Ẹ̀rí nísìn olówó, ọlọ́lá, onípò, sínétọ̀, gómìnà, gbogbo ọ̀nà ń gbé sàárì. Òní wọ́n ń gbé sàárì. Wọ́n tó to búlọ́ọ̀kù sí lẹ́gbẹ̀ẹ́. Ní búlọ́ọ̀kù eléyìí ọ̀ràn kankan. Àní ẹ gbé jù bẹ́ẹ̀. Ẹ ṣe gbé bẹ́ẹ̀dì síbẹ̀. Ọyẹ ẹ gbé bẹ́ẹ̀dì síbẹ̀ kẹ́ sún sínú bẹ́ẹ̀dì ni kẹ́ bẹ́ẹ̀dì rẹ̀ ti fi sùn ẹ wá gbé sínú kòtò náà. Èwo búlọ́ọ̀kù yẹ̀yẹ́. Àní ẹ dùn kòtò, ọ̀rẹ́ máa rojọ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ dùn kòtò, ẹ fílẹ̀ pẹ̀lú Ọlọ́run rẹ̀. Kullu man alayha fani. Gbogbo bó ti kó ọ̀rọ̀ jọ tán, ó wá tán lónìí. Gbogbo bó ṣe kó ọ̀rọ̀ jọ, bó ṣe káyé tán, ó dópin lónìí. Wa yabqa wajhu rabbika. Ntí ó padà wá ṣẹ́kù, ó náà ní tá a bá ti wájú Ọlọ́run bí irun wa,
bí dáadáa wa bí ẹbí wa tá a rò pọ̀ bí àwọn tá a ṣe láàánú bí àwọn ọmọ òrukàn tá a tọ́jú bí dáadáa tá a ṣe lẹ̀ táyé ò ní gbàgbé láéláé. wọ́yẹ́ bí kan wájú rọ̀bíkà ọlọ́run ọba nìkan ni ó padà wá ṣẹ́kù àti dáadáa tẹ́ ẹ bá ṣe tọrọ ọlọ́run èjò onídáadáa gbé onídáadáa ọlọ́run kì í jẹ̀san wọn gún yóò fún wọn lẹ́san wọn. kullu man alayha fani wọ́yẹ́ bí kan wájú rọ̀bíkà zil jalali wal ikram àṣebúrújì kàsámù lè kú pẹ̀lú owó tí ń bẹ lọ́wọ́ èló ló fẹ́ fún kú èló ló fẹ́ fún kú ṣùgbọ́n kú ò ní gbowó burújí kásámù àsólẹ́kú kò sí ẹ̀sẹ̀ á ní kú àwọn tó kú lẹ́yìn àwọn tá a dákọ̀ lánàá tá a dákọ̀ nù wá sí lánàá sáwọn òkú ni. àwa náà ó padà wá lọ ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ náà ni pé ẹyẹ wáyé máyà gbogbo ẹ̀tọ́ ìlú tí ń bẹ lọ́wọ́ yín ẹ̀yin yòókù tẹ́ ń bẹ láyé ẹjẹ́ lè ọmọ ọkọ yín lọ́gbọ́n gbogbo ẹ̀tọ́ ìlú tí ń bẹ lọ́wọ́ yín ẹ lọ fáwọn tó ní ẹ lọ fún wọn ẹ pín kì í ṣe dúkìá yín ẹ̀yin kọ́ lẹ ní bó bá escape justice Nàìjíríà àti ti Amẹ́ríkà sọ wá escape justice ikú báyìí kò escape dájọ́ Ọlọ́run gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹjọ́ ń pa lórílẹ̀‐èdè gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ipò tẹ́jọ́ ń parọ́ fún wa lórílẹ̀‐èdè yìí tẹ́ ń parọ́ tẹ́yìn gáàsì mọ̀ pé rọ́lẹ̀ ń pa ẹ̀sán yín dé tán bí wọ́n ṣe gbélé ju kòtò wọ́n bá gbẹ̀yìn náà ju kòtò ẹ wà jẹ ìyálà yá àyàwájú Ọlọ́run gbogbo ń tẹ́ ẹ ṣe láyé lọ́lọ́run padà fìyà rẹ̀ jẹ gbogbo yín pátápátá látòkè délẹ̀. kullu man alayha fan. I'm just going to pause that for now and then, okay, let me just take it off. Let's come back to the broadcast and then we can continue with the broadcast. We'll bring the broadcast to an end very soon so that we do not go more than the hours that we wanted to go. So it's not about how long the broadcast goes, it's about the message and the content of the broadcast. But I have a caller before I went on that short break, and I'm sure a lot of you that igbo pe iru buruji kashamu won ati baba God kojo ma lo yanju e nibi to wa nisin. So that's all I can say. But so there was someone that called us earlier and I promised I would call the person back. Okay, shock me direct me. I think so, yeah. Let's call the caller back. Welcome on board, those that are still watching. ẹ káàbọ̀ padà sórí ètò. ṣé wà ní láìsí báyìí ṣé ń gbọ́ mi láìsí. kétékété. ẹ kú iṣẹ́ náà máa sọ òkè bí ọ̀run kò sí. wọ́n bá yín sọ̀rọ̀. ok ẹgbẹ̀rún alẹ́ sọ. yẹ kó tó di pé ẹ lọ fún short break. mo sọ fún gbogbo àwọn ènìyàn pàápàá àwọn tó wà ní ilé wọ́n ní issue because ìjọba àbẹ̀yẹn ò ní gbà fún wọn ní ìrọ̀wọ́ ọ̀rọ̀tẹ̀ láti organize ara wọn. So àwa ti gbé ìgbésẹ̀ láti UK and Europe láti get in touch pẹ̀lú àwọn governors àti àwọn ọlọ́pàá àti health system lọ́wọ́. Mo fi gbogbo àwọn èèyàn gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ń gbọ́ kétékété. Ní orúkọ Yorùbá World Congress UK and Europe àti Yorùbá First House. Ní Yorùbá First yẹn pé ohun tó jẹ́ kí Yorùbá alákọ̀ọ́kọ́ máa tún síwájú wa láti bẹ̀rẹ̀ sí sọ̀kan sí ẹgbẹ́ Yorùbá First House. Gbogbo àwọn olórí ẹgbẹ́ tó wà ní UK and Europe tó ní nǹkan sí àwọn tó kíà fún Yorùbá ṣe pé wọ́n kíà fún ara wọn ṣe pé nígbà fún àwọn akẹ́kọ̀ọ́ ara wọn ni wọ́n fún àti ọjà ẹgbẹ́ sílẹ̀ àwọn kan láti ẹ̀ẹ́dì lórí òun dá ẹgbẹ́ sílẹ̀ ní pé ìgbésẹ̀ ara wọn náà kíà fún iye àwọn yẹn ò lè sí ní Yorùbá First House ṣùgbọ́n àwọn wọ̀nyí jẹ́ pé a kíà fún movement àwọn kan tẹ́ pariwo tí kò kí nígbà tí pariwo látọjọ́ ẹ̀ Yorùbá First àní agbolé yẹn àwọn olórí wọn yẹn wà ń bẹ̀ ká ṣèpàdé àti gbé ìgbésẹ̀ láti jẹ́ kí ọ̀bẹ̀rẹ̀ kó ṣẹlẹ̀. Kọ́ bá máa sọ pé ohun ọmọ gómìnà kan ọmọ àwọn ọlọ́pàá ọmọ àti gbé ìgbésẹ̀ àti kọ́lẹ́tà ẹ̀kọ́ ní. Kí tó bá yọ ìjọkìnrin ẹwà àwọn èèyàn máa pàdé kí fúnra rẹ̀ constitution Nàìjíríà ìlú yẹn ó gba àwọn èèyàn tó fi fúnra rẹ̀ wọn gbé ìbọn wọn ìjọba wọn gbé ìdí kan máa wà bí adébíjọ máa wà ní
we are there calling at the junction of our wife to be peaceful. Come from we pay and then you do the book back and you do got just so people people got to pay okay at the time share you go back come so people can meet to discuss. Alright, we see that but then it's but people at the device of one back into the people see that by the body peacefully me because no wrong but now we have to know but there's a people I want you to people chat here on the go against it. So I like the common so I think peaceful rally, no fighting, and the mafia will go everybody who does break up, who does pay, who does no fighting, nobody. If I come out, we can't stop it. So I want to ask UK, Europe, I need freedom. I want to want freedom. Sherry, I want to want limit what you are used to be. I want to pay living about àwọn àyíkan là ń tọ́pọ̀ àti àwọn ẹ̀ṣẹ́ rí àwọn táwọn ní òkè òkú àwọn yẹn wá sí dàgbà àwọn tó padà sílé ṣùgbọ́n ilé òṣèlú kò sí ilé náà ogun gọ́ọ̀mẹ̀ ẹ̀fẹ́ ta sílé lọ àwọn ọ̀dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ẹnì kan kó wá gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́ ẹmọ́ ti lè ta ilẹ̀ mọ́ wa lọ́wọ́ wọ́n ti gba ẹ̀jẹ̀ wa lẹ́yìn náà tó àwọn ò ní gbà àwọn fẹ́ padà sílé tó rání ẹ̀ tó tẹ́ ẹ̀ pé we just want to come together there's nothing wrong with that so that's that so ẹ̀jẹ̀ ká fún wa lé mọ̀ pé a ti ń gbé gbé tẹ́lẹ̀ o àti gbogbo lẹ́yìn àti gbogbo mi ṣe sọ pé báyìí lágbára ọlọ́run èmi ní executive secretary Yorùbá World Congress UK and Europe àdàtí ń pèpè tẹ̀ yẹn tó ká fara balẹ̀ ọlọ́run wa ṣe kí ni ọlọ́run ọ̀run kò ká bó ti tó fún wa nílẹ̀ tó fún wa níkè definitely wà lẹ́yìn wa ẹ kú iṣẹ́ náà bọ́dá fún àmàsọ̀rọ̀ nígbà tó. Thank you very much. Pastor Okebiorun àwọn ni wọ́n pè wá fún àǹfààní àwọn tí wọ́n gbọ́n kan tó sọ dáadáa ìnàtú láyé wa dáadáa inú mi dẹ̀ máa ń dùn torí pé gbogbo ìgbà tí bá ń ṣe program ni máa ń sọ pé oríṣiríṣi ẹgbẹ́ ló wà a lè máa dárúkọ Yorùbá World Congress nítorí pé Yorùbá World Congress yẹn ẹ jẹ́ ká kọ́kọ́ play fọ́nrán kan fún wa fáǹfààní àwọn tí bí a wọ́n ṣe ń darapọ̀ mọ́ wa for the first time because a lot of people are joining every day and some people don't know what we are fighting for. They ask kí ni nǹkan tẹ̀ ń ṣe kí ló wà fún. This is not politics. It is not politics. It is asking for our right according to the Constitution of United Nations. We would leave Nigeria peacefully. The rally will be peaceful. We will continue to make sure that everybody attending the rally or globally is peaceful. I think the stage pé a máa ṣe jàgídíjàgan. But those options are on the table. Because ní jókòó kí Fúlàní bẹ̀rẹ̀ sí ń pa kí Fúlàní bá wọ àárín Èkó ní ìsìtọ́ bẹ̀rẹ̀ sí ń jà ṣé a máa ní ẹ̀ máa sọ pé torí mo ti sọ pé ká má jà peaceful ni bàbá sọ no we will fight back. But for now we are doing everything with diplomacy. Àná òyìnbó dẹ̀ máa ń pè kan pé diplomacy òun ni bàbá ọ̀rọ̀ ṣẹ̀rọ ọ̀rọ̀ tá a sọ lójoojúmọ́ yìí bàbá diplomacy wà nínú ẹ̀ ṣẹ̀rọ àwọn tó ń fi làákàyè fọ́lù ẹ̀ wọ́n mọ̀ òròpó òyìnbó mọ̀ tá à ń sọ wọ́n bá ṣe sọ ló ń translate software ti wà ìwọ ni kò jókòó síbẹ̀ kó ṣe máa rò pé a wà ní dark age bí ṣe ń sọ ọ̀rọ̀ yìí tí mò ń sọ ní Yorùbá èyí tí bá sọ ní Yorùbá ó ń gbé padà lọ sí English èyí tí bá sọ ní English á tún translate dáadáa fún wọn. But we are still going on the peaceful way to come out of that contraction you call Nigeria. Good morning, Valojo. So I dúpẹ́ lọ́wọ́ Pastor Okebiorun. They are watching. Bàbá wọn náà ṣe sọ Yorùbá first. Ìyẹn ni gbogbo ẹgbẹ́ Yorùbá tí wọ́n máa kọ́kọ́ come together. Kó tó di pé àwọn máa sọ pé Yorùbá World Congress. But ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn Professor Banji Akintoye, a man that is well respected. Náà bàbá mi ò sí o tí wọ́n wà respected but he is out with his ṣẹ́rí bí ojú èmi náà ṣe ń jáde báyìí là ń rójú bàbá ní gbogbo ìgbà ó mọ̀ pé ojú ẹni tó tán rí níta àwọn bàbá kan wà tí wọ́n fi gbójú wọn síta but gbogbo ara ló fi ń for support. Pastor wà nínú wọn, alhaji wà nínú wọn, imam wà nínú wọn, babaláwo wà nínú wọn. Professionals are listening. Ó rò pé wọ́n ní gbọ́
tíyàn bá ṣiṣẹ́ dé stage kan níbi tí o ti ń ṣiṣẹ́ níta tó ń gbowó gidi tó bá yá ayùnlé a máa wọ̀n ẹ́ ayùnlé a máa wọ̀n ẹ́ ẹ̀dẹ́ o ayùnlé a máa wọ̀n ẹ́ ẹ já lọ sí Nàìjíríà lẹ́ẹ̀kan sí káàárọ̀ gbéra ńlẹ̀. Yes sir, ẹ ṣe kan ẹ kú iṣẹ́ náà sá o. àwa nìyẹn. Olúwa tó máa túbọ̀ ràn yín lọ́wọ́ sí sá o. àmín. Lórí program tààrọ̀ ẹ̀ nífẹ̀ẹ́ dá sí ẹ máa rí pé pẹ̀lú kan tó wá pẹ́ máa rí pé ó ti ń bá wọn nìyẹn. àní torí ẹ̀ lọ́ fi ń ṣe bọ́jú ṣe yẹn. ìkan tí ìgbà tó ti ń tiẹ̀ tí ń fẹ́ wò yín láàánú tí ì ti rí ní ẹwọ́ alẹ́ yẹn tí ì ti rí wálé wà láta lórí Facebook mọ́ mi ti mọ̀ pé something like that máa bọ̀. ìkan tó dẹ̀ yẹ kó máa fún wa ní joy yẹn pé ó ti ń bá wọn. àdèjì yóò ti ṣe é ṣe kò sí ṣe tí ó ẹ jẹ́ kí ni yín máa dùn mílíọ̀nù yóò ti ṣe é ṣe. ó ti ṣe é ṣe ṣe é gbọ́ pẹ̀lá ẹ jẹ́ kí ni because ó ti ń bá wọn nìyẹn because ó ti try possible base láti stop me ìgbà tó ọ̀dẹ̀ lè stop me lọ́wọ́ pé kí làwọn lè stop wọ́n ọ̀dẹ̀ wọn pé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ náà ẹ̀yin wà ahead ó dábì kan tẹ́ máa sọ ni ẹ wà ahead wọ́n máa try wọ́n máa gbìyànjú kò sí nǹkan tó máa lè ṣe sí and nobody can stop you. I have that assurance. Nobody. Tọ́lọ́wọ́n bá di stop yín o, kò sí ẹ̀dá kankan tàbí nínú obìnrin tó lè stop yín. Ẹ máa bẹ́ tó yín lọ. Ẹ ṣe gan. ṣé kiri ti lọ ni àwọn ti tẹ̀ kó wọ̀ kí n pẹ́ rárá ẹ má bínú. We're getting closer. Sorry about that. Mo rò pé ó ti lọ ni. Sorry, okay, ó ti ẹ̀ṣẹ̀ lọ ni. Ẹ jẹ́ ká gbọ́ àwọn bishop tó sọ̀rọ̀ ṣe rí gbogbo èèyàn ló mọ̀ pé Nigeria is not working and we are not expecting it to work and we are not gonna pray for it to work but pastor okay bí ọ̀run tó pè wá tán lẹ́ẹ̀kan wọ́n ti fi yé wa nísìn pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní Nigeria ẹ máa gbọ́ wa kétékété o ẹ máa gbọ́ wa dáadáa o kò sí jàgídíjàgan ní October 1st o a máa lọ lóòótọ́ o but bàbá wa Professor Banji Akintoye wọ́n ní ká fi kíni pé àní gbébọn àní jùkò àní nítorí pé wọ́n sọ bẹ́ẹ̀ tí Fúlàní bá wá dé tó fẹ́ attack wa we will fight back but for now we are going with the diplomacy way we are going diplomacy way la máa kọ́kọ́ lò pastor òkè bí ọ̀run tí wọ́n pè wá tán wọ́n ti fi yé wa nísìn pé wọ́n ti ń gbé ìgbésẹ̀ bó ṣe máa bá gọ́vnà yín sọ̀rọ̀ ní gbogbo south west tó ti máa ṣe peaceful rally ní Èkó gọ́vnà Babájídé Sanwó-Olú wàá bá wọn sọ̀rọ̀ ṣèbí ọmọ Yorùbá náà ni wọ́n ṣe n tá ń jà fún yìí ṣé àwa nìkan là ń jà fún àmọ́ pé ẹgbẹ́ APC ló ń ṣe àwọn ọ̀dẹ̀ ṣe APC àṣe PDP àmọ́ nílẹ̀ Èkó ọmọ Èkó kan náà ní gbogbo wa káàárọ̀ òjíire a máa ṣe peaceful rally lẹ́kọ̀ọ́ ànígbébọn àjòkò àwọn ọlọ́pàá tí wọn náà ló máa protect àwọn tí wọ́n lọ ṣe peaceful rally yẹn eléyìí ń ṣe revolution náà o peaceful rally là ń pè wọ́n máa ṣe ní Ogun State Governor Dàpọ̀ Abíọ́dún wọ́n máa kọ lẹ́tà sí wọ́n máa ṣe ní Ọ̀yọ́ State Governor Ṣèyí Mákindé wọ́n á kọ lẹ́tà sí wọ́n máa ṣe ní Èkìtì Governor Káyọ̀dé Fáyẹmí wọ́n máa ṣe ní Ondo Governor Akeredolu. I met him I think about 3 years ago nígbà tí mo lọ sóńdò during one of the event mo lọ attend ẹ rán mi létí t'Ọ̀ṣun I keep forgetting the Ọ̀ṣun governor ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹ bá mi rántí orúkọ Ọ̀ṣun Kwara State Abdul Fatai I think I remember Fatai the Kwara State governor ní Kogi náà a máa ṣe peaceful rally Yaya Bello kò máa gbọ́ a máa kọ́lẹ́. hello. hello bàbá mi káàárọ̀. ẹ̀ka ẹ má ti gbọ́ra yín ṣe rí gbogbo bẹ́ẹ̀ ń gbọ́ yẹn ó ń padà sínú podcast ẹ mute tẹ fi ń gbọ́ wa. ṣe rí èyí tẹ fi ń gbọ́ wa yẹn ẹ bá wa mute ẹ. hello. ṣe rí ẹ lè gbọ́ mi torí pé ẹ láti mute tẹ fi ń gbọ́ mi yẹn. bẹ́ẹ̀ ni mo ti fẹ́ràn rẹ̀ mo ní kí n náà ní ẹkú iṣẹ́ o. ẹgbẹ́ra ńlẹ̀ ní sí bẹ́ẹ̀ ni ẹ ṣe gan.
mo ń kí náà sà níbí báyọ̀ ẹ ṣé gan ni bàbá mi. bẹ́ẹ̀ni ẹ kú iṣẹ́ lágbára Ọlọ́run ti gbà fún wa. àṣẹ Èdùmàrè. so bàbá dẹ̀ ti sọ fún wa náà bẹ́ẹ̀ náà ti sọ pé àjà ṣùgbọ́n tá a bá yọ ọwọ́ ọjà sà àwa náà ọjà tó dé àdìkáwọ́ gbéra àdìkáwọ́ kò ṣeé ṣe sà àgbọ̀n gbéra náà ni wọ́n fi rí wa mú náà fi wọ̀ wá nú ṣùgbọ́n nísìnyí a ti tají àsùntẹ́lẹ̀ ní. Oyètọ́lá Ọ̀ṣun state yẹn ẹgbẹ́rán lé bàbá. àsùntẹ́lẹ̀ ní ìṣe àti tají tí ọwọ́ tá a bá yọ ọ̀nà lábà wọn yọ kí ló dé tí wọ́n mú àwọn Fúlàní tí wọ́n tì wọ́n bọ́nú igbó káàkiri ẹ̀ mọ̀ báwọn ti ní plan fún wa àwa náà gbọ́dọ̀ ní plan. I totally agree. so ó ti ní mission tó o bá ní mission wọn ò ní kó nílùú wọn wọn ò rẹ wá lórí àwọn èèyàn tí wọ́n ti bọ ìwúrú tí ìbá fi pọ́nlọ́pọ̀ àwọn èèyàn wa tó rí wọn. kí ló ń wá káàkiri. ẹ mọ ìṣùkà tí wọn bá ṣe fún wa ni. kí ló tẹ̀ ń wá káàkiri kí ló sọnù lọ́wọ́ kí ló ń wá káàkiri tó jókòó sí mi. ẹjọ́ ti torí Ọlọ́run sà Ọlọ́run ni kó tẹ̀ kó ràn wá lọ́wọ́ kó jà ìjà Ọlọ́run ti gbà fún wa. bẹ́ẹ̀ni kí ló ń wá. bàbá àjẹtí láwọn àtìlẹ́yìn àti láwọn èèyàn gidi tó lè tì wá lẹ́yìn so ó sì bá òfin mu pé wọ́n ti sọ fún wa wípé 100 years tá a bá fẹ́ pé a lè tẹ́. ó tẹ̀ 100 years bẹ́ẹ̀ni. kí ló mú lábẹ́ ìṣe ìtọ́láwọn ọ̀gbà yìí yù ṣe mọ́. bẹ́ẹ̀ni. tó bá yá wọn yìí jẹ ọmọ tó bá lé tó bá yá wọn yìí jẹ ẹ wo àwọn ọmọ wa tí ò ríṣẹ́ ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́wà ẹgbẹ́ bá bẹ àwọn ọlọ́wà ẹ̀kọ́ ọlọ́kadà mẹ́wàá jọ ẹ̀rì gádùn méjì mẹ́ta nù wọn. bẹ́ẹ̀ni. kí ló dé ìyá ẹ̀ ti tó gẹ́. ó tẹ̀ ti kọjá ojú báyìí. ẹ̀wọ̀ ní bíṣọ̀bù tó lọ pàtó ń gé orí ẹ̀ bíṣọ̀bù ẹ̀yẹ bá pè yẹn tí láǹpẹ̀ lẹ́yìn Ọlọ́run ẹ̀sìn àwọn tó gẹ́. ó ti tó gẹ́. gbogbo tó bá gbà láàfin. bẹ́ẹ̀ni. táwọn kan sọ wípé ká ṣe ní wọ́n lọ́wọ́ tó bá mú ní wọ́n lọ́wọ́ á ṣe ní wọ́n lọ́wọ́. oríṣiríṣi ọ̀fọ̀n ló wà. bẹ́ẹ̀ni ó ti tó gẹ́. ọmọ ọkọ ni wà à ń ṣọmọ àlè ọmọ ọkọ gidi. àwọn ọmọ wa wọn mú ọmọ ní àwọn Fúlàní tá à ń lò bí ọmọ ọ̀dọ́ bí nígbà kan nígbà àwọn ayé bàbá wa àwọn náà wá ń jẹ jàmbá lé wa lórí. ọwọ́ ń dẹ́rù bá everybody ẹ ṣé gan bàbá mi. ó ti tó gẹ́ kó lọ́wọ́ ràn wá lọ́wọ́ kó lọ́wọ́ ṣàánú fún wa. àpàdé bá parí program máa pè yín lágbára lọ́wọ́ London lè ní wà kí wọ́n tún fẹ́ ká tó sọ̀rọ̀ papọ̀ ẹ ṣé gan ni. gbogbo ẹni tí kò báyìí tí sẹ́ndì lẹ́tà sí MPA ẹ jọ̀ọ́ ẹ bá wa kọ lẹ́tà sí member of parliament yín ní UK ṣẹ́rí àwa tá à ń gbé ní UK màá sọ̀rọ̀ lórí genocide ti Rwanda ṣẹ́rí ẹlòmíì ọmọ tó ń pè ní genocide kódà kó tó di pé mo máa move forward ẹ jẹ́ sáré parí intan sọ lórí crime against humanity ẹ bá wa ṣe sùúrù díẹ̀ tí a fi to explain a little bit àwa tún lọ sórí Rwanda kọ́là kan bọ̀ láti Nàìjíríà dẹ̀ ni ẹ̀mí mi dẹ̀ máa ń lọ pẹ̀lú àwọn ti Nàìjíríà torí pé àwọn gangan ni nǹkan kàn dáadáa ju àwa tá a wà níta lọ bọ̀ ó kún àwọn náà kan ara lé ní ó kún àlejò mò ń bọ̀ fẹ́ gbé wá sórí speaker ó yá gbéra ńlẹ̀. Hello. ọ̀rọ̀ tí mo fẹ́ sọ sí ni wípé kí gbogbo àwọn ọmọ Odùduwà kó fọkàn balẹ̀ mo gba news kan nísinsìnyí níwájú Ọlọ́run àti ènìyàn tí mo sìn èèyàn kan wọ́n ò gba iwájú ọ̀dọ̀ mi gbogbo àwọn pípé náà mo ti sọ fún nípa Odùduwà but nǹkan olùkọ́ mi sọ lọ́rọ̀ báyìí rí wọ́n lọ́rùn tó fi ìbọn kan ọ̀hún wọ́n ní kí ni kó tètè sọ̀rọ̀ bí ọmọ lọ program wọ́n ní gbọ́ ọlọ́run fi ìbọn kan ọ̀hún wípé nípa Odùduwà wípé ọmọ ò ní sọ yẹn nígbà tí gbà let me just say it I will call you after the show because oyin gbogbo nǹkan náà èèyàn máa ń sá sínú nǹkan ṣe fẹ́ control ara rẹ̀ bẹ́ẹ̀ I will tell you mo kàn fẹ́ sọ níbi ní orí platform mi àtàwọn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn tó ti jọ ìtọ́kàn gbọ́ tó ní owó lọ́wọ́ tó ní tọ́lọ́ ń ràn wọ́n lọ́wọ́ níwọ̀nba tó dẹ̀ yẹ kó ṣe tó ṣe Koiki ó lè dàbí bó máa rí bákan kékeré gẹ́gẹ́ bí nínú tó Christian Jésù tẹ̀mí gbójúlé o wọ́n máa ń sọ kọ́kọ́ pé tí àwọn tó bá yẹ kó ṣe tó bá ṣe Koiki gbọ́ mi láàárọ̀ yìí Ọlọ́run máa gbé òkúta dìde yes ó wà bẹ́ẹ̀ nínú Bíbélì ó lè fẹ́ rí bákan but Ọlọ́run máa gbé èèyàn kan Ọlọ́run máa gbé dìde sẹ́ẹ̀ kàṣà ká kún fún àdúrà gidigidi gan eléyìí ti ṣe é ṣe because ìkan tí mo gbọ́ láàárọ̀ yìí ló mú mi pè orí pé mo ti kọ́ pè tẹ́lẹ̀ mo ti ń gbọ́ lórí kíní Adéòtí so nǹkan tí mo fẹ́
nínú èkó ta wà bíbá ní nàìjíríà ta wà yìí àwọn tuntun náà wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọn ò fún ní orí ọ̀fẹ́ fóònù gidi tó yẹ pé owó yìí náà lọ fi pa wọn èmi kan tí mo ṣe online all the time mo mọ̀ kan tó ń bọ́ lára mi. Do you understand? So a lot of people owó tó ń ná níbí báyìí mo ti rí àwọn èèyàn irú kan tí màá yẹn sọ láàárọ̀ ẹ̀ pé ta bá ní template àbí what do you call it the paper ẹ̀ pé táwọn máa mú lọ fáwọn èèyàn tó máa sáyẹ̀nsì a lot of àwọn mechanic let me tell you àwọn mechanic àwọn èèyàn kan wà tẹ́ pé literate wọn tó yẹ pé èèyàn ṣe educate wọn ni tó dẹ̀ pé they are more fun enough fún kìíní ṣé báwọn táwọn náà lọ ń bá nìyẹn àwọn tí politician lọ ń bá nìyẹn let me tell you bàbá tó bá máa bẹ̀rẹ̀ kan sí ọjà ló máa lọ àwọn tó mọ̀ kọ́kọ́ ló máa lọ bá ṣe àwọn tá mọ̀ kọ́kọ́ yìí àbí àwọn tá mọ̀ kọ́kọ́ tá bá lọ ń dìbò akọ̀fẹ́ ẹjọ́ ìwọ ẹgbẹ́ bóyá ẹni ẹgbẹ́ ó wá contract kan àbó wá kọ̀ọ̀kan yìí wọ́n gbogbo àwọn ìyá ọlọ́jà àwọn mechanic àwọn ọ̀kadà rider nǹkan yẹn àwọn yẹn wọn mú anything lọ́kọ̀ máa ń parọ́ fún ọ yìí but kò sí tó fẹ́ Odùduwà nínú wọn but they will keep on telling you tó wọn bó ti gbọ́ lẹ́nu èèyàn kíní bó ti gbọ́ lẹ́nu èèyàn kejì lẹ́nu tèmi náà tó ti gbọ́ báyìí mo àdèmọ́ra wa rí tàbí pé bọ́tọ̀ ọmọ Yorùbá kan náà ni wa I'm telling you that is what is going on ní ilé ta wà yìí lẹ́kọ̀ọ́ ta wà yìí then again peaceful rally tá à ń sọ mo mọ̀ pé ọkàn tiwa àwa mọ̀ pé nǹkan tá a gbé dání nǹkan tó ṣú ọ̀nẹ́ nǹkan tó dáa ni àwọn nǹkan tó gbé dání kò ń ṣe nǹkan tó dáa so definitely wọ́n máa fẹ́ wá wàhálà wọ́n fẹ́ wá gbogbo ẹ̀ kò sí nǹkan tó jẹ́ èmi mọ̀ pé peaceful rally ni according to yes I know that it's peaceful rally èmi ká lọ bó ti ẹ̀ láì àwọn èèyàn gangan because àwọn kan bẹ̀rù láti fẹ́ jáde because tí ẹ̀yẹ ti already wọ́n ti kó sínú àwọn èèyàn kò dẹ́ ṣe ìsìn so nǹkan tẹ́ pé wọ́n máa break díẹ̀ láti máa fún àwọn èèyàn ní confidence then àwọn bàbá yẹn tó wà níbi ìbàdàn tó ṣaṣojú wa nílẹ̀ Nàìjíríà sáàárín wọn wọ́n jẹ́ ká rí wọn kọ́ máa sọ̀rọ̀ pé báyìí lórí rally yẹn kan náà kọ́ máa sọ̀rọ̀ kọ́ máa jáde èso wọ́n lè máa rí yín lẹ́yìn o ẹnìjọba máa ṣe meeting o but àwọn èèyàn need more awareness from them wípé ok àti ẹ̀ láwọn èèyàn ká gbójúlé ìgbà tí bàbá Gani Fáyẹ̀mí tó ṣì wà láyé ṣe báwo èèyàn jáde ó rí bàbá yẹn wọ́n lè wọ̀ pé eléyìí tó bá mọ̀ ọ́ máa tàn wọ́n lẹ̀ ká ní ìdí èèyàn tó ní aṣọ tó yẹ pé a máa rí tó yẹ pé wọ́n máa mọ̀ pé yes wọ́n ti fi òfin báyìí lẹ́rù kan báyìí o wọ́n lè ṣe peaceful rally o tí tọ́rọ̀ yẹn bá débi tó yẹ kó dé Koiki lókè ó yẹ kí wẹ́dà àwọn tvs wá bíbà yẹn àwọn channels and all that tó bá ti débi tó yẹ kó dé ó yẹ kó lè announce ẹ pé there is something like this want to happen to me o kọ́ndẹ́bí fíìmù yẹn pé láyé ìgbà kan ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wípé tó máa sọ pé there is something want to happen for a peaceful rally and all that tó bá gbé yes wọ́n gbà láyé but nísìnyí wọ́n force wá sínú nǹkan tó yẹ ká máa ṣe kí wọ́n ṣàkópa wá lẹ́nu àwọn èèyàn ti kú you are just praying to wake them up ṣé sọ bó ṣe wake wọn up nǹkan tó ń ṣe ló fi wake wọn up a lot of people wọ́n ti kú they will die I'm telling you Koiki èèyàn àwọn èèyàn skeleton everybody spiritually ni mo sọ fún yín o but ọ̀rọ̀ ẹ̀ nǹkan tó lọ́rùn pé yẹn lọ́wọ́ let me tell you what you are holding wọ́n yẹ sẹ́ pé yes ìwájú ni mo fi yẹn mo fi ṣe kíní kan pọ̀ tí nǹkan tó ń ṣe ló ṣe mú wa àti òtítọ́ tá a rí nínú ẹ̀ mo ti jókòó lórí ọ̀rọ̀ ẹ̀ mo ti ètò rẹ̀mí náà jẹ́ ọkọ̀ tí máa ń pọ̀ mo ti jókòó ṣọ́sí ní gbogbo àwọn èèyàn tó ń rí bíbá yìí náà àwọn èèyàn kan ti jókòó lórí ọ̀rọ̀ ẹ̀ o nítorí pé a jẹ́ èèyàn tó yẹ pé èèyàn tó fẹ́ irọ́ tó fẹ́ àgàbàgebè ni wa do you understand mo ò dẹ̀ lè expect pé mo máa expect gbogbo rí a lot of people tó máa tẹ̀lé bẹ́ẹ̀ àwa ti jókòó àti òkò àwọn kan wà tí mo ta máa ń sọ fún táwa náà polówó ẹ̀fì kòkiri ọ̀jọ̀gbọ́n làwọn náà wá ti gbé wa jókòó á ní iṣẹ́ mọ̀ pé nǹkan bábà ìṣẹ̀lẹ̀ ní bábà tẹ́ni tó bá ro ẹ̀ fílẹ̀ ọ̀ṣẹ́ ọmọlẹ̀ ẹ̀rọ tí ni ẹ̀gbọ́n nígbà tó ṣe ọmọlẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í já fáwọn èèyàn ìbọn ṣe ọmọlẹ̀ you know there are so many reasons but àwọn èèyàn tá a bá polówó nǹkan fún ọ náà la máa jẹ́ kọ́ mọ̀ pé kọ́ because èmi rí a lot of things tẹ́mi lè fi back up wípé what you are carrying ẹni yìí òjòjò ló wà lórí ẹ̀ àdúrà ní kàkọ́ máa fi ràn lọ́wọ́ pé ọlọ́run ò ní jẹ́ kó ṣiṣẹ́ o ò ní ṣìwì lórúkọ Jésù o ò ní ṣojú tó bá fẹ́ múyàn kéèyàn ṣiṣẹ́ ni nǹkan mi wà tẹ́lẹ̀ omi máa ń ṣe tó ṣe pé kò ní kó fẹ́ ṣiṣẹ́ I'll give you one example I'll talk and I will need that I'll give you one example fast kí lórúkọ ṣiṣẹ́ òun náà Ambode he did something nígbà yẹn sọtí ní Ambode wà lóyè
ti Tinubu náà but wọ́n àwọn nítorí pé ó ti fún àwọn èèyàn pa ní aláùsá mo náwọn ọ̀rẹ́ tó ń ṣe dáadáa tẹ́gbẹ́ time and body no travel out because reason ni pé normally nǹkan tó ṣe tòtítọ́ ló ṣe that is tó bá yẹ pé òun náà wá sí sí ẹ̀ fúnra ara ẹ̀ o pé kò lè pé bóyá báwọn èèyàn fi ń kàn epo ń kó yẹn síbi kan right but nǹkan tó ṣe yẹn àwọn èèyàn ti wà use wọn pé ká máa gbé oúnjẹ ó block gbogbo àwọn nǹkan yẹn do you understand so a lot of people are not happy with that so àdúrà tó gbà fún ni pé kó ṣàṣìṣe èmi máa gbàdúrà fún ẹ láàárọ̀ yìí láì jẹun epo láì jẹun ata because nǹkan tó mú abọ́dé tó lọ bá odidi priest àbí ohun tó bá gbọ́ nígbà yẹn ẹni tó head church tó wà láláùsá you know they have mosque and church ní aláùsá ẹ̀sìn méjì tó níbẹ̀ yẹn náà nìyẹn so ó fún àwọn èèyàn ní nǹkan ó dàgbé gbà tó dé bẹ́ẹ̀ according to that story a lot of people there wọ́n sọ pé yes wọ́n sọ pa pé òótọ́ yìí wípé ó fẹ́ kọ́ ọ̀nà ìyàwó òun àbí ìyàwó ẹ̀ gangan ni ó fẹ́ kọ́ ọ̀nà òun pé òun special lady àbí gangan ní church jẹ́ yìí bàbá yẹn mọ̀ nǹkan tó gbé dání kò rányàn ó dàbí nǹkan tí wọ́n ṣe yìí kò rányàn ó pẹ́ dé ni tọ́ba máa anoint tí àwọn kan wà anoint àwọn kọ́kọ́ wà lórí ìjókòó òjò náà lọ do you understand nǹkan àwọn ṣiṣẹ́ ó dẹ̀ ní pé kọ́ lọ kó ẹrù àwọn pípẹ́ yẹn jáde àwọn tó ti wà ń bẹ̀ before kọ́ tó lálàá ẹ̀ ipò fẹ́ wà bẹ́ẹ̀ ṣùgbọ́n pé ṣiṣẹ́ nìkan nìyẹn àwọn a lot of things lọ ṣe fún ọgbọ́gun ti ní orúkọ Jésù ò ní ṣiṣẹ́ lágbára Ọlọ́run lágbára ìjọba rẹ̀ ẹni tó bá ní kó òun máa mú ẹ wọn kì í má dẹ́gùn ẹni tó bá ní òun máa mú ẹ òun fúnra rẹ̀ la máa fi ṣe tutù lórúkọ Jésù lágbára Ọlọ́run ó gbàdúrà pé Ọlọ́run á dì ẹ́ mú lórúkọ Jésù Ọlọ́run á dì ìdílé ẹ̀ mú lórúkọ Jésù Ọlọ́run á dì ìyá ẹ̀ mú lórúkọ Jésù kò sí nǹkan kan tó máa fi ẹ́ ṣe lágbára Ọlọ́run wọ́n rò àtẹ́rì wọ́n rò gẹ́gẹ́ bí wọn náà ṣe máa sọ wọ́n rò but wọ́n kàn wò pé àwọn ò tí ì rí nǹkan táwọn lè kà mọ́ wọn lẹ́sẹ̀ àwọn ò tí ì rí nǹkan kan táwọn lè fi mọ́ wọn òun mo ṣe ń gbàdúrà fún ẹ pé tó bá fẹ́ mú yàn ṣiṣẹ́ náà máa fi ń ṣe yàn èmi gbàdúrà fún ẹ lórúkọ Jésù kò ní ṣiṣẹ́. Àmín Jésù. nítorí pé Ọlọ́run fún ẹ lórí lẹ́nu láti sọ̀rọ̀ ni ó dẹ̀ fún ẹ lójú láti fi ríran ni ayé ò ní gbójú lọ́wọ́ ẹ ayé ò ní gbójú lọ́wọ́ ẹ lórúkọ Jésù ojú tó fi ríran sẹ́yìn tó bá já ẹ̀ ayé ò ní gbà lọ́wọ́ ẹ èmi àti ẹ àti gbogbo wa tá fẹ́ nǹkan tó dà ẹ lórúkọ Jésù ilẹ̀ Odùduwà ẹ àjọ máa rí nítorí pé ìlérí Ọlọ́run ni ó dẹ̀ sì rí bẹ́ẹ̀ thank you my brother well done sir. Thank you very much ẹni ló pè láti Nàìjíríà àwọn tó ń wà lórí YouTube ẹ rí i pé mò ń fi fọ́nrán wọ̀nyí nípa Rwanda bọ̀ kí n tó sọ̀rọ̀ lé lórí àwọn mọ́mì wa wọ́n ti ń pè ó ṣe díẹ̀ ẹ jẹ́ kí n pè wọ́n padà àwọn mọ́mì wa Adébíyì lọ́ ti ń pè mí ẹ jẹ́ àpè wọ́n padà torí pé mo mọ̀ pé àwọn náà fẹ́ dá sórí ètò ni ẹ káàárọ̀ mọ́mì ẹ má bínú màmá rí yín bá ní gbogbo iṣẹ́ náà ní bàjẹ́ lórúkọ Jésù. àṣẹ Èdùmàrè. ohun tó ń fi ọwọ́ ẹ̀ ṣe wá jèrè ẹ̀rù lórúkọ Jésù gbàdá. àmín Jésù. ìrántí rẹ ò ní parẹ́. àmín. nínú ìtàn Yorùbá. àmín Jésù. lórúkọ Jésù. àmín. I really appreciate you. I appreciate God in your life. àmín Jésù. Because I always see that you do it with your soul, with your spirit. Thank you My very much. God will reward you. Amen. Ẹni tó bá sọ wípé òun wá ẹ àwọn ìran ẹ yóò rí mú lórúkọ Jésù. àmín. Kò sẹ́ni tó ń dí òòrùn lọ́wọ́ pé kó má yọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò sẹ́ni tó ń dí òjò lọ́wọ́ kó má rọ̀ nígbà tiẹ̀. Ẹni tá a bí nínú obìnrin tàbí afẹ́fẹ́lẹ́ pé jáde kò ní bí ẹ lọ́wọ́ lórúkọ Jésù. àmín Jésù. Ẹni tó ṣe èmi ni má ṣe bẹ̀rù yóò dúró tì ẹ́ ní gbogbo ọ̀nà. àmín Jésù. Because you are even fighting for us, we Christians. My King and Redeemer will rise for your own in the name of Jesus. Amen. Amen. You will never lack. You will never lack anything good in your life in the name of Jesus. Amen. He will be your shield, it will be your buckler. Amen. And you will be your refuge in the mighty name of Jesus. Whatever you lay your hand and will prosper in the mighty name of Jesus. Amen. Wàá dàgbà wàá fọwọ́ pa wọ́n fèrè ìjọbi lórúkọ Jésù. Àmín. Wàá rí jẹ́ẹ̀sì wàá ní Ọlọ́run lógo ní kẹ̀yìn ẹ̀ lórúkọ Jésù. Àmín. I called yesterday. Mo fi message sílẹ̀ ẹ̀dọ́. mo gbọ́ yín mà kétékété. Mo fi message sílẹ̀. Nítorí you talk about the money 317. Mo pè ní pé ṣó ti pé. Nítorí I do direct debit into your account every 15 ó ti lọ ìkànnì náà the 14th of this month. ẹ ṣe gan ni mà. So I do it into your account. Sọ́gbà tó wá tún sọ nípa 300 and something. àti sàn yẹn láti jọ Sunday àti sàn níjọ Sunday bẹ́ẹ̀ ni. Àwọn tó sápá wà létí pé mo
I'm a driver, the bus driver. Oh, okay. Ẹni sírù mọ́ mi, ẹ̀yin ni wọ́n dárúkọ yín fún mi nígbà tí mo lọ Peckham lánàá. Ìyàn kan sọ fún mi pé ẹ̀gbọ́n kan tó ń ṣe súyà. Ẹ̀gbọ́n yẹn ní tó bá rí bus driver àǹtí wa kan ojoojúmọ́ ló máa ń sọ̀rọ̀ Koiki Media Odùduwà wọ́n ní tẹ bá dẹnu lé it's good to àwọn ní Peckham lánàá a lọ pé flyer lánàá. ẹbí òṣìṣẹ́ ní Peckham mo wà ní bá ṣe 381 mo máa ń lọ sí Peckham. Okay. Mo mọ wọ́wọ́ tro yẹ mo ní cousin kan náà tó wà níbẹ̀ ẹ̀gbọ́n yẹn ṣáà ń sọ fún wa lánàá nígbà tá a débẹ̀ ẹ̀gbọ́n yẹn ní olójú kòkòrò òní ó sọ pé Nàìjíríà ló fẹ́ kú sí àtàwọn tó ń kọ ẹsìn inú ọkàn ló ń gbé kì í ṣe nǹkan tá à ń gbé lórí ẹ tó bá ti lè mú ẹsìn Ọlọ́run wo ìṣe wa nínú ọkàn wa but when you dirty outside and you dirty inside you are showing holiness outside God doesn't see it ibi tí all the religious failings yẹn. When I can do good to you, Bible sọ pé ènìyàn ọmọ ẹnìkejì yẹn tí inú mi dùn sí gidigidi, ó jẹ́ sọ́jú rẹ̀. Àgbọ́yé. It didn't say we should hate. Bẹ́ẹ̀ni. According to the President John, anything that is wrong. Anything hate is another thing, my dear. Bẹ́ẹ̀ni. That's why I really appreciate it. Ẹ ṣé gan ni ma. You don't do it in the name of it. You do it right from people we see it genuinely in your heart. That is why my sister support you. Ẹ ṣé gan ni ma. Thank you very much. I will support you. Thank you, ma. You're talking about the TKGC, whatever. What can we do? I will soon go. I have only 3 minutes. Okay. Yeah, well, I mean the. So that's why you want to when it doesn't matter. Ìgbà tẹ́ bá délé kẹ́ pè mí anytime. All right, yeah. I'm happy to get the link now because that man was just going like wow, you know, and I've moved them up a lot of answer, but it's good to know that now. I shake gunima, I cool anima. Okay, yeah. Bó ṣe láti rí nìyẹn. Ẹ ṣé gan ni ma. Thank you very much. Thank you, ma. God make it to comfortable with me. There's nobody that can stop saying Bẹ́ẹ̀ni. So I will use it. The way I preach about my Jesus, yes. The same thing I will preach about. Oh yes, yes. In the mighty name of God. Amen. The way is open. Bẹ́ẹ̀ni. Definitely. I'll be expecting. All right, ma. Can you nice day, ma? We talk about what we do about the whole. No. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni mọ́mì. Ẹ ṣé gan ni ẹ kú fẹ́. Ẹ ṣé gan ni mọ́mì. Thank you very much. Ẹ ṣé gan ni ma. Wow, it's good to know that there was the linkage there. Ìgbà tá a dé Peckham lánàá. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń wò wá nísìn. Ṣé rí ń tẹ́ ń wò tó dàbí eré ìtàn pè ní genocide ni mo fi ń wọ̀nyí o. These are crimes against humanity. I could say some of our friends on Instagram. It's been a while. I can see everybody, even some that don't want to watch us live. I was also in Peckham yesterday, and I say good morning to Mommy Wani Takbadeni Peckham. I won't go into too much details, but she said, I watch you. A lot of people are watching. Ade Baba Shop, gbogbo wọn náà ni wọ́n ní ká máa kí yín. Ade Shop àwọn mọ́mì kan tí wọ́n ń tajà nínú Peckham yẹn náà. Wọ́n náà mọ́mì kódà tí Oòduà bá ti bọ́ sí lẹ́sẹ̀kẹsẹ̀ ni mò ń padà lọ sí ilé torí pé kí ni ilé ó tó gẹ́ láti lọ. Ẹ jẹ́ padà lọ sí Oman lẹ́ẹ̀kan sí ká bá wọn sọ̀rọ̀ ní Oman. Ẹ gbéra ńlẹ̀ màmá wa. Ẹ gbéra ńlẹ̀. Hello sir. À ń gbọ́ yín kétékété. Ẹ̀jọ̀ mo fẹ́ mọ́mì tó pè yín tán nìsí mo fẹ́ kọrin fún ẹ̀jọ̀ sà ẹgbà mi ní. Àyè wà orin wà ẹ gbéra ńlẹ̀. Mọ́mì o wá pẹ́ láyé mọ́mì o wá jẹ́ ọmọ ẹni wá ní kò ní rí bẹ́ẹ̀ àkùtù rẹ̀ abọ́sọ̀nù sílẹ̀ àkùtù rẹ̀. Mọ́mì o wá pẹ́ láyé mọ́mì o wá jẹ́ ọmọ ẹ̀wọ̀n mọ́mì ẹ̀ ṣe gan. Nǹkan tí mò ń sọ fún yín nìyẹn ẹ náà ló pé bóyá àwọn kan ń ṣe àwọn kan ò ní.
lè ṣe ó wù láti ṣe ṣùgbọ́n kò sí ìrètí yẹn ó wù láti ṣe ó sọ fún Koiki ṣùgbọ́n kò sí ṣùgbọ́n èmi náà wà ó ní kò fẹ́ fún Koiki ṣùgbọ́n àwọn tó bá ti ń fún ọwọ́ afúnmi kò kí ń tẹ̀ lágbọ́ ọlọ́wọ́ yẹn kò ní agbára iṣẹ́ àdá lágbọ́ òbídu àwọn ọmọbìnrin ò ní gbẹ ẹ̀rọ wọn náà wà láwọn náà máa ríra rígbà ṣùgbọ́n kò kì í ṣe ṣùgbọ́n kò sí ìrètí ni àwọn tó wà lé everyday náà kígbe everyday náà kígbe ìyà àwọn tó wà lé gbowó táwọn tá à ń rí lọ máa kò sí kankan kò sí anything tá à ń rí àwọn tó wà lé gàárì wọn fìdí wọn tán ṣùgbọ́n àwọn tó bá ní òkè òkun ní ìpínlẹ̀ Amẹ́ríkà tẹ wà ní irú ẹjọ́ ẹran Koiki lọ́wọ́ kò béèrè pé mò ń jẹun kò béèrè pé mò ń ìyá ẹ ti pọ̀ jù fún àwọn tó wà lé àwọn tó wà lé Koiki sọ nípa wọn pé níbi tá a lọ́rọ́ Koiki iṣẹ́ kò sẹ́ni tó ẹni tí yàrá ti mú tó bá ti mú lára kò lè mọ anything mọ́ ṣùgbọ́n àwọn táwa lókè òkun orí èmi gbé ní bá gbọ́n sọ lórí Koiki tó ń sọ máa ń gbé àwọn wà ní Nàìjíríà nípa tó pé Koiki kí ló ń sọ ṣùgbọ́n mo wà níta mo wà ní mo ti máa íńtánẹ́ẹ̀tì lò tí mo mọ̀ pé tó yẹ ní gbogbo ìlú ẹ̀wọ̀n ìlú káwà ẹ̀ ìyá ń jẹ wọ́n nìkan kò sí mo ṣe lè rí wọ́n ṣì ṣùgbọ́n Nàìjíríà àtọ́tálẹ̀ fail country completely failure. mi ọpọlọ mi ṣí mi ò yè mi ṣí tí mo bẹ̀rẹ̀ ṣí mo ní ìyàrá ń jẹ ẹbí lè máa pe Ọ̀ṣunbàjọ tí mo ṣépè fún pé Ọ̀ṣunbàjọ ẹbí wà ní pásítọ̀ ẹbí ìpínlẹ̀ yín ní ìjọba ẹyẹ ní pé ní pásítọ̀ tẹ̀ ń tọmọ náà tẹ̀ ń tọ́ ènìyàn tó mọ̀ ṣùgbọ́n kí ni àwọn ẹ̀mí èèyàn ló méjìlélógún lè sọ̀rọ̀ ìdájọ́ ń bẹ fún oníkálù ṣùgbọ́n mọ́mí ẹ̀yin tẹ́ máa sọ̀pọ́ọ̀tì Koiki fún mi. bẹ́ẹ̀ni inú kan ṣe sórí pẹ́ẹ́pì lórí lágbọ́n ọlọ́wọ́ yóò ní gbẹ ọlọ́wọ́ máa bùkún everybody ẹ̀yin tó wà lókè òkun ẹjọ́ ìrànlọ́wọ́ sí wa ẹjọ́ ẹgbẹ́ ni mò ń bẹ ẹ má rò pé àwọn kan ń ṣe àwọn kan ò ṣe é ṣe ọlọ́run mọ̀ ṣùgbọ́n ẹni tó ti gbàdúrà náà ọlọ́run mọ̀ ẹjọ́ ìrànlọ́wọ́ sí wa ẹjọ́ mo fọ́ náà bẹ̀ sí Koiki ò bèrè oúnjẹ tó máa jẹ́ lọ́wọ́ kò bèrè ìyàwó kò bèrè anything ó ní kẹ́ ẹ support Yorùbá nation kí ọkùnrin ọkùnrin ẹ̀kọ́ lè balẹ̀ ká má ní ìfìyàwó ká má ní ìdààmú mọ́ ẹ̀jẹ̀ tó ọlọ́run ẹ̀gbẹ́ mo fi tẹ̀ ní ẹ ṣé gan. ẹ ṣé gan ni thank you very much àwọn màmá wa láti Oman gbogbo àwọn màmá wa pátápátá látòkè délẹ̀ tí a lè dárúkọ gbogbo yín là ń kí a máa gbé ètò yẹn kalẹ̀ tó bá di 10 o'clock gbogbo yín pátápátá mo kí gbogbo àwọn tájọ lọ sí school ẹlòmínú wọn a ní tí Koiki gbé dání kò sórúkọ tó ti pè mí in the last 70 ó ti pè mí ní terrorist mo kàn rẹ́rìn ni ẹlòmíì pè mí terrorist ẹlòmíì ní ta ló ránṣẹ́ ta ló bẹ́ẹ̀ ṣé òun nìkan ni ẹ jẹ́ a wo fídíò in tó ṣẹlẹ̀ ní Rwanda ní 1994 ẹ jẹ́ a gbọ́ fídíò náà ẹ̀yin tẹ́ fẹ́ pè ẹ ṣe sùúrù fún 4 minutes ká fi jọ wo fídíò yìí. Plane was crashed. I remember we were outside playing and it was around 7 in the night and we saw a huge... torí pé is a interactive platform so àṣìgbè call tó ń bọ̀ náà ni torí pé àmì tó ń pè ẹ káàbọ̀ sórí ètò àkọ́ fún yín láàyè díẹ̀. mi mọ̀ pé ṣe wà lórí program sir. ó kù 15 minutes. so mo mọ̀ torí àwọn ẹ̀ ń sọ̀rọ̀ pa àwọn previous video yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni so mo wá ní mo láwọn part kọ̀ọ̀kan lórí Facebook mi. ok àsọ̀rọ̀ lẹ́yìn ètò. ẹ lórí timeline ni mo ti send àwọn nọ́mbà yẹn sórí WhatsApp yín sí ẹ lè check ẹ sir. alright ọ̀ṣẹ́gun ni alright ọ̀ṣẹ́gun. àwọn nọ́mbà tí mo ní àwọn part tí mo ní. alright then thank you very much. ok sir. ok alright ẹ jẹ́ a gbọ́ fídíò ti Rwanda genocide against the Tutsi àbí báwo lọ ṣe ń pòyìnbó orúkọ wọn in Rwanda in 1994 1,202 Christians ẹ máa gbọ́ o 1,202 Christians have been killed the same genocide tó ṣẹlẹ̀ ní 1994 òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn ní Nàìjíríà níjọ́ náà lọ́hùn ní 1994 èmi sì wà ní secondary school mo ṣetán ní 95 opportunity tí wá wà fún wa nísìn ṣẹ́rí nígbà yẹn a ní access sí internet nísìn yìí o ẹ jẹ́ apariwo wa síta pé a ti ṣe wọ́n tán pé Nàìjíríà we are no longer interested
màá tẹ̀sẹ̀ dúró díẹ̀ fún àǹfààní àwọn tó wà lórí Instagram because ó sì ń sọ pé ó kù 1 minute 45 seconds so that we can all watch it together. So màá gbé screen yẹn padà sójú mi but táwọn tó wà lórí Instagram ti phone tẹ́ ń wò níwájú yín ẹ̀yin tẹ́ ń wò wá lórí YouTube mo ti tán kámẹ́rà yẹn so màá ní sùúrù kí ó padà but ẹ já lọ sí Èkó ká kọ́kọ́ gbé kọ́ọ̀lù tó ń bọ̀ láti Èkó. Hello sir. Ẹgbẹ́ra ńlẹ̀ Adéòtí. Akójúmọ́ gbogbo ọmọ Odùduwà nílé lóko lẹ́yìn odi. Ẹ̀gbọ́n mi, there is a message I want to pass across majorly for Yeye Oshatola because I've been trying to reach her. So lórí agitation yìí because ẹ rí pé mo keep it for some days now èmi náà try to make research so the message I got was the only solution lóòótọ́ Ọlọ́run wà lẹ́yìn wa gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àti mùsùlùmí but for now pé ìṣẹ̀ṣe fún ara ẹ̀ náà Ọlọ́run náà máa pèsè tó máa dáhùn because ẹni ẹjẹ́ kó yé mi pé big aunty Bíbélì ò lè kojú ogun o Quran ò dẹ̀ lè lọ kojú ogun the only solution ẹni tí mo bá yín sọ̀rọ̀ ẹ̀ a máa ń communicate gbàdá green ló wà àjọ pẹ̀lú prayer ni so the only thing he told me was ìṣẹ̀ṣe pé kọ́ máa ń relent rárá so tí Yeye Oshatola bá ń gbọ́ mi anywhere tó bá wà ó jọ nítorí Ọlọ́run she should push harder because nǹkan tó wà nílẹ̀ ẹ má jẹ́ kí n tàn yẹn ẹ̀rù ń bá àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ because mo bọ́ sí Mr. Adéyẹmí tó ń pè yín láàárọ̀ yìí there are so many things lẹ́yìn àti wọ́n tún ti jọ sọ so lẹ́yìn sí by the social grace of God I'm going to meet him wọn tí mo fi ti pè wọ́n gan so àwọn nǹkan kan wà tó jẹ́ ìdíbẹ́ pé ẹ̀rù ń ba àwọn èèyàn gidi because àwọn information kékeré especially àwọn ọlọ́pàá ẹ̀rù àwọn ọlọ́pàá ń ba àwọn èèyàn from one angle to another at least àwọn ọlọ́kadà kọ̀ọ̀kan mo ti ń bá wọn sọ̀rọ̀ jẹ́ pé èmi ti sọ pé kí n jọ so ẹ mọ̀ kò ṣe dúró wò bàbá wò fine àdúrà wa ń gbà nǹkan tí mo sure of ni but I need tell me because mo rí pé Yeye Oshatola lóòótọ́ she is not wọn ṣèyàn tí tó bẹ̀rù but at the same time àwọn statement wọn tí mo máa ń gbọ́ jù ni pé wọ́n máa ń ní àpé kó má di pé tó máa ṣe tó wá sọ pé àjẹni àjẹni kan nígbà kan àwọn wọ́n máa wọ ẹni tó bá kà lẹ́nu máa ro àwọn wèrè tó ń da gbogbo kinní irú wọn ò dúró àwọn pípọ̀ iná àwọn tá à ń dárúkọ náà làwọn náà lọ ń sábà ọmọ mọ̀ pé ilẹ̀ ti mọ́ bá wọn báyìí ojú ẹ̀sìn ti ṣú tẹ̀lẹ̀tẹ̀ tó dẹ̀ máa rọ̀ lé wọn lórí so kí Yeye Oshatola jọ torí Ọlọ́run wọ́n press button á dà I don't want her to relent on her effort mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gbà Ọlọ́run máa tì wọ́n lẹ́yìn because ẹ má jẹ́ kí n tàn yín ojoojúmọ́ lomi bọ́ lójú mi because so many things ló ń ṣẹlẹ̀ lára àgbà orú ẹni mọ́ júrìsìn we don't know what was going on àwọn ọlọ́pàá sì rìn ní gbogbo òru dẹ́gbẹ́ mo ní láti máa yọjú lójú wíwò pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ kó má lọ di pépépépé so ó jọ nítorí Ọlọ́run because àwọn kìíní burúkú ìtọ́nà fi hamọ́ ha inú gbó kákàkiri àwọn fúnra wọn ti múra then gbogbo àwọn kọ̀ọ̀kan tó sì ń sọ̀rọ̀ nípa pé kiri ẹnu wa mo mọ̀ pé this time ẹnu wa ti kò ó dẹ̀ máa kò dálẹ̀ ní tó pé ègbó tó ń ja ilẹ̀ Odùduwà lórúkọ Jésù ni mo pa láṣẹ ẹ̀jẹ̀ Jésù tó ṣàn lórí igi àgbélébù mo ló máa fa gbogbo ẹ̀ títí gbogbo tí gbogbo á dẹ̀ pa wọ́n rán dáná sun wọ́n lórúkọ Jésù so Yeye Oshatola ibi tẹ́ bá wà tẹ́ bá ń gbọ́ mi ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run keep pushing that's the only thing we need now because any moment anytime ní kíní ilé dìde oríṣiríṣi àlá messages ni mò ń gbọ́ tí kò ṣe máa disclose ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má dáwọ́ dúró mo mọ̀ pé awareness yìí à ń create so that àwọn èèyàn lè wà aware wọ́n lè wà prepared ni but when we are talking about the real solution lọ́wọ́ òun ní ṣe final solution yẹn but now mo dẹ̀ mọ̀ pé Èdùmàrè Ọlọ́run ẹ̀dá ọlọ́run ẹ̀dá ọ̀run ayé ó máa lọ́wọ́ sí ọjọ́ nítorí Ọlọ́run mo dẹ̀ gbàládùra fẹ́yìn náà ẹ̀gbọ́n mi lórúkọ Jésù afẹ́fẹ́ ibi òní fẹ́ lù yìí gbogbo iṣẹ́ ibi tí wọ́n jókòó tí wọ́n ń ṣe ní kọ̀rọ̀ wọ́n wò pé wọ́n rí mú báwo ló ṣe ń ṣe é wo ayé òkè rí di olókun ayé òkè rí ọ̀run rí di ọlọ́sà ayé òní rí di yín láyé mo pa láṣẹ ni ayé òní rí di yín afẹ́fẹ́ ibi òdẹ̀ ní fẹ́ lù yìí ní tó ń jẹ ọ̀tá yín ìgbésẹ̀ tẹ́ máa gbé tó máa mú ìkọsẹ̀ wá ọ̀run ò ní jẹ́ kẹ́ gbé ẹ̀mí mímọ́ máa tọ́pa sí ọ̀nà yín ọpọlọ yín ò ní dàrú ìbànújẹ́ tó kékeré ó tóbi tó lè dé tó máa tó lè jẹ́ kẹ́ lè dé tàbí tí ò ní jẹ́ kó pẹ́ ní okun lórúkọ Jésù ìbànújẹ́ ọ̀run á ré kọjá sórí àwọn ọ̀tá yín lórúkọ Jésù tó gbọ́ àwọn tó kù yín pátápátá tí mi lè dárúkọ wọn bá mi rú wọn ní agbára bí Facebook bọ́ọ̀mù ọ̀kan ṣèrà àwa ti lọ ná a ti lọ kábẹ́ gbogbo abẹ́rẹ́ ti lọ kọ́nà òkun tó dí ó dẹ̀ ṣe máa rí nìyẹn so Yeye Oshatola ẹjọ́ nítorí Ọlọ́run tẹ́ bá ń gbóhùn yẹn jọ
mo bẹ̀ yín ni ẹ má dúró ẹ̀mí wá dẹ̀ túbọ̀ máa tọ́ yín sọ́nà kó ìgbà òmìnira a máa gbà láṣẹ yè èèyàn kan sọ pé ẹ̀yin ni Moses mo dẹ̀ sọ bẹ́ẹ̀ ni pé you are not only the Moses you are also the Joshua because Moses kò bá wọn délẹ̀ lérí but you are going there nínú ìfọ̀kànbalẹ̀ tẹrú tọmọ tàlàfíà tẹrù lẹ máa fi wọ́n la máa fi jọ débẹ̀ lórúkọ Jésù bó ṣe máa rí nìyẹn God bless you sir. ẹ ṣé gan ni that's our sister Adeoti. Lọ́la èmi náà ni mo ìṣẹ́rí gbogbo tí mo mú láàárọ̀ yìí nísìnyí lọ́la ẹni tó send message pé ká gbàwẹ̀ Port Harcourt lẹ́nu yẹn wà lára ọmọ Òdùwà ni òun ló send message yẹn a dẹ̀ ti ń polówó ẹ̀ ọ̀la ni àwẹ̀ yẹn máa bẹ̀rẹ̀ ìkànnú ẹ̀ máa bẹ̀rẹ̀ lọ́la ìkànnú àwẹ̀ náà ó máa bẹ̀rẹ̀ lọ́la mo fẹ́ wo date tó fún wa again kó tó di pé a lọ sórí fídíò ok àtúnú another caller tó ń bọ̀ mo dẹ̀ fẹ́ a ṣe máa play video yẹn máa wọ̀rí ẹgbẹ́ra ńlẹ̀ ẹni tó ń pè wá. ẹ káàárọ̀ gbogbo ẹ̀yẹ mo tú wa rere nǹkan kan mo fẹ́ kó dá wa lójú pé ìjà tá a jà yìí Ọlọ́run ti sọ fún wa tẹ́lẹ̀ ó ti ṣèlérí almost 30 years and this is the third time tí Ọlọ́run tó ti gbà fún wa ẹja máa bẹ̀rù ẹ máa fòyà mo máa rọ̀ yín ní gbogbo agbára láyé àti lọ́run ọwọ́ Ọlọ́run ló wà ní gbogbo ọ̀nà ẹ má sọ pé nǹkan kò lè ṣiṣẹ́ kò sí èmi ò kí ń kọ́ dẹ́mẹ́ anything ibi tí agbára Ọlọ́run wà àwa máa rí tìyìn ẹ jọ àti kírísítẹ́nì àti muslim àti oníṣìṣẹ́ we all have to do it together àjọ kọ̀kọ́ dẹ́yìn bíbélì ni máa ṣe ọ̀rá àwọn muslim ni máa ṣe ìṣẹ̀ṣẹ̀ máa ṣe we are all more unity Ọlọ́run ti fún wọn mi lójú àlá even presently gbàjà yìí fún wa mo ti sọ fún Koiki mo ti sọ fún àwọn mẹ́ta kan ó dẹ̀ rí bẹ́ẹ̀ àmì wà bẹ́ẹ̀ ẹ má jà fòyà ẹ má bẹ̀rù Ọlọ́run iṣẹ́ Ọlọ́run ló ṣiṣẹ́ ó ṣe ìyọkọ Ọlọ́run àti God all glory honor and adoration òun nìkan ló ní agbára àtìgbà ibùn bàtà yorùbá máa jà ó lè má ṣe bẹ́ẹ̀ òun ló ní wa òun ló mọ bó ṣe fẹ́ ṣe ẹjọ́ ẹ má yọ kọ̀kọ̀ sílẹ̀ bẹ́ẹ̀ kí kọ̀kọ̀ kó máa gbà ẹgbẹ́ kan ló ṣe bẹ́ẹ̀ ọmọ ìjọba ti ní ìmọ̀ ìṣọ̀kan pọ̀ ìfẹ́ tàbí ẹ̀dídé lọ́dọ̀ dẹ̀ nínú wa á gbà fún wa ó dẹ̀ ti gbà fún wa ní àṣẹ ìjùmọ̀ lórúkọ iṣẹ́ àlà ó ti rí bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni ẹ ṣé gan màmá mi mo ń wá kí ni message okay wọ́n ti send ẹ̀ sí mi padà thank you very much my back end thing we are fasting tomorrow èmi náà ṣẹ́rí gbogbo tí mo ń gbé carrot juice ni mo ń mú yìí because I look on the screen too much with the amount of messages that is coming frequently in their thousands the messages tá à ń gbà ní gbogbo gbà don't delay the last one I'm still reading it let's go to another caller ẹ fún aláyè ká fi play video yẹn ẹ jọ. káàárọ̀ bàbá mi. mọ́mí wa ẹ káàárọ̀ mà. Nana Awele ló ń sọ̀rọ̀ láti Spain o. ẹ gbéra ńlẹ̀ mà. ẹ pẹ̀lẹ́ o. ẹ ra mọ́mí. ọmọ akínní ò gbọ́dọ̀ sójó. ẹ ṣé gan ni mà. ọmọ akínní ò gbọ́dọ̀ sójó kò sí tí ó ṣẹlẹ̀. ẹ ṣé gan màmá. abiyamọ ọ̀run wà lẹ́yìn gbogbo àwọn abiyamọ ayé pátá la wà lẹ́yìn ẹ̀. ẹ ṣé gan màmá mi. kò sí nǹkan kan ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ní ó fi lù. ẹ ṣé gan mọ́mí. wọ́n máa tiraka ní wọn ò lè rí ọmú Odùduwà máa délẹ̀ lérí. ẹ ṣé Èdùmàrè o. nǹkan tó lágbára ni iṣẹ́ tá a gbé dání yìí but a gbọ́dọ̀ ṣe yè ni. ẹ ṣé gan ni mọ́mí. àṣeyè alákànṣe epo bàbá mi. ẹ ṣé gan ma. ojú ogun là bọ́ ọmọkùnrin. ẹ ṣé gan ni ma. ojú ogun lèèyàn máa ń bá ọmọkùnrin máa ń dúró ni. bẹ́ẹ̀ni ma ẹ ṣé gan ni ma. gbogbo àwọn tó wà nílé wọ́n ti pa iye wọn dà. kábíyèsí ẹ. ọlọ́ọ̀lọ́ọ̀ àtọ́lá àwa tá a wà níta ni wọ́n jẹ́. kábíyèsí ẹ. tó gbọ́ bàbá mi ò gbọ́dọ̀ bẹ̀rù kò sí tí ó ṣẹlẹ̀ Oòduà wà lẹ́yìn ẹ gbẹ́ngbẹ́ng. ẹ ṣé gan màmá mi. alálẹ̀ gbogbo Oòduà ó wà lẹ́yìn ẹ. ẹ ṣé gan ni ma. Ìbà Ògúnmọ́lá wà lẹ́yìn ẹ. ẹ ṣé gan ni ma. gbẹ́ngbẹ́ng. ẹ ṣé gan ni ma. ìyá mi Àwẹ̀lé ọlọ́mọ òru wà lẹ́yìn ẹ. o ti gbọ́. àgbọ́yé ma. ó gbọ́dọ̀ sójó wọn máa tiraka ni wọn ò lè rí ọmú. ẹ ṣé gan ni ma. àfi tí wọn ò bá mú láyà àgbà obìnrin. àfi tí wọn ò bá jáde nínú obìnrin. ẹ ṣé gan ni ma. àfi tí wọn ò bá pé oṣù mẹ́sàn-án sóṣù méje nínú obìnrin. ẹ ṣé gan ni ma. bàbá mi mọ bẹ́tò ẹ lọ àwọn èèyàn ó ṣèrànlọ́wọ́ owó wọ́n dúró kóṣù ó parí ni. ẹ ṣé gan ni ma. àwọn èèyàn ó ṣe ìrànlọ́wọ́ owó lọ́wọ́lọ́wọ́ ọmọ pé oníṣẹ́ oṣù ni wá. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. gbogbo àwa tá a wà níta pátá oníṣẹ́ oṣù ni wá.
ẹ jẹ́ ká máa wò ó tóṣù ìbá ti parí àwọn èèyàn ó ṣèrànlọ́wọ́ owó. ẹ ṣe gan ni mà. yóò ṣeé ṣe ojú òní tí ọ bàbá mi wọn ò ní rí ọmú gbogbo olóòtú pátá ààbò Ọlọ́run tó dájú bẹ lórí yín. In Jesus' name, amen. orí òdodo orí òtítọ́ lẹ̀ ń jáde. yóò ṣeé ṣe kò sí nǹkan kan mọ́ bẹ̀rù gbogbo abiyamọ ayé ló wà lẹ́yìn ẹ. ẹ ṣe gan ni mà. ẹ ṣe gan ni mà. ẹ ṣe gan ni mà. máa lè so Ọlọ́run wà pẹ̀lú ẹ. ẹ ṣe gan ni mọ́mí, thank you very much. bàbá mi. ẹ ṣe gan ni mà. ìyàwó ẹ̀rọ ọ̀pẹ̀ wá yẹn tán. ẹ tún rí picture ta fi ń wọ̀n yìí. Yes. Ok, mò ń bọ̀, ṣe sùúrù àti fẹ́ parí, mò ń bọ̀. Ọ̀la èmi náà kò ní sí omi lẹ́nu. Ẹni bá lè bá wa gbà wẹ̀ yẹn títí di 12, 3, 6 o'clock. Ẹ bá wa gbà lọ́la. Ẹ jẹ́ à fi ẹ̀mí gbà pé ìgbésẹ̀ tá à ń gbé fún October 1st. Gbogbo ẹni tó bá ń ro ibi, ẹ jẹ́ ń gbé kámẹ́rà yẹn padà wá sójú mi. Gbogbo ẹnikẹ́ni tó bá ń ro ibi nílé ni níta ni lórí peaceful rally tá à ń pariwo ẹ̀ tí a sọ pé peaceful tó ń gbégbèsè míì lórí ẹ̀ ẹja fi wọ́n síwájú Ọlọ́run lọ́la. Èmi náà kò ní sómi níwájú mi, èmi náà wà nú àwẹ̀ yẹn lọ́la. Port Harcourt lọ ti send message yẹn sí mi, mo mọ ẹni náà rí but ọmọ Oòduà náà ni. Fasting day before the October 1st rally 21st of August a máa ṣe kan lọ́la. 19th and 29th of September a tún máa rán ara létí. And the prayer point 10 years on it, that God should announce the Oduduwa nation to as any that need to hear, that God should give us victory at last. A máa ṣẹ́gun ilé ìtagbé dání. Ẹ jẹ́ pé yàn kan ní pé kinní kan ọ̀nà rí fídíò mi níbì kan àwọn kan ní àwọn blogger kan gbé fídíò. Ẹ fi wọ́n sílẹ̀ kó máa gbé káàkiri. Àfi tí ó bá jẹ́ pé ìtagbé dání ìrú irọ́ ni. Tó bá jẹ́ pé orí irọ́ ni kó mú mi kúrò lọ́nà ká máa tètè lọ. Ẹ jẹ́ a padà sórí fídíò yẹn. Ẹ fún wa ní 12 minutes ká fi gbọ́ fídíò tó ṣẹlẹ̀ ní 1994. Ṣé rántí 1994 ṣáta ló mọ internet ti wà but èèyàn mélòó ló mọ internet ní 1994. There has been internet because èmi rántí pé ńgbà tèmi dé lu ní 1998 ni wọ́n ti ń lo Windows 90 wọ́n lọ sí Windows 98 níjọ́ náà lọ́hùn. Direct lẹ́ni ń pè látẹ̀kọ́ ọ̀bá dẹ́ pè wá lórí WhatsApp. Ẹ káàárọ̀. Hello caller. Ẹ ti dá sórí ètò àti gbé. Hello. Why you pursue me up and down? Hello. Hello caller. Your mama. Bí ẹnìyẹn bí ọkọ̀ tẹ fóònù ẹ̀ tọ́ mọ̀. So tomorrow we'll be going into the fasting. Èmi náà gbogbo nǹkan mú mu báyìí kò ní sí lórí tébù lọ́la. A máa wà nú ẹ̀mí lọ́la kí Ọlọ́run fún wa ṣe. Màmá mi àwẹ̀rò lọ́pẹ̀ tán lẹ́ǹkan. Màmá bá yín dáadáa màmá. Àgbà yín á dalẹ̀. Oòduà ti ṣe é ṣe fún gbogbo wa. Ẹni tó bá wá wù lọ́kàn ló máa gbé nílùú òyìnbó. Ebi ń pa aráàlú, everybody quiet, ìyẹn ọ̀tọ̀. Ẹ tún ń pa wá, genocide is taking place. Ẹ já sáré wo fídíò yẹn. Àwòrán yẹn lélẹ́yìí, òun lè ń wò. Ṣé rí gbogbo orí tẹ̀ ń rí? Orí àwọn èèyàn ni o. Gbogbo score tẹ̀ ń wò yìí nílẹ̀ẹ́lẹ̀ yìí. Nígbà tá ni wọ́n ti pa 1,200 Christians. Èmi ń bi wá ní ṣé orí wọn náà bó ṣe máa rí kọ́ nìyẹn. Ẹ bá wa ṣe ní okay. Ẹ jọ ẹ̀yin tẹ́ ń pè ẹ jẹ́ ká sáré gbé fídíò yẹn wọlé ká lè láǹfààní àti gbọ́. So I'm gonna start it again. Okay. When his plane was crashed, I remember we were outside playing and it was around 7 in the night. And we saw a huge light, dark red in the sky, and we did not know what it was. And then we had to go back inside. My father called us and said, "Oh, there was an announcement on TV of the president's death," and immediately the TV was shut off.
Then I saw someone coming, running, and he was wearing a white t-shirt. And there was a lot of blood and cuts on his body. He was running towards us, and he came through our house and jumped the fence of the airport, went to hide in the bushes there. So I said, Daddy, come and see, come and see. My daddy saw it, and my sister, Peace, saw that. And we were all amazed, and it was a scary thought to see somebody like that. A few minutes later, we saw people running behind this man who were like searching for him with machetes and clubs. And my father told us to lower our heads, lower your heads, let nobody see you. And so we stayed in the house. It was a scary thought, like you want to move and you can't even move. And the killings lasted for 100 days that left somewhere around 800,000 people dead, mostly the country Tusu. Have nightmares, and I listen exactly the same noises come to me. It's so hard to live with, and I could wish to not listen to it. Sometimes I feel happy that I've listened to my parents dying. But the other time I say I don't have peace because of that. Since the end of the genocide, the Rwanda government eliminated the use official of those ethnic terms in its census and identity card. The government is committed to memorizing the genocide and integrating peace education into the nation's curriculum. Genocide is taking place presently in Nigeria. Bagasaba imbabazi rwose, imbabazi nizo za mbere, nta kindi cyakurikira. Abamufundisha nuko yamusaza imbabazi, nuko yamurangiyeho umwana we, nuko yamurangiyeho umugabo we yaguye, akamwegera, yagira ibibazo akamutabara, bagatabarana, bagafatanya mu byiza no mu bibi kuko byahoze. Featuring testimony collected by the USCA Scholar Foundation and the Kigali Genocide Memorial against the Tutsi. Since 2013, USC Scholar Foundation has worked with educators in Rwanda to teach with testimony. Ṣé nǹkan tí mọ̀ pé ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nísìnyí? A sọ pé ogun ti dé. Ẹlòmíín wò pé ìtàn sọ yẹn kò rí bẹ́ẹ̀. Ẹja fìyẹn sílẹ̀. Let me go back to finish up before we wrap up this broadcast this morning. And I say thank you very much. I go back again to the United Nations Crime Against Humanity. According to the Article 7, Crime Against Humanity, for the purpose of this statute, crime against humanity means any of the following acts when committed as part of the widespread or systematic attack directed against any civilian population with the knowledge of attack: murder, extermination, enslavement, deportation or forcible transfer of population, imprisonment or the severe deprivation of physical liability in violation of fundamental rules of international law, torture, rape, sexual slavery, enforced prostitution, forced pregnancy, enforced sterilization, or any other form of sexual violence of comparable gravity. Persecution against any identifiable group or collective on political, racial, national, ethnic, cultural, religious, gender as defined in paragraph 3.
other grounds that are universally recognized and impermissible under the international law in connection with any act referred to in this paragraph or any crime within the jurisdiction of the court. Enforced disappearance of person. Enforce of disappearance of person here. Ṣé mọ̀ pé aṣèwábọ̀ boy ẹ jẹ́ n sáré mójú ẹ̀ jáde. Ẹ jẹ́ kó máa commit gbogbo crime yẹn o. À ń bá wọn monitor ẹ̀ sílẹ̀ ni. À ń bá wọn tọ́jú ẹ̀. Ẹni tó bá mọ bọ̀bọ̀ a rí pé a ṣe ń wá. Mo fi lọ gbé ojú ẹ̀ jáde ní ká lè rí. Darity àbí kí ló ń jẹ́ Darity. We are still looking for him. We don't know where he is at the moment. Let me see if I can quickly bring his face up. Kí lorúkọ bọ̀bọ̀ tí wọ́n wá yẹn náà Nigeria. Ẹ rán mi létí orúkọ yẹn tẹ́ ń wò mí lórí YouTube. The name of that man last year. Darataya àbí kí lorúkọ ẹ̀. Can somebody remind me his name, please? Let me go on Amnesty International page. And to bá rántí orúkọ ẹ̀ jọ̀ọ́ rán mi létí orúkọ ẹ̀. Ọmọdé àpé Kaduna ni wọ́n ti gbé. Over a year nísìn ni àti wá tí àmọ́bi tó wà. Màá rí lórí mo wà lórí Amnesty International nísìn. His name always pops up all the time. Crime against humanity. Ṣé rò pé àní gbé wọn lọ sí. Yes, Daria. Yes, Daria. Thank you very much for the person that remind me the name. His name is Daria. Mo kàn fẹ́ mórúkọ yẹn jáde ká fi rántí ojú ẹ̀. Up till now, mọ̀bí tó wà. Ó ti kú ni. Ó wà la. No. Ṣé Daria lórúkọ yẹn? Ẹ ṣọ́ àǹtí mi. Pé Daria. Okay, jẹ́ n fi Nàìjíríà sí bí a kò. No, orúkọ yẹn ò ṣe Daria. And tí wọ́n ti sọ fún mi lórúkọ yẹn dáadáa. Is that kìíní kan ló ń jẹ́ mo ti rí nísìn. Thank you very much, Jacob, watching us. Daddy Yata. Yes, Daddy Yata. Ẹ mọ̀ pé wọ́n ti ń wá Daddy Yata nísìn. Owó dàbẹ̀ ń tàn wá Daddy Yata lélẹ́yìí o. Oníyàwó olọ́mọ. Ibi tó wà, àmọ́ ibi tó wà. Daddy Yata. We are looking for Daddy Yata. Tẹ́ bá wá wo tí kinní yìí sọ, mo fẹ́ gbé ojú yẹn wá sí ẹ̀gbẹ́. Oh, what's going on? Daddy Yata, we are looking for Daddy Yata. Ìbò ni Daddy Yata wà. Ta ló tọ́jú ẹ̀ pamọ́? Ìbò ló wà, àwọn wo ló gbé pamọ́ tí a fi ń wá tá a fi rí. Tẹ́ bá wo bíbà nísìn. Ibi tí, because I will bring the broadcast to an enforcement of disappearance of person. Tẹ́ bá wo bíbà, enforcement. Where is he? Who know where he is? Nobody knows. Till date, ó ti pé 1 year. Tí wọ́n ti kidnap ẹ̀ tá a mọ̀ bí tó wà. Is still part of crime against humanity. The crime of apartheid and other humane acts of similar character intentionally causing great suffering or serious injury to body or to mental or physical health. We will be back later on, but I will end this broadcast on this note this morning. My name is Olayomi Koiki. A lot of people will tell you that all sort of things that they've listened to, I am telling them that crime against humanity committed inside location 9, aka Nigeria, we will leave whether they like it or not. But before we go, let us remind ourselves all the time that we are still under UNPO by our father, Professor Nigeria has been accepted as the 45th member of the Unrepresented Nations and Peoples Organization. Leader of the Yoruba World Congress, Professor Banji Akintoye, says the membership represents a very important step in the collective quest of well-meaning Yoruba people to achieve the goal of dignity and self-determination. It is my great pleasure and pride to inform you that the Yoruba nation has been admitted to the membership of UNPO. UNPO means Unrepresented Nations and Peoples Organization, with its headquarters in The Hague. The UNPO has expressed their gladness to welcome the Yoruba nation as a new member of UNPO, and they are looking forward to working with us.
It is important because it is a great stride, and it represents a very important step in our collective quest to achieve the goal of dignity in the country in which we live, and also to achieve the goal of self-determination for our nation. Our Yoruba nation now has a voice on the international stage via the machinery of the UNPO, which maintains a permanent presence before the United Nations and before other international agencies like the European Union, the African Union, the United States government, and the governments of various other countries across the world. And to finish it up, we are all in this together. We will play the last video. The bishop saying that Nigeria now needs to be divided. The Muslim wants the same thing, and what traditional people want the same thing. Average Nigeria, that is Yoruba man, wants the same thing, and Yoruba woman wants the same thing. Anybody still asking for one Nigeria, listen to this. We will bring all this video all the time to remind us that we are all in this together. This will be my last video this morning before I will now close the broadcast. Once again, thank you very much to those that have joined us since 6:30 a.m. Summary of it. The summary of it is that we cannot run away from this stark reality that Nigeria has to be restructured. Whether it is the restructuring that gives more powers to states or a return to the regional arrangement of the past, or the restructuring that allows parts of the country that want to go and stand as independent nation, whatever that restructuring means, we must not run away from it. And our position as bishop, and I must say now, I'm carrying you along as a diocese, is that if we continue to pretend that all is well, we will keep bleeding profusely, and very soon there might be nothing called Nigeria. Instead of our killing ourselves under the pretext of remaining one indivisible nation, some people say Nigeria's unity is non-negotiable. I want to see how it is negotiable. This thing is like marriage. You don't force two people to get married. We have been forced into a marriage that is hurting us. And every day we are dying and pretending to be one. Please, instead of our killing ourselves, and there will be no Nigeria left, let us come to a round table like this. Bring Nigeria as a cake. Bring one big knife and share the cake. Share the cake. Share the cake. And on that note, I say a very good morning. Thank you very much, my brother Michael that is watching. For all your video graphics, it is into video that produce best music around the world. In as much as he has now taken one of our Yoruba sister. He's not in Nigeria, he's from Uganda, but he's now a Yoruba man, and I'm sure I will say thank you very much for his love and support. I say thank you very much to everyone. My name has not changed. It's Olayomi Koiki. I have not changed, and we will not stop and relent on what belongs to us as people of the Yoruba and Oduduwa children. Oduduwa does not mean that when we get it, we will leave the Christians and the Muslim on the side. No, it means a collective effort of the three individual religions, both the traditional, both the Islamic, and both the Muslim as well. We will be united all the way through to get what belongs to us, regardless of who wants to hold it back. We will go on the peaceful way, and likewise, as Pastor Okebiorun has said,
that letters will be sent to all the governors that we would do a peaceful rally in all their states, and it is their constitutional right to protect everybody on that day. And like I've explained to you what it means under the crime against humanity, no one will be killed on that day, no one will be maimed, no one will be tear gassed. And we are also telling everyone that is going on that rally on the 1st of October that you are going on a peaceful rally. You are not going to commit any crime. You are not burning any building down. You are not committing a crime against the state. But when the Fulani comes to attack us, I will declare a war against them from here. But for now, we are still educating, bringing the awareness to the people that concerns. And on that note, we are on part 97. We've lost some of our videos. We are going to walk around the clock to see which part of the video that we've lost in between part 1 to part 97. I'm going to be doing that throughout today. But if anyone that have copied some of our videos, I will tell you which part I will need later on. This will be my last caller, and I will not pick any call after this caller. A very good morning. Okay, you cannot listen to yourself. About mute it, yes, sir. Oh, sorry. That's fine. We're live, sorry. That's fine. We're live. Okay, I think the person wants to speak privately. That's what I get through every day after the broadcast. On that note, my name is Olayomi Koiki. Thank you very much. Join us again tomorrow morning. I will not be back later on in the night because I need to make sure I can get all my videos back that I've worked tirelessly, because those videos still have a work to do. And it seems Facebook on Wale Walata is down and they've taken away some of the videos. My name has not changed. Have a very good morning wherever you're watching us from, and bye from this end. Let us play our anthem to close it finally. And I say, Odùduwà Agbègbògbòwa, lọ́kùnrin lọ́mọdé lágbàlagbà, wọ́n ní fẹ́mi yàn kankan nu wa ṣe, gbogbo wa báyìí la máa rí ẹ̀yìn àwọn tí wọ́n fẹ́ jẹ́ kí a rí Odùduwà. Wọ́n ní okay, let me just close it with this. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtọ̀hún tó dára, ọmọ Òdàdìdé bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Have a very good morning. Remember to sign the petition and the poll, and remember to tell someone about what we are discussing. The more people that know, the quicker we can shut down location 9. And from this end, a very good morning. Bye for now.